of Moskiwa. You are a teacher. You are in a position of trust. You are supposed to take care of her as a teacher-student relationship. Kí ló prompt tó wá di pé ẹ wá ń fokó léra yín nínú church ẹ̀ dẹ̀ ń ṣe fellowship together. Ó ga o. àwọn tẹ̀dẹ̀ máa ń gbàdúrà tó ń gbọ́ tọ́lọ́ ń gbọ́ àdúrà wọn nìyẹn àbí tọ́lọ́ ń bá sọ̀rọ̀. ní kéèyàn kan wá gbọ́wọ́ lé mi lórí ó gbé tì. I like the fact that the conversation is back on the perpetrators. I don't know if anybody have noticed. I think I don't usually, go with this societal way of trying to blame the victim. Yes, kino wa lọ sọ́dọ̀ àfáà, kino wa lọ ọ̀dọ̀ pastor, but anything kan bá ń ṣe ó lè wá lọ sí anywhere lóòótọ́. But ẹ jẹ́ ká blame àwọn èèyàn burúkú yìí, because téèyàn bá wá nǹkan wá sọ́dọ̀ ẹ̀, fún ní nǹkan tó wá má fún ní nǹkan tí ó wà. Just like you go to a doctor, kí doctor wá bẹ̀rẹ̀ sí ní máa finger kó máa ṣe oríṣiríṣi, ṣé nǹkan tó wá lọ sọ́dọ̀ doctor nìyẹn? A lè sọ pé kí ló dé téèyàn lọ sọ́dọ̀ doctor now. So yeah, I kind of like that. A ti ń padà bọ̀ sórí àwọn pastor òbú àtàwọn But diabetes, if something is becoming a pattern, I think it's high time we start holding ourselves accountable as well. Honestly, we need to. If it's becoming a pattern, we need to. If those that should be doing what they're supposed to do, they are not doing it, we should be able to self-preserve ourselves by holding ourselves accountable for some things too. Yes, so it is easier said. Ọlọ́run ní jẹ́ ká. It's not my reality, oh. Wallah, it's not my reality. But I am saying that for a moment, can we step into the shoes of àwọn tí nǹkan ń ṣe? Ẹni ẹ̀gúngún lẹ́sẹ̀, wọ́n lóun ló ń ṣe kinní kan lọ sí ọ̀dọ̀ aláwo àbálá kinní kan. So anything kan ṣe ibi tó bá feel pé okay, àwọn náà ní mọ̀ pé àwọn máa lọ fo orí kó ṣọṣọ kan lọ kó wọnú ẹ̀. British Patashi man, so you can fry plantain and chew gum. You can do both. A woman any story kan fún eléyìí ọ̀dọ̀ àfáà ló lọ. Ọ̀nà lọ ṣe láwà ni wọ́n tó máa ń tẹ yẹ̀pẹ̀ yẹn ni. The first time wọ́n pa àfáà tẹ yẹ̀pẹ̀ nìyẹn. Tí àfáà ti bá aṣọ tó fi lóyún kò mọ̀. Ìgbà tó bímọ lójú ẹ̀ka. So this thing has been happened from time immemorial. Is kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. I'm not disputing the fact. Bringing it close to home. I had a family friend then. See, the Oko was the family friend. They're a popular family in Lagos. Very okay and all that. Oko was the only child of the mother, but at least luckily they had 3 children before the husband passed. While still in mourning, ni pastor long kimono lea ekpele ibeni pastor ti fún lóyún. Nínú ilé ọkọ ẹ̀, to the point pé àwọn family ọkọ ní nígbà tó dẹ̀ ti lóyún ó máa ní láti excuse àwọn nínú ilé kó lọ sọ́dọ̀ ọkọ tuntun ibẹ̀ ló ti. I think he was also I can't be sure. Kima sọ pé it's exactly white garment because it now turned out that pastor Abolusho or whatever ó ti fẹ́yàn méjì lóyún ó ti ẹ̀ níyàwó, it really became messy. So bottom line is ìyẹn náà ṣàtúnlọ wọ́n ṣàwà ń kí mọ́nú ilé pọ̀pọ̀ ẹ̀kú ni. So while we're trying to hold people accountable, which is okay, but eventually we can also still flip it and think that okay, nǹkan gbé wọn lọ bẹ̀ ni, nǹkan ṣe wọ́n ni, wọ́n dẹ̀ believe, because eventually people will always have belief wípé táwọn bá ṣe nǹkan báyìí ló máa work fáwọn, táwọn bá lọ bí báyìí ló máa work fáwọn. So let's call these people out. That's what we are trying to. Societal belief yẹn la fẹ́ try láti break nígbà míì.
yes, of course, I agree with you that these evildoers, we should face them squarely. But at the end of the day, nígbà míì, the common sense in demand and supply. If there's no demand for some of these things, the supply will run dry eventually. Even if the supply is there and there's no demand, ọmọ akogba wọlé. So if we are able to put a barrier, put some kind of shaming Yeah, if you can on the demystify, society. yeah, if you can demystify the notion that if people don't go to them, their problem will get solved. We can't hear you. This thing will not even happen again. You The can hear truth me. I is think my how earpiece is faulty. the Let me truth is change how it. many of these problems get solved. They end up coming with more situations, and sadly, women are always at the short end of the stick. Well, the truth is, the whole of religion, itself entirely. Sorry. Going the British, yeah, religion itself, we can't deny people of having a belief, because the belief system or religion or having some form of spirituality Sherry, connection. the truth is, I agree with you. Like, I'm not saying that shouldn't happen. But you see, from time immemorial. Oh. British Igbo lẹ́ ń tẹnu bọ̀. I'm sure lick ice cream ni. I bet if the microphone share. Can you hear me now? Now we can hear you, but we don't know. Actually, all along I was using data, but yeah, meanwhile, Wi-Fi ran only. So the point I was trying to make is, yes, while I agree on your position and your stand, I am still saying that the whole religion of a thing was built on this false hope. So kò lè possible, kò lè easy pé let's demystify, let's disengage, let's disabuse. People will still always believe that if I do this, it would work for me. If I go here, it would work for me. From somewhere, tó bá jẹ́ pé ọ̀nà wa náà ló fẹ́ lọ ní alẹ́ yìí tó change mind ẹ̀, still something. Kí la fẹ́ ṣe nígbà tó jẹ́ pé àwọn wèrè evildoers yìí, they will not stop doing it. Àwọn yẹn náà ẹnu tí náà bá tán láṣọ ẹ̀jẹ̀ ò ní tán lẹ́ẹ̀kan náà. Àwọn yẹn la máa. Àwọn start from somewhere, tó bá jẹ́ pé ọ̀nà márùn-ún la lè save lórí platform yìí. It's something. Mi ò rò bóyá àwọn yẹn wà bí báyìí. Ẹ jókòó síbẹ̀. Àwọn tó fẹ́ lọ yẹn ò sí. Ẹ̀dánwó yín sókè tẹ́ bá wà ní comment section. So, bottom line, Sha, I just think that, society has tilted so much towards victim blaming, victim shaming, and it seems like the real perpetrators keep getting away with it. That's why I'm ní wọ́n á léèyàn kan grape èèyàn, wọ́n á ní ò ráṣọ tó wọ̀ náà, kí ló dé tóun náà lọ lé ẹ̀, kí ló dé tóun náà lọ síbẹ̀. It's still similar eventually. It is similar. So victim shaming, victim blaming is becoming... In the last 5 years, during this movement of Japa business, have you seen the number of Nigerian men that has been arrested due to a form of SA? In UK now, like every week, one is being sentenced. It's because the society they are coming from makes it a norm. It is normal. If I tell you no, it is you just been doing shakara. It is, they don't understand or they refuse because there's no punishment for it. A married man leaving the whole of England, traveling to Scotland to go and want to go and do business with a 14-year-old child. It's just disgusting. And because the society we are coming from,
So what we are just trying to say in essence is because there is no law to protect you, the woman. There is no You need to law. protect You yourself. need to protect yourself. Because yes, they will say, kí ló wá lọ síbẹ̀. Wọ́n ní sọ pé ó lọ gbàdúrà mọ́ pé this man is supposed to be the one, is the one with the higher authority. He's the one that holds the power dynamic. Like Paita said, and Benet said earlier, is like an oga asking Omoshe out. If you do, you are damned. You don't, you're damned. As well. So, Okay, continue, Jan. you know, so the problem now is where do we draw the line and how do we protect ourselves? And all this talk, all this teaching, maybe one person, just maybe one person will hear it and think about the decision they are about to make. I spoke about looking after someone sometimes ago. Tekpe, Koto Wasi Hospital, the breast cancer was now stage 4. Otin yo idin. Mo bí pé how did you get to this point? She was going from one ilé aládùúrà to another, from one ilé aláàfáà to another. They drain her mentally, they drain her physically, they drain all her finances before they now said kò sí nǹkan tán lè ṣe sí mọ́. Something that started with a lump, that they would just have done a lumpectomy and everything goes fine. Now is end up with they can't even do a surgery. They're just going to give her option of end of life care. Okay, for example, people who are always in the habit of traveling through deserts to go to Libya. Yeah. These people are like they are going for livelihood. But there are some people who have seen a loophole in that system and they will exploit it and probably sell these people to the black market. If we are not saying it's people, I would not even say that's the same. it's the same thing, no. Diabetes is the same thing because they are victims as well. They are victims as well. No, this one. They are victims as well, diabetes, because people promise them that they will get them jobs. Nǹkan tó lé wọn náà ni. Emma cherry pick. You remember the years the girls were being trafficked to quickly. They are victims. It's until the government step in. You know, there was a point Oba of Benin has to place a curse on any family that does it. That was when it stopped. The Oba of Benin got involved. The government got involved. There was a year that you see girls between the ages of 14 to 20 were being trafficked to Europe. Emi fẹ́ lọ shower, ṣé kí n máa play ẹ̀ fún yín àbí ẹ máa. Oh yeah, my play. Play ẹ̀ fún wa. Tó bá ti mú yín náà lè máa sọ pé fẹ́ lọ play kò ẹ play ká gbọ́. Ẹ ṣáà máa lo shower head. Kí n tan kámẹ́rà kẹ́rí pé táwọ̀ gan ló wà. Ẹ má jẹ́ kán pé panápaná. Ẹ play ó wà lára yín. Ẹ má lo shower head ṣá. Àmọ́ lè lo ìsinmi ológo ni. Ẹ kàn ríra yín lórí CNN lọ́la ni. Kò sí ẹ̀bi lọ́kàn yín, ìsinmi ológo ni. Ìsinmi ológo ni tá bá ti lo shower tán ìtura jẹ́. Ìyẹn dẹ̀ máa ń dùn bàjẹ́. Kíkọ sáré yàbàrà díẹ̀ Mayor wọ́n ní if you don't kirikiri yẹn náà wọ́n dàbí mo post ẹ̀ sórí status ni wọ́n ní if you don't get honey it means you are not healthy àbí kí. Honey, yes. If you are not horny, you are not healthy. Your libido shows good hormonal balance. It shows that you are sleeping well, you are eating well. True or false, Mayor? That be Mayor too busy. If you are talking, Mayor, you are muted. I can't hear you. Kí ni lady yẹn lẹ́lẹ́ fẹ́ play? Wọ́n tún ní libido tó ti gbé wáyé. Yẹmi, but maybe kẹ́ máa sọ tẹnu yẹn na lie. Mo kàn ní fẹ́rẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Mayor ni mo kàn rántí pa ní health professional bí bẹ́ẹ̀. Mo ń dúró kí mo mi sọ̀rọ̀ ni. Ó lè disappoint mi. Yóò mẹ́nu lé o, mi yóò ní dákẹ́ o. Ta ló ń distract Mayor báyìí náà? Ó yá, ẹ wá gbọ́. Àmọ́ dẹ́rẹ́bà yẹn lẹ̀, wọ́n mú ọmọlédì yẹn sí èyí ẹyọ kan ọmọlédì tí mo ní wọ sùtánà akérúbù yẹn, wọ́n mú yẹn náà sílẹ̀.
lọ́ba bèè lọ́wọ́ ọmọ wúmà yẹn pé ókè ìwọ báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ kí ló dé tẹ̀lé fẹ́ lọ pa actress yìí ló bá sọ yín pé kóun má parọ́ ń pé bó ṣe wà yẹn ẹ̀gbọ́n òun ni wọ́n ní báwo lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lábàbẹ̀ abèrè lọ́wọ́ wúmà actress ó ní kò ń ṣe ẹ̀gbọ́n òun o owó ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ o ó ní hairdresser òun ni ní pé òun ló máa ń dúró tó òun làwọn jọ orí hairdresser òun ni òun máa ń fi inú hàn gbogbo láìpẹ́ òun ló mọ̀ ní ilé ìyẹn bá tún pè wá ń pé ẹ má dá gbogbo nǹkan tí ọ̀ṣọ́ba bá ń sọ ká má dá lóhùn pé òun pé ó fẹ́ àgbo ó ti ní skọ́nskọ́n àánú ti ní skọ́nskọ́n ẹni tó ń sọ̀rọ̀ ń pẹ́ fẹ́ lọ pa òun wá ọ̀ṣọ́ba wá ń sọ yín pé kẹ́ lè mọ̀ pé òun mọ̀ nǹkan tó ń sọ gbà tó ti ń gbé òun bọ̀ láti àjà wípé inú mọ́tò òun gangan Lexus 350 tóun lò ó ní inú mọ́tò ẹ̀ lọ́kọ́ fẹ́ fi gbé òun tẹ́lẹ̀ wípé ó bí dàgbé mọ́tò yẹn ò ṣiṣẹ́ lọ́sẹ̀ wá pé kóró pé yẹn lọ́ fi gbé òun wípé gbogbo nǹkan tí lady ti bí sọ pẹ̀lú ọkọ òun àti dírẹ́bà gbogbo ẹ̀ lòun gbọ́ òun mọ̀ nǹkan heart wọ́n lè máa rò bóyá òun ní skọ́nskọ́n òun lòun mọ̀ heart ní nítorí pé gbogbo conversation wọn pátápátá lòun ń gbọ́ wípé bọ́ ṣe gba gbogbo owó inú àkáǹtì òun báyìí kó 50 million inú àkáǹtì òun ó ní gbogbo ẹ̀ pátápátá lòun ń gbọ́. òun ló sọ ilé fún yín. òun ló ń sọ gbogbo ẹ̀ dídì. náà ó wà pé kẹ́lẹ́ mọ̀ nǹkan tóun ń sọ wípé kí mọ́tò òun wà nínú kórópè yẹn àwa ní ṣé lóòótọ́ ní nǹkan tó ń sọ yìí ó dáa ó wá ní kẹ́lẹ́ mọ̀ pé lóòótọ́ ni ó ṣe báyìí ní ó yá kó lọ síbẹ̀ ó dẹ̀ lọ sínú séèbù ibi tí mọ́tò yẹn wà ó ṣí séèbù ó dẹ̀ mú kí ó ní kí mọ́tò òun lélẹ́yìí. àwa wò pé ọ̀rọ̀ yìí ti kọjá nǹkan tí àwa lè handle. àbítì ṣe wà ń bẹ̀ ẹ́ jọ. báyìí nǹkan náà ọlọ́kadà yẹn bó ṣe pé àwọn ọlọ́pàá police barracks nìyẹn wípé kọ́ wá handle these are turn to criminal case wípé kidnapping lélẹ̀ ni wọ́n wá pé ìkan náà àwọn ọlọ́pàá dé wọ́n wá gbé wọn láti ọ̀dọ̀ wa wọ́n kó wọn lọ sí station ìgbà tó kó wọn lọ sí station àwọn yẹn wọ́n tèkì kéèsì yẹn up ìgbà tó ń ṣe investigation wọn àwa wà ń bí but later ìgbà tá à ń dá a máa lọ bí ọwọ́ aago bíi 3 sí 4 tá a máa lọ síbẹ̀ a rí IPO wá ń jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọlẹ́bí yìí pé ọkọ ẹ̀ àti àwọn kan àwọn ni wọ́n lọ́jú pọ̀ ẹ̀ nítorí pé ó bóyá ń pé ọ̀rọ̀ ọmọ kéèsì ọmọ ń pé bóyá abẹ́ bímọ àbímọ ń pé ọbẹ̀ bímọ ń pé òun. ó ti tán ni. Paita. The British, you can go on Aproko, everything is there. They have about 20 recordings there. ọkọ ẹ pè fún almost 7 times but wọn ò gbé kọ́ máa gbé kọ́ nìyẹn pé kí wọ́n lè tẹ̀lé ọkọ ẹ bóyá ó lè wà but ó bẹ̀rẹ̀ pé ọkọ ẹ ní àwọn spies tó ń fún ní information but àwọn nǹkan táwọn ọlọ́pàá yẹn sọ ni pé àwọn ò lè tẹ́kì mátà yẹn off dáadáa ló pé kì í ṣe division wa ni kéèsì yẹn ti bẹ̀rẹ̀ ń pé ó bẹ̀rẹ̀ pé ẹlẹ́mọ̀rọ̀ àbí ní station ẹlẹ́mọ̀rọ̀ police station ni ó lè handle mátà yẹn nígbà àwọn ò lè tẹ́kì mátà yẹn too much ìgbà táwọn fámìlì ẹ̀ẹ́dẹ̀dì wọ́n dẹ̀ ní ń gbé kọ́ọ̀lì ní ìjẹ́ fáwọn máa gbé lọ. èmi dẹ̀ wá lọ bá èmi tí mò ń sọ̀rọ̀ yìí gangan mo lọ bá mo sọ pé ṣé ó recognize mi dáadáa mo fẹ́ confirm pé ṣé nǹkan kan ń sọ ṣé ó ya wèrè lóòótọ́ ni àbí kò ya wèrè. mo dẹ̀ tún lọ bá mo ní ṣé ó recognize mi ó ní àwọn èmi ni mo attend sóhun láàárọ̀ náà èmi ni mo àwọn aláṣúgbà ń gbà tó ń sábọ́lẹ̀ nínú mọ́tò wípé gbogbo ibi tó ti ń gbóhùn bọ̀ wọ́n ń sáré ni kò sí ẹni tóun lè pè òun láti play along pẹ̀lú wọn. nígbà tó ń gbé ibi bíi tóun ń gbé sáfíìsì wà tóun lè sábọ́lẹ̀ lòun fi bọ́lẹ̀ lòun fi pariwo. ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa pé òun máa tẹ̀lé àwọn fámìlì òun wọ́n gbé ká máa wọ́ọ̀rì. a dẹ̀ nídìí wọn bọ́ta nínú station tí wọ́n fi gbé lọ pẹ̀lú ìyẹn àdúgbò àtàdé máa gbọ́n pé ó kú lálẹ́ o. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ ṣé.
ṣe wọ́n ṣàmú dírẹ́bà yẹn lẹ̀ wọ́n mú ọmọlédì yẹn sí èyí ẹyọkan ọmọlédì tí mo ní wọ sùtánà akérúbù yẹn wọ́n mú yẹn náà sílẹ̀ lọ́ba béèrè lọ́wọ́ ọmọ wúmà yẹn pé ókè ìwọ báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ kí ló dé tẹ̀yìn fẹ́ lọ pa actress yìí ló bá sọ yín pé kóun má parọ́ pé bó ṣe wà yẹn ẹ̀gbọ́n òun ni wọ́n ní báwo lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lábàbẹ̀ àbẹ̀ lọ́wọ́ wúmà access ó ní kò ń ṣe ẹ̀gbọ́n òun o owó ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ o ó ní hairdresser òun ni ní pé òun ló máa ń dúró tó òun làwọn jọ orí hairdresser òun ni òun máa ń fi inú hàn gbogbo láìpẹ́ òun ló mọ̀ ní ilé ìyẹn bá tún pè wá ń pé ẹ má dá gbogbo nǹkan tí ọ̀ṣọ́ba bá ń sọ ká má dá lóhùn pé òun pé ó bẹ́ẹ̀ àgbo ti ní skọ́nskọ́n àánú ti ní skọ́nskọ́n tẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ ń pẹ́ lọ pa òun wá ọ̀ṣọ́ba wá sọ yín pé kẹ́ lè mọ̀ pé òun mọ̀ nǹkan tó ń sọ nígbà tó ti ń gbóhùn fún gàgà ń pé inú mọ́tò òun gangan Lexus 350 tóun ń lò ó ní inú mọ́tò ẹ̀ lọ́kọ́ fẹ́ fi gbé òun tẹ́lẹ̀ ní pé ó bí dàgbé mọ́tò yẹn ò ṣiṣẹ́ lọ́sẹ̀ wá pé kó ló pe yẹn lọ́ fi gbé òun ní gbogbo nǹkan tí lady ti bí sọ pẹ̀lú ọkọ òun àti dírẹ́bà gbogbo ẹ̀ lòun gbọ́ òun náà ìdájọ́ kan stop ni. ó lè máa rò bóyá. wọ́n ti play ẹ̀ ó repeat ni. ó dà pọ́n ti sùn nìyẹn. ó repeat ni kan. okay. So Maxi Fresh, are you there? Ṣé Maxi Fresh wà ń bẹ̀? Ọmọ tí ìgan ti dé. Maxi Fresh wà lókè. Mo ń bèrè wọn látẹ̀ǹkan bóyá àwọn náà ti sùn. Because they have about even like 15 recording lórí Aproko. Ọmọ tí ìdàbò lẹ́nà wà. Ṣé o ti wọlé nsìn? Bí àwọn tí ọmọ tí ní sẹ́ẹ̀ àwọn máa ní fújìs ni. ọmọ tí kan sẹ́ẹ̀ social media kan sẹ́ẹ̀. nǹkan tẹ́mi fẹ́ béèrè ni pé how credible is this man tó ń sọ̀rọ̀ torí Tope Oshoba kì í ṣe dìdì ni o ọmọ líle ni o. Yẹ́nì ẹ ti bẹ̀rẹ̀ o mọ́mí Yẹ́nì ẹ máa káńtà kan ẹ̀yin ò ní mo bẹ̀rẹ̀ ní how evidence láti credible ṣé káńtà bí o. Tope Oshoba làwọn máa gbà ní how credible mo ní how credible. ṣe èèyàn kan tí wọ́n sọ ní orí show live tẹ́ pé pastor yẹn nígbà láti swear he was not hiding it or covering his face he was saying it on a public forum everybody ń gbọ́ tí pastor yẹn tọ́pọ̀ àwọn tí ó tó lay allegation against. ẹlẹ́tìrẹ́sì wa lórí J4M kófun bẹ́nẹ́. No, what me I'm saying is that most of wọn tó ń sọ̀rọ̀ ní J4M they don't live in Nigeria àwọn tó live in Nigeria they were picked up now were they not. Yeah, we so are somebody not will come on a live show and say something like that tó mọ̀ pé he can be prosecuted for it. We are not even giving any credibility to this here. We are going to listen to all the versions that we have out there. Then we'll pick from here, from there, and you connect here. We'll pick from the other side too. At least, around to discredit Tope Oshoba no. Even bí ó tiẹ̀ símbẹ̀ láti defend ara. So it means there's something going on. This guy said the case he involved with police eventually. Àwọn èèyàn verify now bóyá wọ́n really gbé case yẹn lọ sí any police station or not. So, but the thing there is that there are a lot of questions. Yes, we might not have the answers, but we'll keep asking some of these questions. Especially nígbà tó ti ń jọ pé this thing is becoming rampant in our society with these religious organizations. It's everywhere. So we'll keep asking these questions. Iru case will give us the opportunity to ask this question because yes, the case is now on the media. Everybody ti gbọ́ sí. Kí ló ṣẹlẹ̀ sí lady yìí? Why the rush in fellow service of song? Where's your autopsy? Anyway, Omoti, come up here now. Àdèmọ́ bóyá Yẹmí sì tún ní àwọn background story míì tó jẹ́ pé
ó mú wọn. mi ò mọ ọkọ pẹ ọkọ tó ikú gá yẹn dùn mí gan bí mo ṣe rí Mr. tó pé mo Fatai. mọ̀ pé ó ní kánsà tẹ́lẹ̀ tó dẹ̀ Mr. survive ẹ̀. Mr. Fatai, notice pé mommy mi ò like ẹ máa sọ̀rọ̀ against pastor ni. No, I didn't notice. it's not because of pastor. No, so any pattern No, yẹn. not Tó bá ti because di of pastor that. báyìí. No, not because of that. Ìṣẹ́rí nǹkan tí mi ò ṣe wà interested lórí kéèsì yẹn ìgbà tí lady yẹn kú tí àwọn colleague ẹ̀ àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń jáde tí wọ́n ń dárú ẹ̀ mo ti ẹ̀ fẹ́ ṣe fídíò gan lórí ẹ̀ lọ́mọ Akeem yìí ló ti kọ́kọ́ jáde pé ìgbà táwọn yẹn tó ní kinní o wọ́n dá lóhùn o wọ́n ṣe kó wá kú tán ṣé kó má kì í èbí tí yẹn bá kú ọ máa ṣe ríìpù náà ni ṣé kó má kì í ni àbí ṣé a máa fi ẹ̀mí ara wọn lélẹ̀ pé òkè káwọn fi ẹ̀mí wọn lẹ̀ fún kéyìn òun okú kó àwọn okú kóun wà láyé ni ló ti kọ́kọ́ ń blame gbogbo àwọn actress yẹn pé when the girl ìgbà tó kó tó di pé wọ́n ṣẹ̀ wá ń gbé story èèyàn kan ló pa jáde yìí o nǹkan tí mi ò ṣe ní interest nínú ẹ̀ nìyẹn o ní mo ti ṣe rí fídíò bọ́ yẹn nínú ti bí mi pé what is the meaning of this kò dẹ̀ kí ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn tí èèyàn bá kú táwọn èèyàn bá wá ń post picture tó bá ń ṣe rest in peace wọ́n máa ní ìgbà tó wà láyé o ṣé kọ́ máa gbé pọ̀ nígbà tó wà láyé ni ó ti kú nẹ̀kú sẹ́ni tí ò ní kú ìgbà tí lady yìí tó jáde tó lóun ní breast cancer everybody rally round around her everybody they rally round around her so what else could they have done to her ìgbà tó dẹ̀ ṣe tọ́ta ó ṣe fídíò pé ara òun ti yá o kọ́ máa pè òun fúnṣẹ́ o àwọn tó lè pè fúnṣẹ́ wọ́n pè fúnṣẹ́ àwọn tó lè pè fúnṣẹ́ wọ́n pè fúnṣẹ́ life continues so ìgbà tí mo kọ́kọ́ rí ikú ẹ̀ ó ká mi lára gan pé what because pé torí pé mo ti rí pé mo ní back story pé ó ní cancer tẹ́lẹ̀ so cancer yẹn tẹ́lẹ̀ mi rò bóyá ó padà pa bí mo ṣe rí mo kọ́ tí mo ní cancer is a beast pé kò sí bí wọ́n ṣe tọ́ báyìí pé àgẹ́ ìdẹ́ padà kú but ìgbà tí mo ti wá sórí. cancer ló ní Mr. Yemi àbí lung ló ní nínú bí ọyàn ẹ̀ tán dẹ̀. ó dẹ̀ kó ní cancer wọ́n treat ẹ̀ ó dẹ̀ kó go through chemotherapy náà ó go through tẹ́ bá lọ wọ́n she went through chemotherapy she had cancer. Sorry. but ẹ jẹ́ ká gbọ́ gbogbo show yẹn dáadáa. Maxi Fresh is back. Maxi Fresh, there's this page Gist with Ollie. Ẹ máa rí gbogbo àbíbódẹ̀jẹ́ olófòfò àbá proko náà ni ẹ máa rí gbogbo kíní ẹ̀ ń bẹ̀ from I think part 1 to part 7 or so that if you're playing it yes a lè máa pọ̀ sí ẹ láàrin ọ̀nà to add 1 or 2 to it. ṣé wọ́n ti fẹ́ bá yín play ní àbẹ́ fẹ́ kí n bá yín play mi á kú bá yín play mi ò bàjẹ́ débẹ̀. ọmọ tí ẹ fẹ́ wá sókè ni. Ẹ jọ Sátẹ́mìkẹ́ tó play Sister Yemi ọ̀rọ̀ tẹ́sán yẹn to be honest you have a point. Me I used to say something people can come for me nobody owe anybody anything nobody owe anybody anything even àwọn colleagues yìí Tọ́pẹ́ gan tó ti kú gan àwọn mélòó ni Tọ́pẹ́ náà jáde fún so people should stop that thing that they will be coming for actresses that their colleague ṣe kinní kan ìbò lọ́wọ́ àṣẹ colleague wọn yẹn ò ní family ni people should stop this entitlement mentality nobody owe anybody jack shit nobody tó bá báyàn ṣe ohun yóò máa bẹ́ẹ̀ ṣe as simple as that you are both in the same industry does not mean you must always come from every Tom, Dick and Harry tó bá sick no this and no peace. Mr. Bene because wọn mọ nǹkan táwọn ẹlòmíín náà go through nílé wọn torí pé wọn ò jáde sọ̀rọ̀ doesn't mean pé wọn ò ní nǹkan tó ń go through náà. Ẹ káàsán o gbogbo ilé Mr. Paitaṣẹ wà. ọmọ tí what's up mo wà pa ṣe benevolence longest time bẹ̀nẹ̀bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ ṣe wà. ó tí mi ní sẹ́ angu tẹ̀tí wọlé yẹn ni mo like anybody owó anybody ni jack shit. nobody owe anybody jack. ṣé tí o gbogbo doctor tó bá ṣiṣẹ́ lọ hospital báyìí ó yẹ kó máa check on every other doctor tó jọ ṣiṣẹ́ facility. ó sú mi o. How many of my colleagues do I speak to? Do I know their birthdays? Do I know what is going on in their life? People some grace. People are going through a lot. People are going through a lot. Akọ̀mọ́ bọ́ ṣe manage jura wa lọ ni. Mo máa ń rí kinní yẹn anytime stress about it bá ti kú wọ́n máa sọ fún àwọn colleagues àwọn colleagues. Why are you even advertising your movie? One of the colleagues just die as in get the fuck away.
Ọlọ́run kọ́ lọ máa pa wá ní kékeré. It is people who are close to you ló máa feel ẹ jù. Àwọn yẹn ló wò ẹ́ pé kán pay last respect. You know, don't put that responsibility on people just because you guys they are in the same movie industry. Ẹ jẹ́ kó play nǹkan tó fẹ́ play o. Ẹ jẹ́ kí n mute. Ká tó wá discuss. Mo ti dé báyìí. Mo ti dé kọ́ lọ́wọ́ àìsíta tẹ́mi ṣàgbé mi jábọ́ lẹ́yìn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wọ́ọ̀nù wọn. Torí ọ̀rọ̀ yẹn máa ta báwọn ṣẹlẹ̀ díẹ̀. Ẹ má bínú. Ó yá Sister Temi, ṣé ilẹ̀ fẹ́ play fún wa náà? Okay, Max is Rárá, play. ẹ pé Magic Fresh, ẹ ṣé. Ó dàbọ̀. Yeah, Max Fresh today, ẹ̀yin náà ẹ ṣé. That she wants him to pray for me because I have an issue. I have issue in my business in Abuja. The guy prayed for me, collected my name, my mother's name, and I traveled to Abuja. I told Tope that I will be back. She took my clothes from my apartment, in my apartment to her apartment, her house. All of suddenly, Tope stopped talking to me. Like 2 weeks after, the prayer the guy did for me. Few days after, I saw online Tope is dating the man. I called Tope why. She blocked me immediately. He used just to date Tope. He used just to start dating Tope. Sí, ilé sọ pé kò rí bẹ́ẹ̀. Àwọn onídìkudì. Ex Tope ló message mi. Ilé ní kò rí bẹ́ẹ̀. Ọ̀nì náà tẹ bá wo lady tó kí ẹ. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó fine ju máa yìí lọ náà. Ẹ wo máa yìí bó ṣe rí náà. Àṣà kì í rí ẹ̀. Zainab, apart from pé girl yẹn fine, ẹ wo man yìí náà. Ẹ wo caliber Tope, ṣé léyìí yẹ kó tiẹ̀ di iye tí aṣọ Tope mú? Tí ó máa ṣe pé wọ́n lo nǹkan. Àwọn olùṣèlú wọ́n yẹ kó drag gbogbo yín ni. Iṣẹ́ tá ń ṣe nìyẹn fẹ̀lẹ́ ni mí. Iṣẹ́ tá ń ṣe ọ̀pọ̀ nínú yín iṣẹ́ tá ń ṣe nìyẹn. Ọwọ́ yín ò mọ́ àtọ́. Ọwọ́ yín ò mọ́. Oríṣiríṣi nǹkan tí ò ṣe lànà ẹ kò dédé gbé wá sí church ẹ ní káwọn èèyàn máa ṣe gbá, káwọn èèyàn máa ṣàlẹ̀. Olórí burúkú yín ẹ tún lo atare. Ẹ tún máa lo atare nínú ìjọ sẹ̀lẹ̀. Ṣé nǹkan tí wọ́n fi pinlẹ̀ sẹ̀lẹ̀ nìyẹn? Ẹ kúkú mọ̀ mí pé mi ní bá yín lórí burúkú tẹ̀ ń lò yẹn. Wọ́n látàrí pé ó ga ọ̀. Ẹ kórí burúkú yín lọ. Ọlọ́run túbọ̀ máa tú àṣírí yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó. Àṣírí yín máa tú ni àṣírí yín ò ní bò. Àmì Jésù. Ó kọ́ dùnyàn ní pé wọ́n máa ti pa àwọn èèyàn tó make sense. Káṣírí wọn tó máa tú. Àmọ́ yẹn ará tó ti dẹ̀ rí gbogbo ilé tí wọ́n lè pariwo síta tó ní pé wọ́n pàdánù. Sáwọn èèyàn lè pariwo síta. Ṣebí tiẹ̀ máa rí sí àìmọye èèyàn tó go through the same thing. Àwọn èèyàn mi tó go through it tó worse ju tọmọdé yìí lọ. Ìyá mi, àwọn tó ní evidence yẹn náà lọ́wọ́ tó bá pariwo síta, àwọn yẹn náà ló máa sọ pé ṣé o ní lọ́ọ̀yà? Do you have your lawyer? Do you have lawyer the lawyer? Àbí no be this social media? Ọlẹ́ni kí ló kọ́ wọ bẹ̀. Tó bá yẹ pé tó nọ̀rọ̀ gangan ló pariwo síta ni, àwọn tó máa dìde, àwọn tó dẹ̀ máa fojú wo máa fojú wo. Ṣojú lásán ni ò ṣe pariwo síta ni. Ó ń ṣojú lásán náà. Nígbà wà láìfẹ́ mọ́ yẹ àwọn èèyàn tó máa yọjú síbẹ̀ ni. So this is lọ́wọ́ yẹn ò fi pariwo let's go. So nǹkan tí mò ń sọ ni pé Tope that I know very well, she's not that calm. Understand? Ó ṣe ẹni tí irú nǹkan báyìí máa gbé through. So a máa reaction náà. So Tope that I know very well, she's not the she's kò ń ṣe ẹni tó ń fẹnu bò bẹ́ẹ̀ yẹn. So ó surprise mo kàn ṣe hà látàrí pé Tope máa ti get out kúrò ní relationship yẹn. Ó pẹ́ kò ráyè. So I'm surprised that all this would go on and she will have nobody to tell all these things, or she has nobody to talk to. I don't understand. Oh, funny to me. So tó bá sọ pé wọ́n ṣe nǹkan sí, ó jọ bẹ́ẹ̀. Because she won't stay this way. Ọmọ yẹn wà outspoken. Kò kí ń ṣe nìkan tó ju ẹ̀rọ bẹ́ẹ̀ yẹn. Exactly. Kí ló ṣẹlẹ̀? Èmi ò ń dá sírú àwọn nǹkan báyìí o, but ọmọdé yìí dùn mí gan. I'm not a violent person. I'm a very peaceful person. But irú ilé abiyamọ wo ló máa rí irú ilé tó máa dákẹ́ náà?
Odidi ẹ̀mí lẹ gbà kó dá o. Kò dá o. Ah, kò dá o. Lẹ́tà pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáwọn ẹ̀yọ́ onírùngbọ̀n. Ẹ mọ nǹkan tí mi fẹ́ sọ ṣe rí àwọn obìnrin náà kó tó di pé wọ́n máa kí o. Ìyá the pastor that she. Wọ́n tó sọ láàárọ̀ pé ó ní bọ̀bọ́ yẹn ti ń sọ fún òun pé àwọn èèyàn máa sọ pé bóyá òun lòun fẹ́ fẹ́. Ó ti ń prepare ẹ̀ lẹ̀, ó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Because why would you be saying things like that in a healthy relationship? Ibi tí Ọlọ́run kẹ́ Tọ́pẹ́ dé tó fi lahùn fún ẹni tó lahùn fún yìí tó fi text ẹ̀. Kò lè pa wọ́n lọ́wọ́ náà ni iye òòrà tán ni Ọlọ́run gbà lẹ́ẹ̀díẹ̀ náà iye òòrà tán. Ṣùgbọ́n sẹ́yìn ò mọ̀ pé láti ilẹ̀ relationship yẹn kò wọ pure love torí ẹ̀ ló ṣe ń sọ orú nǹkan báyìí. Bọ́bá ìgbọ́ wa lójijì ní sọ́dínì ló wà náà. Kúrò kékeré kánsà yà tó ṣẹlẹ̀ kúrò ikọ́ tó máa dáwó fún. Ìgbà tó fẹ́ discharge ní olórí burúkú ìgbà tó fẹ́ discharge ló kúrò lọ kọ́kọ́ discharge káwọn family tó dé. Wọ́n ní Tọ́pẹ́ máa pè Tọ́pẹ́ máa ní ẹ̀ ó máa tọ́jú òun ọkọ òun ò bébí òun ọkọ mi ìsìn. Wọ́n ní Tọ́pẹ́ ò lọ fún àwọn ọ̀rẹ́ ti pé Tọ́pẹ́ ò lọ sí after care. Ó ti di owó ìṣe irú nǹkan báyẹn. You will not be using the way your normal for a reason. Ó ti di owó ìṣe nǹkan tó bá ti sọ fún yín. Ọba mi Tọ́pẹ́ sí fíìmù á máa sọ kí ìyàwó shepherd. Nonsense. Ìyàwó shepherd tí ó lè gba ṣọ́ọ̀bù gidi fún ìyàwó ẹ̀. Ìyàwó shepherd tí ó lè tọ́jú ìyàwó ẹ̀. Ó náà wà tẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì ní ṣọ́ọ̀ṣì ló ti ń tajà tẹ́lẹ̀ tó fi náà gbógun tí tó fi kú bẹ́ẹ̀ tó fi kú bẹ́ẹ̀. According to what I heard, you see that car they give that Tọ́pẹ́ ló ra mọ́tò nínú owó tó dá fún. Ó kàn ṣe wọ́n tó tún pẹ̀lú wọn tó fi sọ kọ́ gift ẹ̀ mọ́tò because kò fẹ́ káwọn èèyàn mọ̀. Inú owó tó fún tó dá fún Tọ́pẹ́ ló ra mọ́tò nú ẹ̀. Enjoy Akeem if only tí kò bá mi sọ àwọn òyìnbó yẹn. Ẹ travel òun fẹ́ jáde òun fẹ́ kò lè má fẹ́ sẹ́yìn because of everything tó ń ṣẹlẹ̀. So the car is the jeep is for her, it's her car. It's like nobody gifted her a car. She bought it with that money. Inú owó tó dá fún, inú owó yẹn tó dá fún, ó wà nínú owó ẹ̀ ní owó tó dá fún nìyẹn. Ó rà á dé. Wọ́n wà sí ṣé wà lọ́wọ́ olùṣọ́. No, mọ́tò red car ló wà lọ́wọ́ olùṣọ́. Mọ́tò lẹ́yìn náà ó ní mọ́tò kan náà tóun náà lò ó gbé fún olùṣọ́ red báyìí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Tó bọ̀bọ̀ mọ́tò tó wà díẹ̀ mọ́tò tó lò padà padà. Gold tó wà lọ́wọ́ ẹ̀ ó máa dá padà gold tó wà fún ẹ 890,000 ni ó máa dá padà. Bọ́jọ́ má bínú ọmọ tí ẹ má bínú ṣé nǹkan tá à ń sọ sí ni pé oògùn ni tó fi fẹ́ ni àbí pé wọ́n pa Tọ́pẹ́ what exactly is this issue gangan because I really want to know àbí ṣé negligence or I don't know àbí ẹ má bínú. So apparently there are accusations that her husband's boyfriend and the partner's younger brother raped her few days before she died and she started to bleed. So because our time the more stuff can be following the story. That she was raped by the guy, and so the guy did that and recorded. The guy or the guy's brother? The guy's brother, the guy's younger brother. So there are allegations that the guy raped her, and then there is a video. There is a video recording of it, and you know, so that the guy did that to her while she was unconscious. So. And he recorded her. Some are also saying that she was when she went to report at the police station that happened to her. Instead of them to detain the accused, they detained her, the complainant. So she was at the police station. So many things happened to her. So I don't think it's about what spied her, but the things that happened to her while she was the last days, right? So yeah, the last days. Yeah, they stopped her from communicating. Yeah, they stopped her. She's an orphan. They stopped her from communicating with her family members. Nobody could reach her. She was sick and everything. So I think it's
Yeah, so many things happened to her. Ó You know, ṣe yí mi sí even lọ her ọ̀gá mi ṣe ń colleagues. fọ́lò ṣá. Yeah, even her colleagues, nobody could was it the even her colleagues, nobody could call her for any job. Tó bá fẹ́ help ẹ, ó máa ní kẹ́nìbọ̀dì má help òun wà òkè kìíní kan. Ó dẹ̀ máa máa sunkún, òun ò ní 5,000, òun ò ní 2,000, òun ò lówó tóun fi fẹ́ ra credit. Tó bá fẹ́ reach ẹ̀, á lóun ò ní date. Ó ń ṣojú lásán ni, kò ń ṣojú lásán, òun kò mọ̀ nǹkan tó ń ṣe. Ó ń ṣojú lásán ni, wọ́n ti ṣiṣẹ́ kándù fún ni. Òun gan kò yé, ọ̀rọ̀ rẹ̀ gan ò yé. Now, okay, now I'm getting the story. Tó lè jẹ́ pé gbogbo abuse tó go through yẹn gan ló speed up ikú ẹ̀ yẹn. When you've gone through something as dangerous as cancer, and instead of you as receiving love and care, all you got in return is abuse. Ó máa speed ẹ̀ up ni. Unfortunately. Ọmọ tí network gbé ń break. May God rest her soul. Network yìí ò dáa. Ọmọ tí. Owó tó kù máa tẹ̀lé bèrè owó donation tó ta fún wọn náà ń kọ́wọ́ fún ẹ òfin kọ́ chọ́ọ̀chì. Ẹni tó wà nínú condition kó tó kù ṣùgbọ́n yẹ kó fi wá ṣọ́ọ̀bù ni kó jókòó síbẹ̀ kó má máa stress rẹ̀. Ó lóun fowó kọ́ chọ́ọ̀chì sóòjọ́. Lórí burúkú olè. The family needs to want the money you collected from their daughter. Owó tó kù wá ṣàlàyé fún Nàìjíríà láti fún owó yẹn. Yes. For God so good àti fún ara ọmọ náà account ló fi sílẹ̀. Bàbá yìí náà fi sílẹ̀. Àkáǹtì Tọ́pẹ́ ló fi sílẹ̀. Bọ̀bọ́ yà sí pẹ̀lú We can't hear you. Shit was cancelled. Ọmọ tí a gbọ́. Tí ẹ bọ́lẹ̀ kẹ́ padà wá network yìí ò dáa rárá. So that sure ṣe sọ̀rọ̀ wọn tẹ́lẹ̀ ti wọlé nìyẹn tí ọlọsìmí ọbẹ àsìta tèmi wà níbí o. A ṣe ń gbọ́ yín sí gbọ́ yín báyìí ní ọmọ tí ẹ tún kọ́ tẹ̀ ń sọ bẹ̀rẹ̀ a ṣe ń gbọ́ yín báyìí. Ìgbọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí láì kéèké báyìí. Ṣé ta ló ṣe ọ̀gá mi báyìí? Ta ló ṣe báyìí báyìí? Ẹ má gbọ́ fún gist ni kò dáa kéèyàn gbọ́ láàrin ọ̀nà. Ta ló ṣe ọ̀gá mi báyìí? Ọmọ tí kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú nẹ́tíwọ̀kì yìí náà a gbọ́ nǹkan kan. Ṣé à lè pe ọmọ tí lórí fóònù fúnra báyìí ká gbọ́ gist? Kò bẹ́tà àgbọ́yìn o. Ṣé ti gbọ́ mi? Ti gbọ́ mi báyìí. Ọmọ tí ẹ bọ́lẹ̀ ọmọ gbé padà wá sókè. Sista Temi ló ń ṣe Sista Temi ló mú nẹ́tíwọ̀kì mi dání wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ àwọ̀ sẹ̀lẹ̀. Ti account ẹ̀ àti Folúkẹ́ sọ pé àwọn tún gbé lọ bank kó lọ fix ó lọ kó fi 5 million sínú account fixed bank abájú máa ń pè kí ní ẹ̀túnṣe kí tó máa ń pè. Ẹ má bínú mo kàn fẹ́ contribute ẹ̀kọ́ ní fixed account. Ṣé ẹjọ́ ẹ máa sọ̀rọ̀ ẹ ní sùúrù bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹjọ́ mi ò láìkí máa sọ kọ́mẹ́ntà mi ta ó sì ẹjọ́ ẹ ní sùúrù. Fixed bank àbí kí ló máa ń fixed deposit àbí kí ló máa ń pè kí ní ẹ̀. Deposit fixed deposit. Kẹ́ 5 million àwọn dídì mú lọ kí kó lọ ṣe. Wọ́n láwọn obìnrin kọ́ àwọn àti bọ̀bọ̀ yẹn àti ẹ̀ lọ́jọ́ ń ṣe owó àwọn òtẹ̀ sí nígbà tí mo gbọ́ ní please don't involve me àwọn òtẹ̀ fẹ́ ṣe kiri account Tọ́pẹ́ ni gbogbo owó tó fi síbẹ̀. Tó bó ṣe ná gbogbo owó tán tó fi kú 5 naira we want to see it come and tell Nigerians. Owó tó kó fún ẹ tó fi ń kọ́ ṣọ́ọ̀ṣì tó ń kọ́ ṣọ́ọ̀ṣì tó máa padà wó pa ẹ́. Ṣọ́ọ̀ṣì tó máa padà wó pa ẹ́ mo fẹ́ rí. O ní láti you had only question.
question púpọ̀ láti dáhùn. Wọ́n ṣe question yẹn kan, ó ní question láti dáhùn. Demilade, ìwọ náà tó dá omi ìgbé àtomi ìtọ̀sí lára, ó máa sọ̀rọ̀, ìwọ máa gbé wọ̀ náà. Gan lásán tó pààyàn. Ìrònú yẹn lásán tó fi wà. Ẹ wá máa ní ohun, ẹ wá ló jí biscuit lẹ́fi. Kí ló ṣẹlẹ̀ tó fi kún wọlé fún 3 weeks? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́ ṣe fún? Ní ọjọ́ yẹn. Ẹ̀yin tọwọ́ ìjọba bá tẹ̀yìn, ẹ máa kà. Ẹ lè sọ wọ́n sì mọ́ mi tèmi. No, mo kàn fẹ́ ọmọ kó mò ń gbọ́ nǹkan tẹ́ ń sọ online, so mo kàn fẹ́ shipping kankan ni. Sórí ó ṣẹlẹ̀ séyàn mi ní last year tí wọ́n bá lóògùn fún yàn immediately tẹ́ni yẹn bá ti ń já ó ti tó fẹ́ kú nìyẹn. Is that 2 months or a month tó bá ti ń ṣe mistake sọ fáwọn èèyàn pé ibi tí mo wà mi sure ọ̀ mo fẹ́ sọ nǹkan fún yín àkọ́kọ́ máa sọ fún yín pé àwọn tó bá sún wọn máa ní màá wá sí mọ́tò ṣẹlẹ̀. Kó tó kú ló ti ń tẹ́ksì bọ̀ ẹni tó ń tẹ́ksì nǹkan sí nǹkan tó ṣẹlẹ̀ pátá. Iṣẹ́ yẹn ti ń já so. Inú mọ́tò ní tó fẹ́ ti ń tẹ́ksì gbogbo ẹ̀. Tó bá yẹ pé èèyàn gidi wà lẹ́gbẹ̀ẹ́ tán yọ kúrò ń bẹ̀ yẹn tán gbé jáde ó lè má tù kò ní stable mọ́ o but kò bá má kú. Nǹkan tí mi kàn mọ̀ ni pé ká máa gbàdúrà because end time gangan ló ti dé yìí. Ọkùnrin ń pọ̀ obìnrin, obìnrin ń pọ̀ ọkùnrin, ó dẹ̀ ti wá pọ̀ kò ń ṣe ẹyọ kan mọ́. Tẹ́lẹ̀ la máa ń gbọ́ ẹyọ kan nísìnyí every month là ń gbọ́. Àwọn tó ti ní already, wọ́n ti ní already. Mo máa ka àwọn kankan fún yín. Omi ò dé, mo máa skip àwọn ibì kan. So ká máa gbàdúrà, time tá a máa ní àdúrà rèé, ká má pàdé léṣù lọ́nà, ká dẹ̀ má pàdé. Ẹjọ́ máa wọ́n fẹ́ ka nǹkankan fún wa. Nǹkan téèyàn tẹ̀lé sọ ni, is written already say. Wọ́n tó sọ láàárọ̀ pé. You send the message, send it no. So there's nothing to be hidden again. Nothing to be hidden again. And I'm confused. Only I don't know. For real, I don't know. This woman don't come out. I am very confused. Any as in, Topeni, can I call you? Okay. No, Topeni blue. Sorry, Topeni black. As in, can I call you? Okay, and yes, because I keep your girlfriend there, I've been a lonely girlfriend one day. Say, oh, what I will call boy, you know, if I will call, you know. I still don't know how to do it. Would do me like this, like that. Pelumu even raped me without knowing, and he recorded me. Pelumi. Ìkọnú àwọn family wọn náà ni. Pelumi even raped me without knowing, and he recorded. Ìkọ̀ tí bí òun náà ló kọ síbẹ̀. Okay. Pagan. Ẹ wá ní kọ́mọ yẹn máa wá. Like he chased me away. Demilade shit and read on me. I can't cry. Ọmọ yẹn ló sọ fún. Ìyẹn ní God Almighty, you don't deserve this for you. All you have done for these people is good. This is too much. I'm not happy at all. James gave me poisonous water. Ó ń dáwúkọ ni o. Ó ń dáwúkọ ni kẹ́ bá mọ̀ ẹ́ kí gbogbo yín ti ṣe. Gbogbo yín ẹ ti ṣọ́kú. Ẹ ti pa. Tọ́pẹ́ ló send message yìí o. James gave me poisonous water. They thought all would die. They lied on me. Why hear shit on me? So possible kan dàgbẹ́ séyàn lára ni. Only Job didn't hear. Like Ope. You mean your husband Olusho, I see, got married to another person. Only but when did that one happen? I am confused. Only I don't know. He got married to another person. Listen, haha. You did okay. We talk about Nisheko Bonnie. You didn't hear.
Ibi tó sọ̀wọ́n mọ́ nìyẹn tó fi kú. Tí àwọn Nollywood ò bá ṣe nǹkan kan sí kinní, táwọn bá dìde ó ní wọ́n ti fẹ́ burú. Wọn gbọ́dọ̀ máa ń dìde o. Kò sí Nollywood nìkan, àwọn ẹbí ẹ̀kan máa dìde. Paita, sorry o. Gbogbo allegation tó ṣì ń make yìí is still spiritual thing. So kí ni kí Nollywood dìde ṣe kán wá fight spiritual battle àbí kí ni kò tí ì yé mi. No, can you bring him to book me? Because it looks like he might escape, he might go away with all this. Because you know some of these things are all border around spirituality, and you might not have so much evidence if you don't make noise about it and all that. So I think what he's trying to say, Nipe, there should be noise about it so that with the noise you can have witnesses, you can have what you can hold on to, so that this man can actually answer for some of this to some of these allegations. Okay. Because spirituality won't prove in court too. But once you start having witnesses and the pattern is there, then you can build something out of it. Yeah, build. And I think she confessed to some of them as well. She told some of them. Yes, she told some of them something. You grape is so like 2 to 3 people. Share maybe. You know, it's because me too, mo she get her and that she was recorded. Spirituality ló gbọ́dọ̀ jẹ́ ṣá. Spirituality ló gbọ́dọ̀ jẹ́. Ẹjọ́ ta ló ń tọ̀. Èmi ni mò ń bu drink. Ọ̀gá mi ẹ dé nìyẹn ẹjọ́. Ẹjọ́ àmùkọ́ tá à ń ṣe lálẹ́ yìí. Ó tiẹ̀ ti da kókó kó ṣe mí lọ́tẹ̀. Because ọ̀rọ̀ tó pẹ́ là ń ṣe ẹ má jẹ́ kó di tèmi àti yín. Well, you know, that being said, I'm just thinking out loud. Ẹ mọ̀ pé although they brought this allegation of mental instability, that is left to be proven, right? But some of the things tí mò ń gbọ́ yìí is tending towards that, because for real, somebody will poo-poo like poo-poo shit. Awa dalu. Abo mi pe they shit on me. Pe boya won disrespect òun. Only say they are insane, mad, unspeakable things that time when you share to fellow human beings. No, but that's things that you can't even imagine. People are doing it. You only know about them to back come to the open like this. Well, so, but Pythagoras, it sounds very illogical. So, any hello poo ni toilet abinu yàrá ló ti. Ó lè má jẹ́ poo tọ̀dọ̀ ẹ̀ náà. Ẹ mọ̀ gba àkókò mọ setting ibi tó ń gbé ní church yìí. Ó lè jẹ́ ṣáláńgá ló wà ní church yẹn. Ó kàn lè jẹ́ you don't know some of these things. You don't know. The first thing the husband did was to cut her off from all help, all contact. According to what I heard, do that he made sure that she couldn't contact anybody. He practically cut her off from the family, and you know that is how narcissists behave. They will cut you off from anybody that can help you, and before you know, they will launch into full mode, attack mode. Because by the time you are not contacting people, you are not associating with people, there's nobody that's going to come to your head. And this lady, she had health issue, so she was vulnerable. She was an orphan. She was practically left dry. So it's possible. Well, these are one of the stuff I would want to sit out until thorough investigation, because maybe I have also been around people who are mentally challenged for too long to, find some things believable. I had someone who actually came to visit me that I opened my door to. Tonya, on your best you. So I find them hard, and I'm not saying they didn't happen. I'm just struggling to how sound these things are. So for me, on my own position, it will be one of those things I really want to see evidence. Like, I've heard a lot of Mohbad here. I would want to really see. Ṣé story woman tó fún ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ tó fún ní ìgbẹ̀jẹ̀ of recent?
an Igbo woman that fed his house girl ọmọ kékeré underage ní Ìgbẹ̀jẹ̀. Did you see it? No. And search, just go and search, you see. Like, I know this, I go use my time, go to search person where they give shit chop. It happens. It happens. It happens. You see, the thing there is that's why I say that British we should be thankful that we were brought up, loved, and sheltered. There are some things we will hear and we'll be like, this cannot happen. Yeah. Because it's not something we grew up with. It's not something that people close to us has gone through. So sometimes it will be like African magic is understandable. And we bless God that we were sheltered. When they bring evidence, when these things are proven, for spiritual matter, I beg I go sit out. I was going to say I'll be a forerunner on this one. We'll go get justice. But I beg waiting anybody won't do you for spirituality. Pastor. So what is for Caesar? Let it be for Caesar. We don't want no peace. We want equal right and justice. I beg. But for real, it's too much for my pure mind to process, really. And I would rather just say that, it is what it is until it is proven. For real. That's too much. Toilet ò ṣiṣẹ́ ni àbí kò sí igbó tán máa ṣe short put, then you now decide to pour it on someone. Wọ́n ló send the video àbí picture sọ̀rọ̀ ẹ̀ kan. Bóyá tán bá gbé gbogbo àwọn yẹn síta. When I start seeing, I go believe, but I'm struggling. Jẹ́ kí àwọn tó struggle ẹ jẹ́ kí wọ́n analyze it. But let them continue playing it. But then àwọn tó struggle ẹ jẹ́ kí wọ́n analyze it. Diabetes. But you know there are spiritual connotations to throwing shit on somebody too. I know. We are in this. Yeah, so you don't know, it could be that too. Ìkan náà tún bọ́ta ó lóun lálàá. Àwọn lálàá òun rí Tọ́pẹ́, ó sunkún, church lòun ti rí. Ó wá ní ṣé wọ́n lòun fi ṣiṣẹ́, ṣé bọ́n ṣe máa wò òun rèé. You know, but yeah, people would come up with anything. Maxi, I better continue. Me, I dey go sleep. I have an early morning tomorrow. If you go sleep, you go dream about this too now. To fear aqua. Instead, I go dream say I dey twe. Oh yeah, Maxi. Ever no? Pẹ̀lú mi tó gbé èpò ẹ̀ tó rẹ́kọ̀dẹ̀ tí ẹ bá ẹ. So you máa wò pé ẹ máa delete video àbí kò sórí ẹ bá delete video òun fáyẹ ló ti sọ́lẹ̀ ó ti kọ́lẹ̀ ní kò ṣe. So you do it. Ẹ bá yí ọmọ ìjẹ́, ẹ kọ̀ bá yí Tọ́pẹ́ jẹ́ just like that. Ẹ wá ní ẹ̀bà lọ Scott fee kò ní dáa fún gbogbo yìí máa post ilé ẹ̀ kọ̀ọ̀kan ni ó tọ̀ láfi mi àti. Ẹ má bínú o, èèyàn tí wọ́n send message yìí sí kò ṣe sọ̀rọ̀ síta gbà Tọ́pẹ́ wà láyé for help. Àbí ọ̀gá mi. Yeah, that's another angle too. That's another question. But how time frame or period you send the messages compared to ìgbà tó kú. And they also said, and Emma Binu, ẹ jẹ́ kí n sáré answer part yẹn. They also said she was scared. Pé most of the time tó bá ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó tún máa pè wọ́n padà pé kinní kan ọkọ òun lọ́ọ̀bù òun o kò sí kankan tó ṣẹlẹ̀ láàrin àwọn àtọkọ òun wà ókè òkè nígbà kan máa lé òun kúrò nílé ọkọ òun bla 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 bla. So that's why a lot of people were saying she was not stable. Ṣé ti yé yín? So that's why the spiritual aspect. I hope she didn't have this. I hope she never had some mental issues.
ìṣẹ́bí kan tọ́ ẹ̀ láàbúrò ẹ̀ ń jáde àbúrò ọkọ sọ pé ṣe ló ń fa gbó àbúrò pé kan gbó sọ ló pé ń ó máa ń wọ́rí ẹ̀. fagbó pé gbó ló ń wọrí ẹ̀ wọ́n record ẹ̀ bí kan tó Although she even before looked Tope high. had before she had this cancer in her early She days in was. the industry, she used to smoke. And you know, But Tope me was mo a pa dancer gbó. for Tope was a dancer for Pasuma before she started acting. Me mo pa gbó, but She man was she smoke. I was she don't know was a about video it. gbogbo vixen. àwọn olórin yẹn ló máa ń jó fún ọmọ gbòòrò Yeah, ni ọmọ so it's ọmọ Abẹ́òkúta ni. Ah, so we don't know. Gbogbo ìyá àsìkò yẹn But kì tí í me ṣe mo mo pa mental gbó, but issues ọmọ gbòòrò ni. Ah, man the smoke. mental issues multi-mental issues here, but there is a video of her looking lost, and the sister-in-law is saying that that's one of the episodes of Oh. Tobati Yobo Shemanshi. So and you know that in Orí wọn life, ò pé ṣé gbó máa ń yáyàn wèrè ni. anything bá ti Ṣé ṣẹlẹ̀ gbó bẹ́ẹ̀ máa ń yẹn, yáyàn wèrè ni ẹni tó àtìgbà wo close ni síbí kíní láti tí mu gbó defend ara ẹ̀. àtìgbà wo ni Ẹni tó Zazu tí mu gbó kò dẹ̀ tí ṣé ìyá wọ́n wèrè ni. ṣáà rìpọ́ọ̀tù gbogbo kínní ìfọlọ́pàá ṣá ṣé wọ́n ti lọ That's what rìpọ́ọ̀tù people are saying. Pé Ikorodu police station have the case report of everything. Pé so they're tó going to bá ti ask them. rìpọ́ọ̀tù so the government Pé take it up. she took the case to the police station at Ikorodu. One of their police officers, where she might play at the back, one of the police officers from Ikorodu came out to say a lot of things yesterday. So yeah, she looked like they told her Ọ̀rọ̀ to yìí wà come down. mẹ́sì ṣá. Ben. It's actually scary though. It's very scary. I don't know. This girl was always going on every comment section. Go and watch my movie, stream my Yes, movie. I used to see her comment too, yeah. I used to see her comment. I just hope she didn't have depression, sha, that made her to start to àánú hallucinate. ẹ̀ ṣe ní ṣá gbà tó With all the things that we are hearing, benevolence, these are ingredients of depression. Now, sis me, Yeah, shame. yeah. We got at it so far. Yes. Girl. ẹ má mọ kó tó pa ẹ gbọ́dọ̀ sí o ẹ má fẹ́ gbọ́ àwọn Nàìjíríà fẹ́ gbọ́ pé ẹ kàn sí celebrity wa ni ẹni tó fún wájú ẹni Tọ́pẹ́ a gbọ́dọ̀ gbọ́ pé ẹ sí ẹ ṣe a fẹ́ mọ kó tó pa. autopsy yẹn wà Gbogbo ẹbí very Ọ̀ṣọ́bà important. gbogbo ẹbí Ọ̀ṣọ́bà a fẹ́ mọ ikú tó pa Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà àwa Nigerians ẹ má sí o tẹ bá sí ẹ̀wọ̀n wà lábá drag ẹbí yẹn pa àtẹ̀bí ìyá àtẹ̀bí bàbá a máa drag yẹn pa kẹ́ ẹ lọ ṣe family meeting yín kẹ́ ẹ lọ ṣe family meeting yín eléyìí tẹ́ ẹ sọ kẹ́ ẹ àfẹ́ kó dàbí kú Mohbad ẹ má ṣe tẹ́ ẹ bá sin gan wọn máa tún wú because èmi nìkan kọ́ ni mo máa sọ̀rọ̀ àwọn host mi máa voice out. ẹ bá pé tọ́ bá fẹ́ tètè sí kán lọ ṣe private autopsy kán fún ara wọn sponsor autopsy kán lọ ṣe kán ní rìpọ́ọ̀tì wọn lọ́wọ́. No, gọ́ọ̀mẹ̀ntì àwọn yẹn náà máa yarí. a fẹ́ gbọ́ pé ẹ sin Tọ́pẹ́ without not knowing ikú tó pa. Fọkàn sí gọ́ọ̀mẹ̀ntì o. Mohbad case ìjọba ti kọ́gbọ́n lọ́dọ̀ Mohbad. Onídàáyín náà. This one justice. Kò bá family sọ̀rọ̀ kò bá kíní kan sọ̀rọ̀ kò ṣe kíní kan. Túnjí ṣe mọ̀ pé torí grape yẹn wọ́n máa ní láti check bóyá sínú bọ̀bọ̀ yẹn wà lára ẹ̀ náà. ṣé wọ́n ṣe kó ní a night before kó tó Kò má tà ọ́ mi ìwà lè sọ Nàìjíríà ọ̀bọ̀ ní bíbá ẹ̀ wọ́n máa ń mọ̀. Gọ́ọ̀mẹ̀ntì ò ní ṣe autopsy. Joseph Aloba ti ba kéèsì jẹ́ fún wọ́n máa mọ̀ àbí wọ́n bẹ̀rẹ̀. Ó penetrate wọ́n á lo DNA. nǹkan tí mo mean ni pé ẹni sọ̀rọ̀ nǹkan tí mo mean ni pé tó bá yẹ pé just bóyá a night before kó tó kú yẹn ló ṣẹlẹ̀ but from nǹkan tèmi understand ni pé ó ti kúrò ń bẹ́ẹ̀ Ṣẹlẹ̀ ti pẹ́. yeah so kò lè gbòyàn lè work ó lè ti ṣẹlẹ̀ rí but then we get information because at least ìgbà tí ò grape ẹ̀ wọ́n ṣàjọ ń bára wọn sùn ọkọ àti àwọn oníṣàǹkó. Kò ń ṣọkọ ẹ. ok ta ni. Òun ni mo ṣe sọ pé wọ́n lè lo DNA yẹn. Family ọkọ àbúrò ọkọ ni. ṣé ní a day before ni even at that náà kò lè yẹ mọ̀ pé tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ ó máa ń tètè ń da wọ́n máa ń rí evidence tí tó bá close to the event ló da kì í ṣe pé bí a tí gbé bá ti lè gbé yà náà tó bá ti pẹ́ kò kì í ṣe much.
I'm going to show the artist on right go. gbogbo àwọn evidences àwọn èèyàn tẹni wọ́n wá sọ̀rọ̀ yẹn gan-an láwa interested kì í ṣe contribution àwọn panelists Akeem àwọn witnesses àwọn nǹkan yẹn. Ẹ máa wálẹ̀ pamáyà ni o Ọlọ́run gbọ́ ẹ máa wálẹ̀ pamáyà ni. And my own candid advice to àwọn family Tọ́pẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹni tí nǹkan sọnù lọ́wọ́ ẹ̀ ní jàǹbá ṣe o ẹni tó sọmọ nù ló sọ nǹkan nù. Ọ̀gá mi ó dàárọ̀ o tó bá rí bákan náà bẹ́ẹ̀ lọ sùn wọn ẹ̀yin tèmi ó dàárọ̀ o good night. kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ sá lọ tẹ́lẹ̀ ẹ ń mo ṣe tẹ́ẹ̀kì bírèkì ní jàre mọ́ mi yẹn ni. unnecessary jàre máa ṣe. báwo ni àwọn boys yìí ń kọ́? àlàáfíà. ókè ọmọ tí ọ̀gá mi ó dàárọ̀. Ẹ má disappoint ẹ o. Number one, bọ̀bọ́ yìí criminal ni o. Ó fẹ́ ọmọ yìí without paying dowry. Èmi ò rí ibi tó lùṣàgùtàn ti ń fẹ́ yàwó tí ò ṣe ìyàwó fún tó dẹ̀ ń gbé sí ṣọ́ọ̀ṣì tó fi ṣèyáyàdì o. Mi ò rí o. Even nù lànà celestial kò sí o. You have to wed that woman accordingly. Kò tó lè sọ pé yes, this is my wife. O tún wá ṣe yẹn ní àtàdúró nǹkan tọmọ yẹn ti ṣe fún ẹ tó ti pass through. O tún wá ní God láti fẹ́ ẹlòmíì. Definitely o ti lo gẹ́ yẹn tán o ti lo nǹkan tó fẹ́ lára ẹ̀ o ti rí pé ó ti kú kòròfo so you have to move on to the next agenda lọ fẹ́ yàwó mi. And to you ìwọ́dé mi ládé ó yàgbó dá sóbìnrin ẹgbẹ́. You send the message saying no because of a genetic defect. Kí ọ̀dọ̀ ẹni yẹn tí nǹkan tí mo kàn rí níbẹ̀ ni nǹkan tó mo rí níbẹ̀ ni pé mọ́tò yẹn kan tí ó bá jẹ́ pé àwọn lasmaja mọ́tò yẹn dúró ní èkè mọ́tò yẹn máa lọ ó máa lọ téèyàn kankan ò ní mọ̀ torí pé lasmaja àwọn mọ́tò dúró ní Tọ́pẹ́ ṣe ráyè sábọ́ọ̀lẹ̀ torí pé wọ́n já mọ́tò àwọn mọ́tò dúró ní Tọ́pẹ́ fi ráyè sáré bọ́lẹ̀ wọ́n ní sùtánà ló wà lọ́rùn ẹ̀ pé ní sùtánà tó dẹ̀ wọ̀ yẹn wọ́n ní ó ti stain fẹ́ jẹ́ ọlọ́sítẹ́ẹ̀n fẹ́ jẹ́ ló fi di igi mú pé kọjọ kọ́ báyẹn kọ́ gbóhùn lọ síbi tó ń gbóhùn lọ yẹn. Ìpè wọn á bèè pé àìmọ́ ló ń gbé wọn kọ́ wá sọ fún àwọn èèyàn pé kọ́ má súnmọ́ pé wọ́n sọ pé ẹnu òun hùn pé kọ́ má súnmọ́ ẹsẹ̀ báyà kí ló fẹ́ sọ. Mi ìpọ́npọ́ kan lọ pè mí tẹ́lẹ̀ wà ló ti padà change aṣọ wọn ní kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ wọ́n sọ pé kọjọ kọ́ má yẹ. Àwọn tó rí lélẹ̀ tí kò dù àwọn tó rí lélẹ̀ kò dù ibi tí sì nìyẹn ti ṣẹlẹ̀ o. Wọ́n fẹ́ lọ gbé Tọ́pẹ́ bá ipe àwọn ń bọ̀ sí àwọn ọlọ́pàá dáwọn ọdún wọn àṣọ pé má pe nọ́mbà mi mọ́ tó bá ti jogun ọlọ́pàá má pe nọ́mbà mi mọ́ wọn náà wá court wọn wá pe ọkọ ògbé kọ́ wọ́n yẹn náà gbé kọ́ ọ̀mù Tọ́pẹ́ sọ pé òun ò tẹ̀lé wọn pé kọ́ọ̀jọ́ lọ́lọ́pàá fi kó wọn lọ station. Ó dàpọ̀ ní àbúrò àwọn ẹ̀gbọ́n Tọ́pẹ́ bóyá àbúrò mọ̀mísí àbẹ́gbọ̀n mọ̀mísí wọn náà wọ̀nyẹn náà wá sí station. Èmi wọ́n béèrè lọ́wọ́ wọn pé ṣé Tọ́pẹ́ wá padà tẹ̀lé wọn nítorí nígbà tí mọ́tò yẹn padà bọ̀ wọ́n ní bọ́ọ̀sì kúrò pé àwọn àjàkà ẹ̀ wọ́n nígbà tí mọ́tò yẹn padà bọ̀ ó ń ṣì wíṣù sáwọn táwọn ń ṣètò juwọ́ táwọn tó wà bẹ́ẹ̀ juwọ́ pé ókè o mọ̀ ìwọ́n bẹ̀rẹ̀ pé ṣé Tọ́pẹ́ tẹ̀lé wọn wọ́n lọ àwọn pé àwọn pébọ̀ station kọ́ àwọn ẹbí Tọ́pẹ́ ti wá síbẹ̀ welcome ká ló wá àbáwọn tó wá tàbí wọn ń ṣe bí Tọ́pẹ́ ni because I don't understand tó fi lè kú ikú yẹn ẹni tí kò ṣẹlẹ̀ sí ń jẹta wọ́n lè sọ pé kọ̀ọ̀kan òṣòwò òun ò sí kò sí kọ̀ọ̀kan pé wọ́n máa lọ gbọ́ details kọ̀ọ̀kan máa lọ gbọ́ lọ́la àwọn tí wọ́n kúrò station tí wọ́n rí tọ̀wọ̀ mo sì ẹ̀ máa tún béèrè pé tó bá ní fídíò tó bá ń ṣe fídíò. It is well. Regina, you know Kubansi now. Àwọn Kubansi náà rán yàn lọ bẹ́ẹ̀lì Tọ́pẹ́ ní jẹta ní station. Kí ló fà á sọ̀wọ́ station? Kí ló fà ọ̀rọ̀ station? Níbo lè jẹ́ ti láti sọ fún wa? No, báyìí this is what Dípò tó ń jẹ. Ó dàbí pé nígbà tó fi bọ́lẹ̀ ni wọ́n Kí ọ̀dọ̀ ẹni yẹn
Àwọn yẹn wá ń try láti sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ pé àwọn fẹ́ gbé lọ sí. Like I said, there are some things I don't want to say on this live because now I can record and I don't want to. Yeah. Whatever. So Usher has to go to the police station. So Usher wa pe àwọn cubas yẹn pé kó lọ síbẹ̀, kó lọ bá wọn sort it out because èèyàn tó sọ pé fẹ́ lọ gbé lọ bá. Ó sọ pé ẹni yẹn wà close to that place. Like I said, I would not want to mention name and any other thing. So Usher láti pe ẹni yẹn náà ò dá wọn lóhùn kò wá. In fact, That's Regina Chukwu. Whichever way. Cubas àtàwọn àbúrò ẹ̀ tó jẹ́ bí ẹ̀gbọ́n fún tó dà pé bọ̀bọ́ yẹn kí bí ẹgbẹ́ dá ló ń bí or something. Usher lọ síbẹ̀. Àwọn lọ settle ẹ̀ kó ṣe pé bí Tọ́pẹ́ lọ arrest. Tó pé Tọ́pẹ́ ń claim pé òun ò mọ àwọn people yẹn. Ibi tó ń gbé wọn lòun ò fẹ́. Àwọn ẹ̀ ṣe hold wọn down pé wọ́n gbọ́dọ̀ di family ẹ̀ kan kó wá síbẹ̀. So according to them, they say, so the guy that's standing as the family, I don't know how they are related. But when you know why sọ fún wọn pé kó má worry. So Tọ́pẹ́ náà sọ pé òun mọ ẹnìyẹn lọ fi wá release ẹnìyẹn fún wọn. So if it all on after that time, I would not want to say anything about it. If they are not ready to come out and say by themselves, I'm not saying anything about it. We go because law after that time, if it all gbé, bó ṣe gbé kúrò ńbẹ̀, if it all law. As a matter of fact, kọ́kọ́ sọ pé tó kọ́kọ́ gbé lọ gan, tí sọ pé kọ́kọ́ gbé òun lọ, ọlẹ́ ẹnìyẹn ò yọjú sáwọn, ọ̀pẹ ẹnìyẹn títí, whatever. But that's just it. Ṣé ó ní tí ó lárùn ọpọlọ ni? Ṣé ó ń bàjẹ́ mọ́ lára ni? Báwo lè jẹ́ ṣe jẹ́ ń kàn fẹ́ máa da orí wa rú lórí bíbà ni? That's why I said there are so many things attached to this story. I cannot just say like this. Where the family needs to come in. The family, there are some things the family does not want to come out. Somebody that is all they come out and say by themselves. Most of the everybody just speculating. That's why I said everybody should just chill. Tó bá láti tó bá padà wá sọ síta pé báyìí làwọn gbé lọ nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ìtẹ́mi gbọ́ ẹni tèmi fún ọmọ ti gbọ́ pé àtìjà kú. Na so now. Make everybody go rest now as a family. Part 7. I played video of late Topo sober ranting of not being able to get some medications for herself while she was pregnant of her triplets, which she later had a miscarriage. They did this lady dirty. That's why I just try to put my leg on the table so that's a joke with the man alone or someone that's in issue. You know? That's an issue. I'll just put my leg on the table so that wait when I call you. Yes, I'm going to go and check I'm supposed to do some tests, but I can't afford it right now. So, I'm testing everything. All the tests I'm supposed to do is like about 200K. Also, then I'm making around my job. Yes, I bought it, but it was the liquid one I bought, but they said I should buy the capsule. Major drink. I don't like to receive one. I don't know. I'll buy this. I don't have any market again. We can't go there and put it local. Normally, if I buy market, I just want my coffee at least anyway, with me as a drink. I don't have my fridge, please, are empty. This is very hard. It's very finished shop here. Shop okay. Shop to sell shop here. We got to call it. I have miscarriage. Tell you chatty. Tell you my day was okay. I haven't been myself. I had miscarriage. But told you by the day. Oh, succumbed by I almost cried my eyes. Tell you stop by the day. Tell you. I had miscarriage. Talk by the day, but those who send this or someone know. Kevin, I was so busy.
ṣé olùṣọ́ yẹn náà ló lóyún tó fi fẹ́ bí? Jesus. Answer the matter long, don't worry. Part 7. A claim. 2021 ni o àti ẹni In video. 2021 ni o àti ẹni yìí ti jọ wà. No. According to ọkọ 1.5 Wọ́n náà di àwọn yẹn lọ ẹ lọ wo péjì yẹn o. èmi náà wò pé wọ́n máa jù lọ. Àwọn yẹn lọ ó sọ fún mi pé ó ti pé tó ti jọ wà. Ó ní mi àìdán di tètè. Kò ṣe 1 year ó ti ju 1 year lọ. That means pé kó tó mú ex-boyfriend ẹ̀ yẹn lọ sọ́dọ̀. If you don't, that one you don't go there, they do prayer. Only mama dey gba ẹ kó jókòó máa ń lọ ṣàdúrà. Only mama dey kó jẹ́ kọ́kọ́ lọ ṣe prayer. Tó sọ fún mi, ó ní my husband says, ó máa sọ fún mi pé òun ò believe pé òun lè padà gbà pó lè padà. Ìgbà tó ti gba aṣọ ẹni tó ń fẹ́ ni ó ti yà wọ́n ló ṣe lè rí. Ṣé gbogbo ìyẹn tó sọ fún yẹn pé tó rẹ pé Henry G you told am pé ṣé mo rí pé wọ́n ti ṣe kankan fún ẹ and then table will turn, yeah? The same thing. Yeah, my husband, he actually said that maybe they will think you've done something. Reverse psychology. Yeah, reverse psychology. Yeah. You know, bóyá sọ fún mi, mo ní okay, kò sí wàhálà because you know she's an adult. Mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, èmi fẹ́ kó sọ̀rọ̀ fún mi. Wọ́n ti ọ̀rọ̀ sí lẹ́nu pé kó lè free láti lè bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ṣe sọ pé how far ilé tó ń ṣe my husband no be say I dey toast am we dey very close so mo ní ilé tó ń ṣe my husband dé mo tẹ̀ sọ fún mo ní àpé mo nígbà tí ibi tó ti kọ́kọ́ mú ọ̀rọ̀ my husband jáde nìyí kò kọ́kọ́ bá mi sọ̀rọ̀ my husband mo ní àpé ìgbà tí mo wà náà jà pé ó mọ̀ pé mi mò ń ṣe bàtà fún ọ̀nì ọ̀fìfẹ́ náà pé mo dẹ̀ ṣe pé mo ṣe wá ní àpé ó ní àṣọṣe ní líìkì wọn lọ́wọ́ pé àmọ́ wish láti meet ọ̀nì ọ̀fìfẹ́ mú wọn pé tí bá rí wọn pé àpò máa help me ó ṣe pé no be say I wan make him marry me o because I get my husband ibi tí my husband ti wáyé nìyẹn bóyá ènìyàn wà lẹ́gbẹ̀ẹ́ ni bóyá kò free láti sọ̀rọ̀ nù. Henry, half of the time she speaks to you guys the guy is next to her so that's why she keeps louding it. mo ṣe sọ̀rọ̀ yẹn we talk ó flow pẹ̀lú mi adé òkè ìgbà tí mo kọ́ bá sọ̀rọ̀ ó fi kíní ó ní because mi really gbọ́ nípa news cancer yẹn dáadáa ó wá fi hàn mí ó ní you know yes say I get cancer ó ní sí am na ó ní they just commodity ó kàn fi hàn mí ní lẹ́gbẹ̀ẹ́ ilé tó ń yọ yẹn ó ní sí na ó ní they don commodity this thing and I'm okay ó ń pariwo I'm okay yìí more than millions times wọ́n ní so wetin come dey happen wey you no get data wey you know dey do skills no wen ṣe TikTok wá ní my problem now is that I just need tó yẹ pé cancer yẹn ṣe ń wọ́ọ̀rì ẹ̀ ni the thing tó máa sọ fún mi ni pé òun ní ìdòwò tó máa fi máa lọ sí hospital kẹmọ tó lóun bẹ ṣe you understand kò sọ̀rọ̀ lọ́bẹ̀ ó ní what I want now is that I just want to do my business ó dẹ̀ ń dárúkọ shop ìgbà tó máa fi send only make I send you ẹ mọ̀ kí lèèyàn máa dùn only make I even send you the picture ìgbà tó wá send tí mo wo fídíò wọ́n rí bí ibi táwọn ti máa ń ta fóònù ní computer village tó máa ń kọ́ bí kíọ́sì yẹn wọ́n á wò báyìí wọ́n sọ pé ní look at this big fridge it's too big for me to take to the shop wọ́n á pè mo ní wetin you wan dey sell for here na no wọ́n kàn yà mí lẹ́nu mo ní ṣé kò ṣe pé mo ní ilé ìtọ́ ẹ̀pọ̀ tí ó wà pẹ̀lú olùṣọ́ọ̀ṣẹ̀ lẹ́yìn ṣé kò ṣe pé wọ́n ti lù ẹ́ ṣá wá rẹ̀ ni ó ní what do you mean ó ní my husband ó ní this is what ó ní ṣe mọ̀ pé nǹkan tó sọ yìí that's what my husband used to say pé àwọn èèyàn lè máa sọ pé mo ti lù ẹ́ kan tó sọ nìyẹn ẹ mọ̀ ìgbà tó rẹ̀ ti sọ yẹn ṣé màá tó máa sọ pé ṣé màá máa sọ pé wọ́n ti lù ẹ́ ni but èmi kọ́ nǹkan tèmi ká ní pé open up lọ́jọ́ yẹn ni wọ́n ti máa drag ẹ̀ máa ti péèkè máa ti sọ fún pé ṣòmọ̀ tó pọ̀ ṣọ̀bà ó dà pé ọkàn ṣe gẹ̀ yẹn but ṣé èèyàn mọ̀ pé orúkọ báyìí ló máa ṣẹlẹ̀ even gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ lọ́jọ́ ìgbọ́n ti bá record ẹ̀ there's still a lot of people tẹ́ pé máa fi pé nǹkan ṣe lady ló ń tọ́ but this lady never open up. She's just saying, I'm okay. The only problem I have now is that I want to start up my business. Kò tí ẹ sọ̀rọ̀ industry mọ̀. Ṣé guarantee pé òun ló post ògo tuntun àbí ògo tán ní kò. The only thing guarantee pé òun ló post. Ó ní òun yaṣẹ́ tó ń fi sí YouTube pé kò iṣẹ́ yẹn ò lọ pé nígbà tí after incident yẹn fi ṣẹlẹ̀. We shall explain a lot of things but pé ó máa dológun pé ó máa sọ pé breast cancer ló pa ẹni tó sọ pé òun ti wà okay.
àlọ́ ṣe tó jẹ́ pé gbogbo owó tó ní máa yìí ló ń kó fún. mọ́tò wọ́n nígbà tí wọ́n ní pé àwọn ọlọ́pàá yẹn dá dúró wọ́n ní kí wọ́n gba mọ́tò lọ́wọ́ òkú wọn fún òní kì. báwo ṣe máa gba mọ́tò rẹ̀ tó fi dé bó gbé sínú márúwá ó gbé ẹ wo kò sí kọta fẹ́ ṣe ẹ̀yin fámìlì ẹ̀ tẹ́wàá nígbà yìí náà ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀ sókè. tó bá tẹ pé kò fún yín ní chance láti lè relate nígbà tó wà láyé náà tó gbogbo tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ kò sí kọ́ bó wá táwọn nígbà kò sí kọta fẹ́ ṣe akọ̀wọ́n máa pariwo akọ̀wọ́n máa rojọ́ náà ni ẹ̀yin fámìlì lè máa take action ó súnmọ́ ra wa lóra wa lọ. honestly lágbára Ọlọ́run ẹ̀yin fámìlì tẹ́ bá gbòòrò àbí. mo ṣe findings mi. Ibo lọmọ tí sọ̀kalẹ̀ lọ. So Yẹmí Ṣítù kì í ṣe lè opinion yín báyìí. Ó dà pé the last guy tó ń sọ̀rọ̀ yìí ṣé x ẹ̀ lọ́pẹ́ ni. Network ọmọ tí ì ṣe nǹkan lé ni o. Ọmọ tí gan mo rò bí a mọ pick up. Mo rò bóyá triple A wá sókè tí wọn. Àbí who is triple A? alẹ́ máa dá ṣe ṣú yẹn ni ẹ̀rí nǹkan sẹ́. gbogbo nǹkan tẹ ló ń sà lẹ́yìn nìyẹn àbí. Anyway, whether we have the full story or not, my own point or my own angle, the angle I'm coming from, is having somebody, a man of God. Because clearly now, at least if we cannot even prove any foul play yet, the thing we can prove here is that this young lady, she was in dire need of medical help, of intervention. But kí ló fà? What was offered to her? Nothing. So you will see clearly pé, and the mo try láti mo ṣàfẹ́ mú mo fẹ́ kàn sọ pé pastor tí mi àwọn èèyàn ti gbé sókè báyìí torí Ọlọ́run. Sister Temi ṣàn ṣàgbọ́ pa wọn. But still, one thing is clear. Nínú gbogbo back and forth yìí, ọpọlọ ẹ̀ dàrú ọpọlọ ẹ̀ ò dàrú o. I find it difficult to believe that she's making some of these things up just from the thin air. Even on later recount here, no. But clearly a message to send this energy over there. So she'll make message here up ni. Ọpọlọ ọpẹ ńgbà yẹn. So man ní ìlò nìkan ló lè point fingers at that point. Àbúrò ẹnìkan náà ló lè sọ pé ó bóun sùn, ó fipá bóun sùn.
at that point. The last man náà somehow èyàn náà kọ́ jump into the story. And I think Regina Chukwu ọ̀nà corroborate the story police station, Pogbelosi police station. And that's supposed to be an actress too, right? So Taba believe with the story of a random Lasma guy. With that corroboration, it shows that you know láàrin ọ̀nà lọ́jọ́ yẹn. So ibo ló gbé lọ tí ìyẹn náà sọ pé òun ò lè disclose yẹn sin kí family jáde wá disclose yẹn. So definitely something was wrong. Yes, maybe wrong with the lady, but it was not properly handled. And there's a pattern with all these white garment pastors. Iṣẹ́ Ọlọ́run ni, yes, if there's anything like that, iṣẹ́ Ọlọ́run ló pè yín fún. But then you guys will dabble into things you don't even understand. Ẹ pera any doctor, you even put it in your title sometimes. Prophet, doctor, Ọláòṣèbìkan. Mo mọ̀ tó ń jẹ́ Ọláòṣèbìkan, kọ́ máa lọ jẹ́ pé prophet kan wà tó ń jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. You put doctor in your title. Pé ẹ ti wo wèrè kan sàn rí, ẹ̀ ń wá aláìsàn sàn, ẹ̀ ń ṣe gbà ẹ̀ ń ṣàwo. People will come to you, iṣẹ́ ìràpadà ní the next tẹ́ máa pèrò ẹ̀ fún wọn. And look at the way Dùkọ́tọ̀ sọ pé ọjọ́ dín pọ́n fẹ́ra wọn. Problem lọ́nà gbé débẹ̀. But suddenly, they found love. Is it not funny? About problem they become the next thing that he fall in love. And other quick there was a story of miscarriage. No, Tony maybe she couldn't even get proper medical attention. So if you need miscarriage, a triplet or something. Ọmọ tí ibo lẹ ń sá lọ. Sister Temi ló ń yọ yín ni. Mo wà ń bí o, Mr. Paita, mo wà ń bí digbídigbí. Mo kò sí Sister Temi fẹ́ ṣe. Mo wà ń bí. Mo wà pẹ̀lú yín jàre. Ṣé ti ń gbọ́ mi báyìí? Yeah, I think going that dance you die ti padà dé pẹ̀lú agbára. Mo ti dé togun. Ó kù kan tó fẹ́ ṣe fún wa lálẹ́. So, the last guy tó sọ̀rọ̀ yẹn, ṣé yẹn ni ex yẹ? Yes, no, X sent the message. This guy tó sọ̀rọ̀ is one of our male friends. Oh, okay. Our male friends. So apparently what she does is she opens up to people, right? And she asks for help. Tó bá ti fẹ́ help ẹ̀, a tún pè wọ́n padà pé òun ò ní ìdí kankan lọ́wọ́ wọn o, ọkọ òun tọ́jú òun wà okay. You know those type of things. Only a lot of people ṣe sọ wípé most of the time tó bá ń sọ̀rọ̀, ó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, lẹ́gbẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn. The guy did not marry her. They just live together. See, this whole thing, a lot of people saying, káwọn èèyàn má sọ̀rọ̀ nípa ẹ̀, kán má sọ̀rọ̀ nípa ẹ̀. Nobody wants to know what killed her, but people are just speaking because at the end of the day, ó look funny pé a girl would go to a man for help pẹ̀lú ọkọ ẹ̀ tó fẹ́ fẹ́, right? Ó dẹ̀ máa pe ọkọ yẹn padà pé òun ò ṣe mọ́, á dẹ̀ fẹ́ ẹni tó lọ bá fún help. It's strange, it's somehow. And we've seen this pattern all the time tó máa ní obìnrin àtọkùnrin. Sorry ọmọ tí èmi ò mọ story yẹn dáadáa tí ó bá ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ come again. Ó lọ sọ́dọ̀ pastor yẹn pẹ̀lú fiancé ẹ̀. Wọ́n lọ́wọ́ àti boyfriend ẹ̀ náà jọ lọ síbẹ̀. Boyfriend ẹ̀ ọ̀rọ̀ ṣẹ́ ẹ̀ ló fẹ́ bá lọ ṣẹ́ wọ́n fẹ́ pray and everything. Wọ́n ní few days later àbí nǹkan ni bọ̀bọ́ yẹn kàn pé ló kàn ní kó má pò òun mọ́ kinní kò òun ti lọ́kọ tá lọ́kọ ẹ̀ tó ní ó wá jẹ́ that same pastor. Báwo ló ṣe ṣẹlẹ̀? So isolated her, stopped her from speaking to her family. She stopped reaching out to people, her friends and everybody. Kò bẹ́ anybody sọ̀rọ̀ mọ́. Wọ́n ní even àwọn family ẹ̀ gan wọn gbúrò ẹ̀ mọ́, kò gbé number, kò gbé phone call anybody, kò bẹ́ anybody sọ̀rọ̀ mọ́. You know, she's an orphan. So all her sisters, her aunties, everybody, nobody wants to speak to her again. They called him on the phone, for consultation, So kò bẹ́ anybody sọ̀rọ̀ mọ́. Ó wá di pé even táwọn colleagues ẹ̀ bá pè fún iṣẹ́, ó ní ó máa sọ fún wọn pé àwọn ò lè ṣerú àwọn iṣẹ́ tó fẹ́ ṣe yẹn mọ́, òun ò lè ṣerú àwọn róò yẹn mọ́, òun ti dìyàwó pásítọ̀, òun ti ṣe gbá.
Ṣé you understand? Òun ti dìyàwó pásítọ̀, Okay. òun ti dìgbà, so she stopped working and ó wá dẹni tó yẹ pé wọ́n máa tọrọ data, ó máa lóun ò ní card, òun ò ní as low as 5,000 naira, òun ò dówó lọ́wọ́ òun. Okay, come and work. At least if you work, we'll be able to give you money, right? Ó máa lóun ò fẹ́, òun ò lè ṣerú àwọn role tẹ́ fẹ́ kóun ṣe yẹn o. Òun ò lè ṣerú àwọn iṣẹ́ tẹ́ fẹ́ kóun ṣe, iṣẹ́ mọ̀ kóun ti dìyàwó olùṣọ́, òun ti ṣe gbá. There's a bunch of things going on. Some people said àná tó kú, wọ́n ní sùtánà tó wọ̀, wọ́n lẹ́jẹ̀ wà ní gbogbo ara ẹ̀. Pé so, according to what they said, what really happened to her? Ṣó wà lórí period ẹ̀ ni tó fi kú tó fi rọ̀ṣẹ̀. Àwọn kan ní pé ó sáré gba fóònù lọ́wọ́ àwọn èèyàn, ó update WhatsApp status ẹ̀, ó kọ ògo tuntun sí. It wasn't as if ó sick àbò slum by anything tó fi le tó yẹn débi kó fi kú. So it's a bunch of, the whole thing is just a bunch of them say them, say them, say them, say she get, but she had stains all over her yesterday. Wọ́n ní sùtánà tó wọ̀, ẹ̀jẹ̀ kún gbogbo ara sùtánà ẹ̀ ni pé it's really bad pé because she ó wá dẹni tó ń ta wóróbo nínú church. Tó ń ta wóróbo, you know, a girl like that, somebody has promising her. This girl has been to the United States before. Wọ́n nígbà tó wá sí Yankee gan pé ó yẹ kó dúró síbi kó gba asylum, pé kó tiẹ̀ dúró bí àwọn Tèmítọ́pẹ́ Ṣọ́lájà ń kó. Ó ti ń wà level àwọn tó wà nìyẹn now. Ṣé you get? Ó wá dẹni tí ó wá lóhun ò travel mọ́. Ọ̀gá tẹ̀ kí visa yẹn kó bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ṣé bó fẹ́ fi relocate ló ṣe lọ gbà á? Wọ́n ló lóhun ò lọ́mọ, òun ti lọ́kọ, òun ti ṣe gbá, òun ti ṣàwo. So the whole thing is just pretty sad. Ó wá dẹni tó ń tọ́ tó fẹ́ máa ta sweet biscuit. Ṣé bá rí kiosk tán ní tọ́dún fẹ́ máa lò? Ṣé ti rí? Mo rí Ṣé o. bá rí? Ẹ rí? No. Bó láti fẹ́ fi hàn yín báyìí, kò sí fóònù lọ́wọ́ mi bí báyìí kejì. Ṣé bá rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n ló fẹ́ ṣí ṣọ́ọ̀bù tó fẹ́ máa ta. Company ẹ̀ nìyẹn. Oni and Sons, oshoba and Sons. Ṣé bá rí bẹ́ẹ̀ yẹn? Fọlọ́run dáríjì mi. Ibẹ̀ yẹn dàbí pálí ṣúgà, ó mà kónkóló gan, ó dàbí pálí St. Louis, kónkóló báyìí. Ibẹ̀ yẹn rí. Somebody of that, ṣé understand somebody of that level? Ó wá jẹni tó wá degenerate to ọmọ, it's really sad. So I think that's the awareness a lot of people are creating to know that okay, tó bá pé depression ló pa, what led to her being depressed? What happened to her during her life? How did she get that bad? Ṣé mo? Báwo life ẹ̀ ṣe wá dé level yẹn? What did they do to her? What did they promise her? How did she and this man meet? Kí ló promise ẹ? Kí ló lò fún? Ṣé mo pé tó bá gbogbo nǹkan téèyàn ń sọ yìí ṣojojú lásán ni, like just like that. No, kojojú lásán. Kojojú lásán. Òun everybody ṣe wá ń sọ̀rọ̀ tó ṣe wá ń jáde pé no, pé everything that happened to her pé ó ti terrible jù. So it's pretty sad. And that grape part lèmi ti ẹ̀ wà after. The grape part yẹn mo wà after káàbùrò ọkọ èèyàn. Ó máa grape èèyàn. Ó ló dẹ̀ record ẹ̀. Ó nígbà tó dẹ̀ grape òun wá unconscious. Ẹ wá ní kò mọ nǹkan tó ń sọ. Báwo ni kò ṣe mọ nǹkan tó ń sọ? Ẹ ní kò mọ nǹkan tó ń sọ. How? The whole it's just pretty sad. Is it now the same àbúrò ọkọ ẹ̀ náà ló wá jáde sọ pé ó ń fagbó or something? Àbúrò ọkọ ọkùnrin ló grape, àbúrò ọkọ obìnrin ló wá jáde tó wá ló máa ń fagbó, wọ́n máa ṣe kínní. Wọ́n wá release video kan. Video yẹn tèmi dẹ̀ ń wò yẹn, ó jọ pé wọ́n ní kó stool down ni. Bígbà téèyàn bá ní stool down bẹ́ẹ̀ yẹn because ó ń bígbà tọwọ́ èèyàn bá ń gbọ̀n. Nígbà téèyàn bá bẹ̀rẹ̀, wọ́n wá release video yẹn pé ara àwọn video episodes tó bá ti fagbó yó bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣé you understand? Okay, tó bá yẹ kó mọ sí yo, why are you guys releasing all of this now that she's not here to defend herself? So it's as if you're already prepared pé ìwọ sẹ́, àwọn máa ṣú ẹ. At a point she said something happened to her some time ago pé wọn ò mọ̀ pé òun máa jí, wọ́n rò pé òun máa kú, kóun máa gbabẹ̀ kú ni. She was telling a friend of hers pé nǹkan kan wọ́n ṣe nǹkan kan fún òun pé in fact wọn mọ̀ pé òun ò ní kú, wọ́n rò pé òun máa kú ni. Wọ́n ní bàbá yẹn tún ti wá fẹ́ ẹlòmíì. After ẹ̀ ó tún ti lọ fẹ́ ẹlòmíì. Ẹ jọ kí lorúkọ pásítọ̀ òun gan àti ẹ̀ mórúkọ ẹ̀? Pásítọ̀ náà ṣe polygamy ni. Wọ́n release video ẹ̀ lánàá. Wọ́n release picture ẹ̀, kí lorúkọ ẹ̀? Mi ṣe bí o ti ẹ̀ mórúkọ ẹ̀. Mo ṣáà pé olùṣọ́ náà pé olùṣọ́ àbí nǹkan. Mi ò mórúkọ ẹ̀. Mo jáde pé one young guy like that.
So they released their pictures. They released their pictures. Hold on, Shasha. olùṣọ́ ìtùnú ọkùnrin wo ló ń jẹ́ tùnú. Ah, èmi ò tiẹ̀ orúkọ yìí because the whole thing ó kàn ká mi lára ni pé just like that. Tọ́pẹ́ na bad babe now. Báwo ló ṣe pàdé olùṣọ́? Tọ́pẹ́ ya iṣẹ́ tattoo ni sí gbogbo ara iṣẹ́ ni. burúkú wà lọ́wọ́ àwọn pípù yìí ẹ jẹ́ ká tiẹ̀ pa tẹ́rẹ́tì wọ́n ní àwọn iṣẹ́ burúkú kan lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ ókè má tiẹ̀ jẹ́ sọ pé ṣẹ̀lẹ̀ nìkan láwọn churches yẹn àwọn fake pastors tó ti infiltrate wọn yẹn and see at the end of the day we cannot exonerate the church itself the body as a whole we cannot exonerate it from all these things. They provide the environment for this kind of ìwà burúkú to thrive láàrin wọn. When there is no monitoring, when there is no proper standard, when there is no proper reporting channel, gbogbo àwọn kinní yìí ó máa thrive. Yes, àwọn tó fẹ́ ṣe bí wà, but when you have proper structure in place, ó máa reduce here. Ṣé wọn ń ṣe gbogbo àwọn kìíní láwọn kí ló ti ń pa àwọn amen churches yìí náà Pentecostal and the rest wọ́n ń ṣe wọ́n but you will see pé kò wà rampant tó ń kọ́ tó ń ṣẹlẹ̀ láwọn white garment churches yẹn because in a way wọ́n ti strengthen àwọn structure wọn wọ́n ti strengthen àwọn controls wọn bẹ́ẹ̀ tó yẹ pé yes tí irú ẹ̀ tó bá ṣẹlẹ̀ wọ́n á tètè tackle ẹ̀ wọ́n á tètè root gbogbo kìíní ẹ̀ out. Pé bóyá kò ṣẹlẹ̀ irọ́ ni ó ń ṣẹlẹ̀ náà but with this white garment eléyìí máa kọ̀ dìde lénìí òun ti ní kan ògo tuntun parish òun ti ṣe kinní kan òun ti gba franchise nígbà tí church tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní di franchise. Àwọn èèyàn máa sáré ọmọ wá ìrìn ọmọ wá kinní kan sí ara wọn just to get the name just to get the crowd and get the money. Báwo lolùṣọ́ ṣe níyàwó mẹ́ta ló ṣe níyàwó méjì? Where is it? Is it even scriptural? Níbo ló wà nínú scripture pé olùṣọ́ ìwọ ló lè fẹ́ yàwó mẹ́ta kí ló ṣẹlẹ̀ mélòó làwọn ọmọ ìjọ wa fẹ́ fẹ́ ń gbà yẹn. Even ẹyọ kan tó gbé sílé gan nígbà tó olùṣọ́ ò bá ṣe márèèjì tó gbéyàn sí Mr. Paita olùṣọ́ ò lọ tọrọ obìnrin ó dẹ̀ gbé sílé ní lọ́kọláya láì ṣègbéyàwó láì ṣe irú kílẹ̀ ń set fáwọn ọmọlẹ́yìn ní kò olùṣọ́ can be getting now. Ó gbẹ́sẹ̀ lé nìyẹn àwọn bàbá ó gbẹ́sẹ̀ lóbìnrin gan wọ́n fẹ́ wọn lísì lọ́kà. And you say ọlọ́run wà lérú setting bẹ́ẹ̀ yẹn. I'm sure pé ọlọ́run in the true sense of God cannot be in that kind of setting. Irú setting bẹ́ẹ̀ yẹn ó máa displease ọlọ́run máa irritate ọlọ́run láti dúró in that kind of setting. And to now see that, to now even think that there are people worshiping in that kind of church, whether you know your pastor is into that kind of thing or not. Gbogbo àwọn tó ìwà ń bẹ̀ yẹn we need to go and check them gan bóyá ogun lọ tiẹ̀ fi mú wọn dúró síbẹ̀ gan who knows. I don't know. I think Sister Temi, you need to ẹni láti wá dá sí ọ̀rọ̀ yìí. Number one, I even have some questions. No, it's not even gbogbo yà fẹ́ dá sí. máa lọ yẹn Mr. Paita mi ò sí ilé o wọn kàn ní pé kí n wá ganu sí ni o mi ò ṣe àwọn kémi àti ẹ jẹ́ kára máa sọ̀rọ̀ wa lọ ẹ má lọ sí àwọn máa sọ lọ mo fẹ́ gẹ̀ẹ́tì àwọn data kan lọ wọ́n fẹ́ gẹ̀ẹ́tì àwọn primary àwọn direct information kan for example kí ni structure yìí ṣé àwọn olùṣọ́ ikọ̀ máa dé lọ sí church wọ́n dẹ̀ máa affiliate ara wọn sẹ̀lẹ̀ ni àbí sẹ̀lẹ̀ ló ń ṣí church yẹn ló máa fa àwọn olùṣọ́ yẹn síbẹ̀ so báwo ló ń bá wọn wí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ báwo ló ń control ẹ̀ is it that àwọn olùṣọ́ ẹ̀ we can just do whatever they want in their parish láì report back to the headquarter or report back to any mother church or something. So àwọn nǹkan ẹ̀ mo fẹ́ find out
because mo mọ̀ pé òkè redeem o tí parish kan bá ṣe kinní o you have the area ṣe area pastor zonal pastor nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó máa lè discipline yẹn pé no we don't do it that way, that's not part of our doctrine. They have that structure. Yes, of course, ó lè fail, but the structure is there. Kí ni structure àwọn white garment churches yìí for careness mo mọ̀ pé kò sí structure ọkàn náà anyway. Tó bá kọ̀ ti gbọ́ ìpè àbí tó bá ti wò ó pé o ti nílẹ̀ kan tó lè máa san rent díẹ̀díẹ̀ àbí tẹ jogún bá. Tó sún méjì omi. Exactly. Tó bá ti wá lọ wà lẹ́gbẹ̀ẹ́ omi. Kò fi igi mẹ́rin kò rí igi mẹ́rin bọlẹ̀ kẹ́dẹ̀ wá tapoli kan sórí ẹ̀. Èlò ló ń ta gògbàlà tó bá ti ra bóyá mẹ́rin tó ti gbé sórígun mẹ́rin church tó dẹ̀ ti ní bí àwọn méjì tó lè ka sáà mẹ́ta lórí láìsí bible church ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó dẹ̀ rówó ra kándù. Àwọn ọmọ ọjọ́ ló tiẹ̀ máa ra kándù máa jẹ́ kọ́ mọ̀ ní ìsọjí tẹ̀ ń bọ̀ lọ́la kó ní kálukú mú kándù páàkì kọ̀ọ̀kan dání. Kándù yẹ́lò àti red. Àwọn ọmọ ọjọ́ ló máa ra gbogbo nǹkan yòókù. Before anything wọ́n á rí ràn sí ẹ pé ibùjókòó yín ṣe ẹ̀rọ àṣìá mẹ́ta wá sílé Ọlọ́run. Ó ti ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Àwọn ríran sí ẹ pé o máa jójú ayọ̀ láìpẹ́ ẹ̀rọ drum set wá sílé Ọlọ́run ló dẹ̀kù. Gbogbo nǹkan tó máa nídìí chọ́ọ̀chì ìran ló máa fi gẹ̀ẹ́tì ẹ̀ ló máa fi gẹ̀ẹ́tì ẹ̀. So what is the structure, Sister Temi? I'm not even mo ti ẹ̀ dragi yín àbí dragi church yín. Mo fẹ́ mọ̀ bóyá structure wà. Mo mọ̀ pé kí ànẹ́sọ̀ ní structure. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ṣẹlẹ̀ lérú àwọn bẹ̀rẹ̀ náà. Is that the same thing with Celestial náà? No structure kó ní káwọn kọ̀ lọ sí church ẹ̀kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní káwọn ọmọ ọjọ́ wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní kójọ. Àbí ṣọ́ ń sọ return sáwọn headquarter yìí because owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà ó tó bá jẹ́ pé ṣe ló ń gba returns. Nígbà bàtà èmi. Ṣé lè rephrase ọ̀rọ̀ tẹ̀sán tó ń sìn. Ọlọ́run ṣe. The last one owó ẹ̀jẹ̀ làwọn wo ń gbà. Ṣé mo dárúkọ yìí ni àwọn parẹ́. No, orúkọ mi lẹ pè kẹ́ tó bẹ̀rẹ̀ statement tẹ̀sán sìn the next day so owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà ó. Ṣé ìgbowó lọ́wọ́ wọn ni ẹ má take it personal. Mr. Paita ṣe ipò ọmọ tí náà sáré hàn mí ti pé ń bolẹ̀ lọ yìí because owó ẹ̀jẹ̀ lẹ́yìn ni kẹ́ má take it personal ẹ dúró lórí level tẹ́ fi ń sọ̀rọ̀ torí mi ò sọ fún olùṣọ́ ní ọkọ̀ tí mo fẹ́. ẹ jẹ́ kí n rephrase fún yóò sí ẹ ti sọ. mi ò jẹ́ sọ pé bàbá mi ṣiṣẹ́ olùṣọ́ àgùntàn rí so owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà yẹn ẹ tún sọ. Sister Temi ẹ take ẹ sí òun yìí ti ń le mọ́ mi. Mr. Paita wọ́n ní ṣáwọn olùṣọ́ máa ń give return. Can you mute no be you talk ọmọ tí can you allow Mr. Paita to explain nǹkan tó sọ you are not inside of it. Okay, number one ẹ má léhùn mọ́ mi Sister Temi. Mi ò see can you please explain what you've just said because explain please. Ọ̀rọ̀ yìí ti ń serious. Ọ̀rọ̀ wo serious. Sister Temi ti ń pọ̀ sí lọ́nà yìí. Wàláì bó tiẹ̀ ti ń sùn lọ bọ̀ bẹ́yẹ sọ kí ni ẹ̀ ó ṣe gbàùn lára mi bákan. Can you come again? Owó ẹ̀jẹ̀ làwọn ò ń gbà. Yes, good now that you are awake. I started ní pé Sister Temi mo ní láti bẹ̀rẹ̀ àwọn questions. Is there a structure? Mo gbọ́ yẹn. There is no structure in Kerubu kìnìkan and I was still expecting you to land so that I can talk then the next thing mo gbọ́ ni owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà àwọn wo. Mo ní tó bá jẹ́ pé àwọn gbọ́dọ̀ra mi tó bá jẹ́ pé àwọn. You didn't mention pastor. No, mo ní tó bá jẹ́ pé àwọn ẹ̀kọ́ tá on send wọn ní return ní pọ́n send wọn return pé a jẹ́ pé owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà yàn. I'm talking to those headquarters. I never mention Sister Temi láàrin yẹn. Ẹ mọ̀dẹ̀ ọ̀bí ẹ̀yin náà dẹ̀ ń gbowó headquarter. Kẹ́yìn ń gbowó ní Sister Temi ẹ̀ gbowó náà. So can you tell me the structure that exists in CL Celestial? Sister Temi. Anyway, tẹ́ ẹ bá sọ fún wa tó bá jẹ́ pé àwọn churches kéékèèké yìí wọ́n ń send ẹni owó báwọn redeem ṣe máa ń send owó sí headquarter tó máa pín tithe and offering
owó ẹ̀jẹ̀ làwọn headquarter yín gbà o if that's the structure there but tó bá kọ̀ jẹ́ pé oníkálukú sí tiẹ̀ kò dánmù yá ìgbé ni kò kọ̀ sí ẹ̀ orúkọ ń pè ìwọ náà celestial níyín bẹ́ẹ̀ náà ṣe ń ṣe doctrine lélẹ̀ yeah maybe okay but then it now gives room it's now an opportunity fún àwọn celestial members tó kù àwọn good ones láti jókòó pé no we can't have some people spoiling our brand out there because whether you like it or not it's a collective brand. Tabari celestial pastor tó ṣe gidi tó wá into the news gbogbo ilẹ̀ máa gbá kó lè díẹ̀ náà a máa rìn náà tọ́ba ọmọ sẹ̀lẹ̀ kan release orin kan tó dẹ̀ tó make sense dáadáa gbogbo ilẹ̀ máa jó sí inú everybody máa dùn nígbà tí Kent ń ṣe tó make him proud àti ẹ̀mọ̀ bóyá kérúbù nìyẹn gan àbí sẹ̀lẹ̀ gbogbo ilẹ̀ take glory yẹn so if we see things like this too a máa rọ̀bù ẹ̀ mọ́ ọgbọ́n yín lára ni ẹ̀ẹ́dẹ̀lì ní choice ẹ̀ máa gbà bẹ́ẹ̀ ni. So there has to be a review. If you have pastors like Itunu, olùṣọ́ like Itunu, tó ń engage ní kílẹ̀ tí ń pè again náà polygamy àti ẹ̀ lè pè ní polygamy nítorí kò tiẹ̀ kúkú fẹ́ wọn náà tó kàn kí àwọn obìnrin mọ́lẹ̀ tó ń fún wọn lóyún tó ń dà wọ́n sí yard tá gbé pure water lé wọn lọ́wọ́ tó máa anoint after service make sure pé kẹ́ tó lọlé o ẹ lọ ra anointed water lọ́wọ́ àwọn mother in Israel o and that's the mother in Israel's business wóróbo yẹn lọ́ máa ta àwọn lọ́ máa ta biscuit fáwọn ọmọ tó máa ké nínú tó bá ń ṣe preaching and all that. But the point is, if you have these people in the midst, Tabaden sọ pé okay, these churches they're good, they're doing something good in the society. Which yes, I want to agree because yes, wọ́n ṣe ń gbà mí. But if we have these people and kò sí bẹ́ẹ̀ ṣe lè weed wọn out, kò sí bẹ́ẹ̀ lè control wọn, it's as good as you doing nothing. Because that's how you be measured. Imagine this life to Lonsin. If only Tope Oshoba had been given the proper intervention to it, and not just sitting in the yard, and not just having the pastor's brother allegedly raping her. If she had been given the proper, tabate okay, or depressed ni, only mental whatever ni. Yes, ṣé church lọ ti máa hìlì gbogbo yẹn ni. Tó bá jẹ́ bí ta fẹ́ tì sí náà nìyẹn pé kò mọ̀ nǹkan tó ń ṣe ni, ọpọlọ ẹ̀ dàrú ni. Ṣé church lọ ti máa treat yẹn ni. Tó bá dẹ̀ sọ pé wọ́n lọ kó ẹ̀ olùṣọ́ ni ẹ́, kí lè tó seek fún intervention. Kí lè tó pariwo síta fún tó bá ti kọjá agbára ẹ̀. Gbogbo àwọn sin tí ọmọ tí ń describe yìí, the blood and everything. How come? Where's the explanation to that? Should people just keep quiet? Pé ó ti ṣẹlẹ̀ sí side èèyàn Ọlọ́run ká má lè sọ̀rọ̀. Àmúwá Ọlọ́run ní ká dẹ̀ gbà bẹ́ẹ̀ ká máa wò ní tiwa. Is that the kind of culture we are preaching now? Tó bá ti ṣẹlẹ̀ súnmọ́ etí èèyàn Ọlọ́run, we cannot comment. We cannot see anything. We have to watch even how we type. Is that the culture? Is that the silence culture we want to continue to preach? How many more lies? In fact, if we're just lucky in a way, I won't say lucky in the sense of it, but it's just the bright side of this sad story that this thing is coming out. Do we know how many incidents it's like this? How many young ladies like this, young girls, that has fallen into the trap of wicked, in quotes, men of God like this? Do we know how many? Tí ó bọ́ síta, tí ó come to the media, thought they might die down. Think of it yourself now. How many of these things, story, ló jẹ́ pé it came close to us.
tó jẹ́ pé we can relate to tá a bá ronú padà sẹ́yìn díẹ̀ pé ó má dàbẹ́ pé ní church tó wà ládùúgbò wa ńgbà tí àwa yọ̀ǹgà yẹn náà I think irú nǹkan bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ tọmọdé bá ti ya ìpàǹlélé àbí tó bá ti ya kinní kan the next thing a fẹ́ lọ dump wọn sáwọn churches yìí ni. because tá a bá yẹn ń bá kinní wí child of God ẹ ti gòkè o bóyá kẹ́kọ̀ọ́ mute náà. ẹ jẹ́ kí sáré bọ́ta nínú store máa mute náà sì mú bọ́ta. wọ́n láwọn àmì ìtùnà ṣe àṣẹ ní ká sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí wọ́n ní káwọn àmì ìtùnà bí tọ́pẹ́ tó yẹ continue wọ́n gbọ́ nǹkan tẹ̀ sọ. So think about it because èmi náà rántí when we were younger ẹ̀mọ̀ kí anex lèmi dàgbà sí so I have the mo ní some kind of first hand knowledge of some of these things. Church tá à ń lọ́gbà yẹn ó ní ṣé má lo jẹ́ ńgbà yẹn náà lójú tèmi because we were younger then. In fact kò yín pé ó ní sọ ó yà wèrè ẹ̀wọ̀n tá a bá fẹ́ pọ́nlé tá a bá fẹ́ fún ní gbogbo undertone ó dà pé nǹkan ń ṣe ó dà pé kò gbádùn eléyìí yà wèrè ó yà wèrè normal church wa yẹn ló dẹ̀ ń sùn pẹ̀lú àwọn ọmọ míì táwọn ìyá wọn ti kọ̀ sí church àtobìnrin àtọkùnrin. church wa yẹn ló ń sùn gbà yẹn pé ìyá àdúrà máa wò sàn ẹni tó bá mọ Mushin dáadáa church wa wà ní Coca Street ńgbà yẹn. church wa yẹn ni ó ń sùn apparently ọmọ olówó ni one way or the other so wọn fẹ́ kókò máa ya wèrè káàkiri ní títì the next thing inú church ló wá fi sí. àìmọye àwọn ọmọ mi tó máa wá ń gbà yẹn pé wèrè máa ní kíní ó máa fẹ́ tẹ̀ mí lọ́yàn ó máa fẹ́ ṣe kíní ta ló mọ̀ mí tó ti ṣẹlẹ̀ who knows. We create this environment fún àwọn ìwà burúkú yìí yes kò ń ṣe olùṣọ́ ló ń ṣe ogbó yẹn gbà yẹn but àwọn olùṣọ́ yìí náà lọ create environment yẹn. Kí ni iṣẹ́ ìyá aládùúrà àbí founder church ní í ṣe pẹ̀lú káwo wèrè? Nígbà wo níbẹ̀ yẹn di arrow àbí ló di Yaba psychiatric hospital? But we want to, what's the right word now? We want to ascribe power tí ó sí lọ́dọ̀ wa tá a ní. We want to ascribe it to ourselves. Knowledge tí Ọlọ́run ta sọ pé à ń sìn tó ti fún àwọn kan nípa àwọn lọ́lẹ̀ dín pẹ̀lú kinní yìí. A fẹ́ sọ pé òkè àwa náà ni. Then we'll put other people in harm's way. We create enabling environment fáwọn tragedy mi tó jẹ́ pé they are avoidable. We create it ourselves. And of course, we have these evil ones amongst us too. People like this pastor Itunu. Ó wá ṣe àdúrà lọ́dọ̀ ẹ̀. Ṣé ti dé padà child of God ni? 1 second. Yeah, go inside. I will go and take your bike. Clever and beautiful. These pastors like Itunu, tó bá jẹ́ orúkọ ẹ̀ gan nìyẹn, orúkọ yẹn gan sounds somehow weird. Ìtùnú òṣìwò inú ta ló tù línú lóòótọ́ wá bá ẹgbẹ́ kò tù àwọn línú ọ̀nà wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀ ní ìrànlọ́wọ́ gan kọ́. Because at the end of the day, I agree with the British pé tí nǹkan bá ń ṣèyàn gbà mí ẹni tí nǹkan bá ṣe ló máa wá káàkiri. Ẹ kújọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú mà. Yeah, question yẹn mi gbọ́ dáadáa so ẹ lè béèrè sí because I have interest in it. Question wo nìyẹn mà? Mo ṣe pé ń béèrè okay you are just talking pé kí làwọn èèyàn ń wá lọ sí ibẹ̀ yẹn pé tó fi ń wà trap sọ́dọ̀ àwọn olùṣọ́ yẹn àbí is that not your question àbí nǹkan tá à ń sọ kan náà? Nǹkan tí discussion yẹn náà tó ń center around náà nìyẹn pé
there is nothing anybody is looking for that you don't have at your disposal. Yeah, fine, Sherry. To my own best of knowledge, I may not know how to put some words together, but we people our environment is polluted, honestly, because there are some people they so much believe about me colossal church. It failure to sit down and meditate and do things by themselves. They believe in quick miracle. Like they just want things. People don't want to wait again. They just want to be there. They just want to be known. In that process, wọ́n á lọ gbégbékúgbélé wọn lọ́wọ́. Ó lè jẹ́ polybag lẹ́lòmíì fi ń ru ìṣòro ẹ̀ káàkiri. Tó bá lọ síbòmíì wọ́n á di Ghana must go ńlá. To my bí pé nǹkan topic yìí a ṣì ń sọ because one of my cousin látìgbà tí mo ti mọ̀ èèyàn tó yẹ pé èèyàn tó bá ti ń di pé ó ti ń sá fún ayé ó ń sá fún sójú tó bá tọ̀ tó bá yàgbẹ́ wàá máa rí ìdí mínì sí mi rò pé ẹni yẹn ò lè ní progress honestly because this guy is like ó ti pẹ́ tó jẹ́ pé tí ìyálé ìyẹ́ ò bá ṣe àbí nǹkan kan bóyá lé tó ń gbé àbúrò ìyàwó ẹ̀ but when you think people are doing you ibi tẹ́ bá ti ń tojú bọlé kiri wọ́n á gbégbékúgbélé yín lọ́wọ́ àbí ẹlòmíì máa lọ sọ́dọ̀ pastor tẹ́ bá lọ pray wípé okay dáadé ẹkúnlẹ̀ pray fún mi o wọ́n á máa béèrè pé kí lẹ rí tí ẹlòmíì ò dẹ̀ ríran because wọ́n mọ̀ pé nǹkan téèyàn fẹ́ gbọ́ nìyẹn wọ́n á sọ nǹkan tó rí fún ẹ wọ́n wá gbé that spirit of fear á wọnú èèyàn á di pé nǹkan tí ò sọnù yàn máa wá káàkiri èmi believe pé àwọn èèyàn wa failure to sit down and to your own understanding pé okay ẹ believe pé there are some things ó máa ń ṣẹlẹ̀ situation pé ó máa ń ṣẹlẹ̀ but gbogbo ẹ̀ náà kọ́ ni spirituality gbogbo ẹ̀ kọ́ ni spirituality to my own best of knowledge gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ náà kọ́ ló jẹ́ èèyàn ń ṣèyàn tí ibi tí ọgbọ́n ti tèmi tí ó mọ nìyẹn wípé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ there are some things happen it will just happen tó bá ti ṣọlẹ̀ consistent with time you will overcome it but àwọn èèyàn ti believe pé kò sí nǹkan tó natural mọ́ most especially in African setting I believe pé àwọn nǹkan kan ó wà natural tó bá dẹ̀ ti manipulate mind èèyàn kan ẹni yẹn ló máa control others tó bá dẹ̀ ti réyàn kan tó bá ti ń campaign fẹ́ni yẹn tó ti gbé lè sọ́dọ̀ á di pé ẹ máa believe èèyàn máa believe ní imagination let me just say imagination like me I maybe in our discussion sometimes I used to thank God that I thank God for my own upbringing mo ní issue ti tèmi I have my own life challenge that I'm going through it tó yẹ pé mo dẹ̀ máa wò pé it's nature it's bound to happen tí ò bá ṣèyàn ta ló máa jẹ́ but with time with prayer there is power in your tongue and prayer kẹ̀dẹ̀ is your wishes nǹkan tí ọkàn ẹ bá ń fẹ́ tó bá ń sọ fọ́lọ́run your consistency like oh God and I want this thing to do it for me and with that God will answer your prayer but àwọn èèyàn wa à lè ní sùúrù a ṣáà fẹ́ quick money quick things ká ṣe tètè ṣe kíní bọ̀ ẹ máa rí àwọn tó ti dàgbà báwọn kan tó ti wà níwájú ọmọ bíi 20 àbọ̀ ọmọ 15 àwọn young adults yẹn ẹ máa aspire oru life téèyàn kan ti gbé ẹ mọ how many miles tẹni yẹn rìn kó tó débẹ̀ yẹn you just want to be known you just want to be there wọ́n ní ẹni tá à ń gbéyàwó bọ̀ abá kì í garùn oh tí torí wàá ti máa sọ pé see me o you wait for your turn it's a step by step by the time you will get there but iná ṣẹ̀ṣà mo ti rí pé wọ́n ti capture mind àwọn èèyàn wa ní Africa and in the community tá a ti ń bọ̀ pé kò sí nǹkan kan tó ṣe wá jẹ́ pé ó happen natural mọ́ gbogbo spirituality ni àwa máa tojú bọ ohun tí ò yẹ ká tojú bọ̀ ohun tí ò yẹ kó gbà lọ́wọ́ wa wọ́n á gbà lọ́wọ́ wa wọ́n á gbé dúdú lé wa lọ́wọ́ wọ́n á ṣe gbogbo ẹ̀ fún wa tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. I have so many examples that I can be counting. I could remember like maybe 15 years now, it should be 17 or 15 years
tí a lose ìyàwó brother wa bí pé o ti ṣoore fún àwọn pásítọ̀ kan á dẹ̀ pé nọ́mbẹ̀ á ṣe kínní kan ibi iṣẹ́ ni àwọn ará ibi iṣẹ́ tó jẹ́ ìjọ́ga ni wọ́n á gbé nǹkan wá wọ́n á ní gbogbo nǹkan tó bá gbé wá èmi àti mọ́mísì mi àwòjú ara wa pé wọ́n fẹ́ fi that spirit of fear tẹ́ bá dẹ̀ ti gbà láàyè ẹ máa worship àwọn pastors yìí ni ẹ má fọwọ́ kan nǹkan tó gbé wá o ẹ yà sí mímọ́ mo máa já gbogbo ẹ̀ ní pé kí ni pé tẹ́ bá ti bẹ̀rẹ̀ láti máa sábà wọn ìyàn máa kó sí trap but kóníkálùkù ké o mọ ẹni tó gbàgbọ́ know who you believe tó bá jẹ́ aláàfáà náà ni ẹ face it tó bá jọ máa jí lóru tó máa pray fúnra rẹ má ṣe di pé ọtí tó bá dọ́dọ̀ pásítọ̀ kan tó bá woṣẹ́ fún ẹ tó bá ṣe gbá fún ẹ kọ́ra ayé ẹ tó lè ní ojútùú no we are our own prophet too whatever we want when keep on saying it to God one day will be one day a máa win jackpot yẹn náà ó máa ṣẹlẹ̀ tíyàn ọ̀gàn ò ní mọ bó ṣe ṣẹlẹ̀ when people are now asking you sister lágbájá brother lágbájá how do you do it you won't be able to explain it it's just God's doing ìdẹ́ṣẹ́ pé wọ́n tẹ nídìí àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn èmi kàn fẹ́ pé fine ó dáa kéèyàn máa rí spiritual help pé just seek more knowledge but don't be carried away when you are alone by yourself sit down and meditate in whatever you heard or listened to but àìlè jókòó àwọn èèyàn wa ibi tó bá ti darí wa sí ó ti kẹ lọ sí ọ́fíìsì náà ní Nàìjíríà a lè ní sùúrù pé kẹ ṣáà ló lọ gílẹ̀ kẹ ṣáàmù èèyàn bọ̀ àwa tá a dẹ̀ wá ní western ọdún bíbá yìí mo mọ àwọn ẹlòmíín náà tó yẹ pé wọ́n nínú Nàìjíríà ló ń gbé mindset wọn ìṣesí Nàìjíríà ló sì wà lára wọn ṣe gbogbo ẹ̀ but God should help us tá a bá ti ní spirit of discernment gbogbo ẹ̀ ìyá mọ̀ pé gbogbo ẹ̀kọ́ ló jẹ́ spirituality and I used to thank God for the kind of my parents like my dad will tell you mo rántí pé kí n tó kúrò Nàìjíríà ní church wọn maybe like 2 blocks away ní the Apostolic Church làwọn parents mi lọ I was born there so only one pastor ní church yà èmi like tó bá ń pe àdúrà mú kọ lọ kí wọn níjọ́ yẹn ni mo wá lọ sí church wọn àwọn ìtì dé bóyá ṣe dé torí mo ní key tẹ máa wọnú ilé tó bá yẹ pé bóyá traffic wà mo wá lọ gbà sí dádì mi wá wọlé lọ́ba ní àmọ́ mi lágbájá ó sọ pé mo wá sọ́dọ̀ àwọn nǹkan báyìí pé mo dẹ̀ tún máa jí jáde àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lọ́ba níbo ni mo lọ àmọ́ ní ìgbà tó ń ṣe ìsọjí ní church yín ni mo lọ the first ti pop sí mi is an elder in the Apostolic Church is an elder wípé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo bá ní àwọn prayer the next ti dádì mi máa sọ ní pé mi ni ó máa lọ church o pé má lọ kúnlẹ̀ síwájú wọn káwọn kan máa gbàdúrà fún ẹ lọ́mọ ní ọmọ bọ́ ẹ̀dá alágbájá èmi ni mo gbàdúrà fún tó fi ní breakthrough àwọn kankan that's what my dad say he doesn't believe pé kẹ́ máa tójú bọ̀ ibì kan bọ́ ṣe àti sage mi rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn n ta bá fẹ́ in my own family like we pray together a lè ní okay this week àwẹ̀ àtàdúrà I'm trusting God for this thing ẹ jẹ́ ká jọ pray together. Yeah. And God has been so faithful. Ọlọ́run máa ń gbọ́ àdúrà but left for my own mom tá bá jẹ́ pé bó ṣe jẹ́ mọ́mì mi dickness pé kíní tó bá jẹ́ pé a máa ń dance to tune mọ́mì wa ni but àwa náà la gbà wọ́n kúrò pé gbà yẹn wọ́n máa rẹ́ envelope pa wọ́n ní gbogbo àwọn grandchild yọ ọmọdún wọn ẹ máa fowó sí envelope nǹkan kan tó bẹ́ẹ̀ but we try like ẹ mọ̀ póbìnrin lọ́tún máa ń tètè captive mind obìnrin so tó bá ti sọ nǹkan ń gbà mí àkí ń gbà wọlé inú máa bí inú máa bí. àtẹ̀wọ́ tó ń pa fún wọn látẹ̀ǹkan náà àwọn sọ̀rọ̀ látàrọ̀ mọ̀ pàtẹ́wọ́ kí látẹ̀wọ́ tó ń pa fún wọn. ẹ má bínú. kọ́ bá wa round up ni. pé tí àwọn tọ́pìkì kan tí ò bá ṣe kínní mi fẹ́ gùn. ok sorry okay ẹ sọ̀rọ̀ yín. Keto round up. Jesus, any crisis, Lord. Child of God. Child of God. Yes. Kí ni a lè ṣe sí àwọn pastors
not even just pastors now, at Afa or at anybody, don't exploit àwọn èèyàn. Don't start sí abẹ́ àwọn ní ìpè àbáwọn ní kinní kan to now make people's life ẹ ṣé yóò miserable. bá ti gbà nǹkan tó gbọ́ ìjayà yẹn náà ni tó o bá ti ní fear fine pé tó o bá ti gbé sọ́kàn in fact ọ máa sọ̀rọ̀ ọ máa ń jíṣẹ́ fẹ́yàn náà but tó o bá ti jẹ́ kí ọ rí fear yẹn tó bá jíṣẹ́ fún yàn ọ máa sọ oríṣiríṣi àgbàdúrà ibi tó bá ti rí pé o ti ṣàmì ẹ̀ tó bá ti lo òkè yẹn bẹ̀rẹ̀ lọ́ máa wá kíìsì but the only thing ni pé tó bá sọ nǹkan fún ìwọ náà fi ọgbọ́n ara ẹ̀ kó fi gbé tó o bá dẹ̀ tún máa jẹ́ kí ẹrù yẹn kẹ́ ráṣẹ̀ tún máa lọ nígbà mo sì fẹ́ rí yín o báwo lẹ ṣe fẹ́ help mi tó bá tiẹ̀ sọ pé ọ jíṣẹ́ fún ẹ pé ọ̀n kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ìwọ náà tiẹ̀ lọ gbàdúrà yẹn fúnra rẹ̀ kíyàn náà má fi rẹ̀ sínú ìdèṣà tó bá sọ nǹkan fún yàn use your own discretion use ọgbọ́n títí ẹ náà kò fi ṣe káwa fúnra ara wa náà à ń fira wa sínú ìdè so nǹkan tèmi kàn lè sọ nìyẹn kọ́ lọ́n dẹ̀ máa kọ́yàn pé ìgbà tẹ́ bá lọ gbéra yín báwọn ìdí ọjà wọn làwọn wà ìdí ṣọ́ọ̀bù wọn lọ wà ọjà kún ló ń tà ọjà ẹkún ọjà oró làwọn business ọjà ló ń ṣe wọ́n gbé business sílẹ̀ ni is bad business get down and get your bike let's go to the park oye yomi lẹ́nu. lè gbà kí business yẹn continue ẹ ó dọ̀nà Leila I don't understand question yẹn olóṣó àbólùṣọ́ you're trying to say you're saying olóṣó same thing as pastor olùṣọ́ because what you type here is olóṣó mo dẹ̀ believe pé kọ́tẹ́ fẹ́ béèrè nìyẹn o. So business kan ló ń ṣe o child of God irú business yẹn ń ṣe business yẹn gbọ́dọ̀ business life àwọn èèyàn ni. gáàpù náà ni ó dàbí àwọn tó ń ta tẹ́tẹ́ ní ojú títì àbí ní ìgboro yẹn náà ni tó bá dúró tó bá ṣe èyí jẹ èyí ò jẹ ni tó bá ti fún wọn ní audience wọn ò ní rí ẹ mú ẹnu wọn máa dùn tẹ́tẹ́ náà ni gbogbo wọn ń gáàbù náà so Ọlọ́run ṣàánú wa ni o. Wọn lè wá máa lo life àwọn ẹni lẹ́nu láti fi gamble ẹ mọyì àwọn èèyàn tó ti sọ life wọn not even obìnrin just obìnrin. ẹ jọ sá shortcut náà làwọn èèyàn wá àwọn ẹlòmíín náà wọ́n fẹ́ sáré ní owó òjijì wọ́n fẹ́ gun good car tó o dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́ kò ní nǹkan tó ń tà. That doesn't still make it right for anybody to now to make it out of the pains of another person. It doesn't make it right still. Yes, ẹni wá kú pàdé ẹni tó máa pa but at the end of the day ẹni tó máa pa a gbọ́dọ̀ hold wọn responsible. A gbọ́dọ̀ hold wọn responsible lóòótọ́ àwọn tó fẹ́ kú ló wá wọn kàn. Ẹgbà tó máa ní kó má sọ̀rọ̀ sẹ́ni ní àmì òróró náà kọ́ èmi sì láìka àwọn muslim wọ́n máa ń pè àwọn àfa wọn jáde. Ẹni ló ń bá sọ gbò yẹn ní àmì òróró Ọlọ́run òṣìwò ẹni àmì òróró Ọlọ́run tó ń kọ̀ sí pé ìfẹ́ lòmí. Àlọ́ máa bá sọ pé kó má sọ̀sẹ̀ ní àmì òróró Ọlọ́run. Ibo ló ti jẹ́ ní ta ló ta òróró wo ló ta lé wọn lórí. Ọlọ́run ló produce Goya tó ta lé wọn lórí ni. Gbogbo yẹn is for often indoctrinate yín ni. Try and lift it up. That bring your element. Spiritual conditioning, religious conditioning. What is condition a man dey everybody. One day Jesus is Lord. Yes. Sherry. Ẹjọ́ mọ́ mi ò tí mo jẹ́ sọ pé mo fẹ́ sọ̀rọ̀ o. Ṣẹ́rù ọkọ̀ tí mo fẹ́ sọ ń bá yín àbí kí ló ṣẹlẹ̀ lórí platform? Because I said I want to talk. Kí wàá lóhùn líle tẹ wá gbé wá báyìí tẹ wá ń kàn bá sí ni. Because ẹ jẹ́ kí n sùn. Ó yá ìpẹ̀lẹ́ ó yẹ sọ̀rọ̀. Ẹ ṣó. Hey, sugar. The balloon from here, Grandma wants one. Go and give her to remove it. Give her to remove anyone she wants there. Oh, okay. Some of my points will come from the angle of child of God, and at the same time, I will also go to the other angle too. I will touch both parts, and I will not put personal emotions or whatever anybody's putting into the discussion. Because always tababa kini kan wi kaba aran wi. If you believe in yourself and you know yourself very well,
Ọlọ́run tó dá àwọn tó ń pera wọn ní pásítọ̀ ló dá ìwọ fúnra ara ẹ̀. Fine, àwọn kan máa ní ogun tó máa dé báyàn tó máa tójú bọlé kiri kọ́lọ́ máa jẹ́ kó dé báyàn. It's all right to say that, but at the same time ṣébi tó ti ń wá àti wá solution sí ogun ẹ káàkiri ṣé ó make sense kó lọ máa hard mọ́ problem tí o gbé wá fúnra ara ẹ̀ on your own. Níbi táwọn èèyàn míì ti ń wá pin káàkiri ibẹ̀ lọ́n ti forí gbé nail pin lọ́n wá o wọ́n forí gbé nail. What do we say about those people that will walk themselves down to the church or to Afar or whatever? I don't want to stay on one kini. Ẹ bá mi ríran àbí nǹkan kan ogun kan lé mi ẹ bá mi wá solution sí. Ṣé Ọlọ́run òun ló sọ fún yín pé solution ayé yín o ọwọ́ lágbájá lòun fi sí? Because when we are talking about churches are bad, pastors are bad, afars are bad, kini kan are bad, I don't believe in that. And reason why I will not believe in it ni pé ìwọ tó bá wà wá kú wá ó di dandan kójú ẹ rí kúrì. That is where me I will stand. If you have gone to church to pray to gba ilé ẹ lọ tí o máa wá ju nǹkan tí o lọ ṣe nílé Ọlọ́run lọ, Ọlọ́run ló wá lọ kò ṣe ìyẹn lẹ́ran ara. Tó bá wá ìwàkúwà ojú àríríkúrì. And from what child of God say, àwọn èèyàn míì tí wọ́n bá lálàá pé ayan ta wọ́n lẹ́sẹ̀ wọ́n máa pe pastor gbogbo ìgbésí ayé wọn wọ pastor ló wà. Bí mo ṣe jẹ́ ọmọ sẹ̀lẹ̀ tó, if you give me message that is not my message, kó tó sọ ẹlẹ́kejì mo máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. There are things you will say about me that I will know that yes, wòlíì ẹ gbóná. And bí mo ṣe jẹ́ ọmọ sẹ̀lẹ̀ tó, láàrin 3 years nsìn or 3 or 4 years, wòlíì kan ò tí ì pè mí síta kó lóun ríran sí mi. Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan kan, ṣé mo ò lógun kankan láyé mi ni? Because wọn rí ojú mi lẹ̀ fún that kind of thing. And you will see some people every Sunday ni wòlíì máa gbé wọn síta. Kán tó pé hallelujah náà lẹ́wọ̀n Ọlọ́run bàbá ẹja náà bàbá ẹ ti rí bó ṣe lọ nìyẹn ó ti wọṣẹ́. Èmi o, I will give little to the people we call pastor or àfà or wòlíì. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ń sọ topic Tọ́pẹ́ lọ́wọ́ yìí, àwọn obìnrin kan sì ń lọ lọ́la tó sì ń wá pastor kan lọ. Àwọn kan wà tẹ́ pé when they even go there wọn ò lọ torí iṣẹ́ tán lọ fún. They are going there because wọ́n fẹ́ lọ ṣì pastor lọ́nà. Tó bá wá lọ pé o fẹ́ lọ ṣì pastor kan lọ́nà àbò o fẹ́ lọ dán agbára kan wò táwọn bá wá iṣẹ́ ní yàrá lògùn gbé ẹ wá blame pastor kan wípé ó ṣe nǹkan kan fún ọmọbìnrin kan. Ìwọ tó ń lọ sílé Ọlọ́run kí ni ìmúra tó gbé lọ sílé Ọlọ́run? Ìwọ tó dé church tó jẹ́ pé o bọ́ síbi center of ìjọ́ wo mo sì lọ sí àwọn bloggers ẹlẹ́kan tí mo lọ gbé àwọn kan ṣépè because I saw that woman wọ́n wá ń béèrè ó ní papa ìgbà ayé papa máa yọ candle kan sókè báyìí tó bá fẹ́ ṣe harvest ìsun ẹ máa dí tó bá yẹ pé òun ṣe period lọ́wọ́ ní week of harvest tó bá ti mú candle ẹyọ kan báyìí tó bá ti fi pray tó bá ti ní Ọlọ́run ọ̀ṣọ́fà o mo kọ́ pé pop sí mo ní ẹ wá gbọ́ nǹkan téèyàn yìí ń sọ wọ́n ní period ẹ máa stop papa máa fún ẹ lórí ọ̀fẹ́ mi ìgbọ́rí látijọ́ tí mo ti wá ṣẹlẹ̀. It means that woman has been wearing white garments with her period. All in the name of mo fẹ́ wọ garment tuntun mi yẹn wọ́n gbọ́dọ̀ rí pé mo wà ńbẹ̀ wọ́n gbọ́dọ̀ rí nǹkan tuntun tí mo fẹ́ wọ̀ wọ́n gbọ́dọ̀ rí ó sure pé eléyìí ti gbé ìsúnwọ̀ church millions and thousands of times believing in òun gbé bible kan candle kan sókè candle yẹn sílì ẹ̀jẹ̀ òun wọ́n náà rẹ̀ ò yá. I think Mr. Pata also mentioned that
wọ́n lára ẹ̀ ò yẹ lọ́wọ́ sẹ̀lẹ̀ ń ẹ máa rí àwọn wèrè àwọn ọmọ mu gbó wọ́n ní mental problem wọ́n á lọ so wọ́n mọ́ sẹ̀lẹ̀ wọ́n á fi chain so wọ́n mọ́ bẹ́ẹ̀ wọ́n á fi kíní kan ṣe bá àwọn parent àwọn ọmọ kan lọ ń dump àwọn ọmọ wọn síbẹ̀ ṣé church tán pè yẹn ṣé ibẹ̀ ni psychiatric hospital ni ṣé ibẹ̀ ni ibi tó yẹ kán ti lọ treat ọmọ wọn àbí ibẹ̀ ni kí ló orúkọ ẹ̀ tó yẹ kán gbé ọmọ wọn lọ. I have one pastor in Nigeria a sì fi dápàrà ní 3 days ago ó máa ní bóun ṣe wà yìí kò ní bóyá o ní challenge pé o rówó ná o business ẹ ò lọ dédé ó ní nǹkan tóun mọ̀ ṣe nìyẹn o ó ní tẹ́ bá ní arọ ní family yín ó ní nǹkan tóun lè ṣe fún arọ yẹn tó lè fi rìn ní kóun ra wheelchair fún ó ní ìpè tọ́lọ́run pé òun ò ní kárọ́ dìde kó máa rìn. This man keeps saying it every day and tó bá ń ṣe service bẹ́ẹ̀ máa rí ẹ dádì ọmọ mi yìí ni kò rìn dáadáa mọ́ you will still see people bringing such cases to him. Tẹ́ bá lọ sí church tẹ́ bá ní problem ẹ lè ní kó pray fún yín tẹ́ bá ní sickness lára get a prayer go to the hospital. Ìgbà yẹn lẹ máa rá àwọn kan tẹ́ bá ṣẹlẹ̀ ní sinmi stop ẹ pẹ̀lú ṣẹlẹ̀ àwọn èèyàn mi ò kì í sun ilé wọn mọ́ because they opened the church down for people to sleep to come in anytime people want to go there and sleep every day. Kò sí èèyàn nílé ayé yìí tí ò ní wọ́n máa ń sọ kíní kan wá ní ìrèké láyé wọ́n ní tó bá jẹ́ níbì kan ó máa rọ̀ tó bá débì kan ó máa le díẹ̀ ibi tó le yẹn why tí o believe in yourself believe in God believe in pé Ọlọ́run ò dá mi fún nǹkan burúkú kí àwọn èèyàn míì kí táyín tó ta wọ́n báyìí wọ́n ń sá lọ church ni àwọn èèyàn míì bible pastor nọ́mbà wọn wọ́n máa fi sí gbèrí báyìí sùn ni. Ẹ wá máa ní kíní kan why are this pastor doing all of this mo ti sọ lọ́sàn yìí why is it that gbogbo àwọn ọmọbìnrin tó bá ti ná gbàrà náà gbòòrò tán tí wọn ò wá rọ́kọ gbé wọn sílé mọ́ wọ́n sá lọ sẹ̀lẹ̀ nìyẹn ẹ jọ̀ọ́ ṣé wọ́n ń ṣe souvenir ọkọ ní sẹ̀lẹ̀ ni ṣé wọ́n ń ṣe souvenir ọkọ ní sẹ̀lẹ̀ ni why do we believe that mo ti fi gbogbo ayé mi ṣe kíní wọ́n máa ní bó ṣe ń sọ̀rọ̀ sẹ̀lẹ̀ lójoojúmọ́ people are still falling victim. I have a blogger on this TikTok. I will not mention that guy's name. Tó bẹ̀rẹ̀ sí ní call one prophet out lórí TikTok yìí. Wọ́n jẹ́ fi ọlọ́pàá arrest ẹ̀. Àwọn obìnrin ni wọ́n lọ ń báṣì bọ̀bọ́ ìjù. Tó ń sọ pé kí ló kàn ṣé òun náà bóbìnrin sùn rí ni ṣé òun kí ló dé tó ń pè lálágbèrè kí ló dé obìnrin àwọn ọlọ́pọ̀ jù ní comment section tó ń báṣì bọ̀bọ́ yẹn. Tó ń báṣì bọ̀bọ́ blogger tó ní DM òun ti kún this prophet wọ́n ní gbogbo àwọn ọmọbìnrin tó ń wá fún prayer lọ́dọ̀ ẹ̀ wọ́n ní gbogbo wọn ló ń gba pátánì wọn comment section tó dragi blogger àṣẹlẹ̀ yìí jù obìnrin ló kún bẹ́ẹ̀ nígbà tó ń arrest bọ̀bọ́ yẹn àwọn ọlọ́túbẹ̀ ní ṣe fídíò ló ń sọ fún bọ̀bọ́ yẹn pé ó yá o Ọlọ́run ló mú ẹ ṣèbẹ́nu ẹ gbọ́rọ̀ ìwọ ló rí gbà ìwọ ló ráwò láti ìgbà tí bọ̀bọ́ yẹn ti dé láti police station ló ní òun ò ní bá wọn drag anybody mọ́ òun ò jẹ́ ní sọ nǹkan kan mọ́. Àwọn tí wọ́n ń bú blogger yẹn ṣe wá sọ fún mi pé wọ́n mọ prophet yẹn ni one way or the other àwọn náà ti ní connection pẹ̀lú ẹ̀ bóyá lè ti believe pé ó nífẹ̀ẹ́ tèmi èlé believe pé ṣèbéyàn ní sódámáìtì tó bọ́ta tó ń sọ pé tí bàbá jòsí bá fẹ́ fòun ṣèyàwó kẹta òun máa fẹ́ ní pé tòró ti níyàwó méjì àbò ti ní mẹ́rin ní pé ó ti ṣe kinní kan tẹ́lẹ̀ so á wá wọlé jòsí á wá gbé gbálẹ̀ lórí ká ní jòsí ń lo gbá èèyàn kan á wá bọ́ta ń sìn á wá blame jòsí. You're not playing, you know that, right? So when we talk about see pastors is olùṣọ́ ní sẹ̀lẹ̀ in fact kò sí olùṣọ́ kankan tí èmi lè fọwọ́ sọ̀yà tí ò bá jẹ́ pé mo rí ẹ tán and that is the reason why I don't like church of olùṣọ́ yẹn ló ní church. I believe in kó má sí olùṣọ́ kankan pé head kankan ló ní ibì kan tẹ́pọ̀ máa dà yín ríboríbo because my eye don see. Nígbà tí bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ lé nísìn tí ó mọ̀ pé church yẹn gan mo ti dé church yẹn rí I don't go that church before kí ni mo wọ̀n mute mo ní that story I know I'm die
when the lady come lady tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí tẹ́ bá rí ìjọ tó kọ́kọ́ wọ church ó gba church kan ni sometimes we forget pé ọkùnrin làwọn tẹ́ pè lólùṣọ́ nígbà tọ́lọ́run máa pè wọ́n kò gé okó wọn dànù náà nígbà tá a bá ń sọ̀rọ̀ olùṣọ́ àwọn tó onídìí help lásán àbí obìnrin míì gan rojọ́ ayé ẹ̀ fún ọkùnrin míì jẹ́ ń lo opportunity yẹn láti sọ pé má wọ̀rí ó yá mo fẹ́ fẹ́ ẹ. so ẹran ara máa jẹ́ ìrìn tí wọ́n fúnra rẹ̀ rìn lọ ń kọ́ ṣé o rìn ní ọ̀nà tó tọ́ mi ẹjọ́ I'm still coming o àwọn kan wà tẹ́ pé even tó bá rìnrìn kìíní lọ wọ́n ń ṣèkà o ẹ má get me wrong o. I'm just emphasizing on this lady's part too because it's the church I go and I see a lot. Ṣéyàn tó ń lọ sílé Ọlọ́run tó yẹ pé gbogbo gámẹ́ǹtì tó wọ̀ láti òkè délẹ̀ asẹ́ ni. Asẹ́ òun ló wọ̀ from head to toe. Jọ ṣé àwọn áńgẹ́lì náà ló fẹ́ lọ fi òhàn ni? Ṣáwọn náà ló fẹ́ lọ sexy hàn ni? Àbáwọn wo? That's on the lady's part. Mr. Bata asked the question. Wípé ṣé báwo you put question pé ṣé wọ́n kàn ń gba ìpín àbí nǹkan yes bó ṣe ń gbà nìyẹn. That is what Sele is all about now. If you get to Sele today, tó bá ní owó ẹ̀ lọ́wọ́, àwọn ọmọ 20-something years wọ́n fún wọn ní mother in Celestia, which is absolutely wrong. Àwọn obìnrin tó ní mother in Celestia in a rank of Celestia should be àwọn obìnrin tí wọ́n ṣe ìsúnmọ́, àwọn àgbàlagbà tí wọ́n ṣe period mọ́, àwọn ni wọ́n fún mother in Celestia. But now you will see àwọn ọmọ tí wọ́n tiẹ̀ tí marry, tí wọ́n tiẹ̀ tí ní wọ́n tiẹ̀ tí wọ́n tí ìrọ́kùnrin máa pè wọ́n, tán bá ti lè kó owó sílẹ̀ wọ́n ń gbé wọn lọ, wọ́n lọ kó oyè fún wọn nìyẹn. Me, I hardly blame ọkùnrin when it comes to fornication, kìnìkan, àwa obìnrin lè ṣù, àwa la ní lọ́wọ́. That is my own stand. If a woman wants you, if that woman, any woman wants you, nǹkan kékeré báyìí lọ́lọ́run lè fi yọ ẹ́. Obìnrin, àwa la ní lọ́wọ́ o. I'm blaming àwọn tèmi. Ṣèbéyàn ni Wàsíù tó ń pariwo, bó ṣe ń pariwo Wàsíù pé ó ń bá wọn sùn, ó ń fún wọn lóyún. Ṣàbí àwọn kan tún ṣì ń sọ I love you. Ṣèbọ́n ṣì ń sọ pé èèyàn kan ṣì ń fọ́ fún. Why is it every time we want to blame àwọn pastor yẹn ò lóko lábẹ́ ni? Ṣé pastor kì í ṣèyàn ni? Ṣé torí ó jẹ́ gbàgbé iṣẹ́ òṣìṣẹ́ Olúwa? Ṣé pastor ò ń bímọ ni? Ṣé ńgbà tán máa gbéṣẹ́ Olúwa lé wọn lọ́wọ́ kí ló dé tí wọ́n ṣe kúkú gé okó wọn dànù? Àbí kọ́ sọ wọ́n dòkóbó kan tó gbéṣẹ́ Olúwa lé wọn lọ́wọ́? There's a topic that some people by níjọ́ kan. We are talking about only 3 days before you have to keep yourself holy. Kó tó lè wọ altar. Yes, that is the rules of Sele altar before. Bọ́láyé ìsìn pastor gan bá ibi báyìí náà láti ń sọ́tọ́ pé tára pastor bá wá gbé pẹ̀lú ìyàwó ẹ̀ láàárọ̀ ṣe máa wá ní kó má bá ìyàwó ẹ̀ sùn ni. Ibi báyìí náà láti condemn ẹ̀. Because they believe is a holy ground. Not even pastor fún láti ààyè akọrin lọ sínú pẹpẹ. 3 days you have to keep yourself holy. Gbogbo ara tó bá fẹ́ dáadáa láti Monday to Friday. Tó bá yẹ ti mọ̀ pé o ṣe nìyẹn, o máa rẹ dúró nìyẹn, don't go close to the altar. You can always excuse yourself. Ààyè congregation wà ńbẹ̀, you can sit down there. Ní ìgbà tí èmi mọ̀ o, I don't know, mi ò ń gbọ́ kán máa ń sọ kíní yẹn mọ́ ń sìn yìí o, but this is my 40 years in Sele, wọ́n bí mi síbẹ̀ ni. Mi ò fẹsẹ̀ ní wọ́bẹ̀ ṣòro jẹ́ gbé mi wọ́bẹ̀. And to God be the glory, mi tí lọ kúnlẹ̀ síwájú pastor kan pé mo dé o, ẹ wá ṣẹ́gun fún mi, ẹ wá gbé kíní kan fún mi. My dad do say it. Ìdílé olóògùn gidi làwọn ti jáde. Àwọn jẹ́ sọ pé ṣé àwọn ò ṣe kíní mọ́, àwọn jẹ́ lọ sọ pé okay, I'm giving it all to Christ. And ever since then, àwọn ò fi emergency gbé ọmọ sáwọ church rí.
So I still believe in tó bá wà wá kú wá wà rírí kúri o. Even àwọn tọ́lọ̀ ń pè gidi, obìnrin gan gbé wọn ṣubú, tọ́lọ̀ ń pè gidi tán máa dúró tán pa àwọn fẹ́ dúró tán. Another thing about àwọn pastor wa lately tí mo rí tó bá ti pọ́n látòkè délẹ̀ tó mọ̀ pé ó pọ́n dáadáa. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn kí lorúkọ ẹ̀ àwọn ọba nísìnyí ni. Àwọn ọba yẹn adìlẹ̀ máa rọ́ba tó máa fẹ́ obìnrin dúdú. Ṣáà pọ́n kò mọ̀ wé kò mọ̀ pọ́n. Wọ́n fẹ́ fi ẹ́ ṣe ìwọ ló fẹ́ máa fi ṣe to go. I'm emphasizing on Sele because I don't want it to look like Satemi Okinfe sọ̀rọ̀ ń pa Sele. There are things I see that even me I tag people pé tú àwọn èèyàn mi o wọ́n tún ti embarrass wa. So I'm not supporting wípé wọ́n ṣe nǹkan tí ò dáa. They are. Ó jẹ́ ń dojú tàwa kan. But at the same time, I will also fault the people that keeps falling for their trap. Orí èèyàn ń sìn, eyín ẹ̀ jóná, ó fún ẹ ní crazy jeans, ó wọ crazy jeans tó bad, ó fún ẹ ní báàgì, ó fún ẹ ní boot cut, ó wọ̀ dáadáa, ó ṣe dáadáa bó ṣe jẹ́. Ìwọ náà rí orí young guy, ó ní yes o, olùṣọ́ pastor ni àbí, yeah, pastor ni dey play. Ṣebí bíbá ìlàwà tí creator àtọ yahoo ẹ̀ ti wá sọ ó ń ṣe yahoo, ṣé yahoo creator ò mọ̀ pé olùṣọ́ ń ṣe yahoo, ṣé kò ṣe padà fẹ́, ṣé kò padà sọ́dọ̀ ẹ̀. Ó wá di ṣebí wọn náà ṣe yahoo, ṣebí ó mú mi lọ borí, ṣebí ó mú mi lọ bojo, ṣebí mo rí mi ṣe bọ́jọ́ múra wọn lọ́rìn àjò yẹn ṣe ìbà lọ́n ti wá sọ. Nígbà tí creator sọ pé olùṣọ́ lòun bá creator sùn, creator ní kò bóhun sùn, mi sọ pé bóyá wọ́n fi ẹ̀bẹ̀ mi mọ́ ọkọ̀ sọ tó tún bú mi pé bóyá ò bọ̀n pọ́n fi nǹkan bẹ́ẹ̀ sùn tó ní kémi má bóhun sọ mọ́. Creator ti padà sílé olùṣọ́ ń sìn. Gbogbo àwọn ọ̀rẹ́ òun gbé wọn ṣépè ni. So some people are desperate also. Tẹ́ bá ní ẹ̀ ń blame àwọn èèyàn kan, ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà pọ̀. Ẹni tọ́lọ́hun ò fi hàn, ó fẹ́ fi rẹ̀ hàn fáyé rí by all means. I have cases like that. Ibi tẹ́ bá ti ń wá wákúwà kiri, I'm sorry, you might end up finding another thing entirely. If you don't believe in yourself, believe in your spirituality, believe in your own God, Ọlọ́run tí wọ́n sìn fúnra rẹ̀ gan, ṣé o mọ̀ ṣá? So believe nínú ẹ, onígbàgbọ́ nínú ẹ. Èmi o. I believe in the things I tell my God in the corner of my room. And I'm a church goer. But mi ò màdúrà gbà. Mo ṣe ń sọ fẹ́yàn kan, member of church wa kan ló wálé ni tó ń sọ pé kí n má dá sọ̀rọ̀ yìí. Ló jẹ́ kí n dákọ́ ni kí n má sọ̀rọ̀, kí n jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kí ni. By me, I will say it the way it is. I go to church. Ẹ jọ̀ọ́ kí ni mo lọ ṣe? Mo máa see. There are ways that everybody feel bunu Ọlọ́run dùn. It might just be the way you talk. It might just be the way you dance and smile when you get to church. Gbogbo ẹ̀kọ́ ni ogun, gbogbo ẹ̀kọ́ ni mo fẹ́ lọ gbàdúrà, mo fẹ́ lọ jáde. It might just be your ways of praising him. That is me. Simba dey church. You must not say I dey church. Because gbogbo èèyàn tó bá wà around mi tó bá rẹ́rìn tó bá fẹ̀yìn mo máa kó lẹ́gbẹ̀ẹ́ ni. I go there with so much joy in my heart. Ẹ play orin ẹ jẹ́ kí n jó. Tá bá ní ẹ ń ṣe pé wọ́n gbé mo lè má gbọ́ pẹ́ kankan bọ̀ ijó mi ju àwọn tó ń gbé gbogbo ọpẹ́ nílé ayé yìí. Ijó mi jù lọ. Bẹ́ẹ̀ mi ṣe ń rí oore mi gbà nìyẹn. So you have to study yourself. Know the things that you do that is making your God happy. It's not about going to abẹ́ olùṣọ́ kan, ẹ lọ mú candle wá, ẹ lọ mú, wọ́n máa gbé àwọn iṣẹ́ mi kalẹ̀. Ìwọ gan ó yẹ kí iṣẹ́ bá ẹ lẹ́rù tó bá ń jẹ́ àwọn iṣẹ́ yẹn fún ẹ. Wàá máa wò pé kí ló ṣẹlẹ̀, àyà take rich jẹ, báwo mo ṣe débí. Wọ́n máa pe àwọn nǹkan kan fún ẹ, wọ́n gan ní máa wò pé iṣẹ́ yìí ò ń ṣe iṣẹ́ mi. Ṣé bó lórin kan ti kọ, ó ní kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ó lẹ́ni tó ń sọ pé òun ò lè ní lárí, ó ní ìwúyẹn ń ṣe ìmọ̀ òun àtọlọ́run. So me, I'm just always concerned that when we put our arguments on one place and not blaming the people tó ń wá wákúwà gidi gangan. Èèyàn kan jẹ́ sọ, ó ní ò rí ogun gidi ni o. Tó bá rí ogun gidi wàá sá eré wọ anywhere, which is right also. But before kó tó di ogun gidi, ẹ jẹ́ ká wo nǹkan tí a fi múnú Ọlọ́run dùn.
ẹ wo nǹkan tí ẹ fi ń mú inú Ọlọ́run dùn pé àwọn nǹkan wo ni mo máa ń ṣe. If you have to study yourself, gbogbo nǹkan tó fi máa ń wò pé tai ayé ń ṣe mí yẹn, use it as ó dà pé prayer tí mo ṣe láàárọ̀ yìí mo rí blessing ẹ̀. Ó dà pọ̀ṣẹ̀ tí mo fi wẹ̀ láàárọ̀ yìí liquid soap mi yẹn ó dà pé mo rí blessing. You have to study the positive side and not the negativity of your life. Study the time that blessings are coming your way. Kí ni mo wá ṣe lánàá tó fi múrú blessing tó fi wá sí mi. Those kind of things, you can do it again, you can try it again, you can try it again. But first time tí mo ti wá Canada gbà tán dé, wọ́n gbọ́ mi, wọ́n gbé ọṣẹ kan pastor church àwọn, wọ́n ní káwọn gbé fún mi kíníkan. Gbà tó padà wá mo sọ pé gbé ọṣẹ yín ẹ̀yin fúnra yín ní kẹ́ lọ fọwọ́ yín lọ sọ sínú kíní. Ẹ sọ fún pastor yín pé mi ò lò, kí pastor yín má rò pé tó bá dọ̀la àwọn máa pè mí pé àwọn ṣiṣẹ́ ọṣẹ kan fọ́mọ kan tó expect kó yẹ kó máa kówó wá. And I think I've used myself as an example to my mom younger brother gan. Tẹ́gbọ́n mi sọ fún mi pé padà sílé, o kì í ṣe àgàn. Èèyàn kò ní sọ fún ẹ pé mo wá àdúrà wá, ìwọ náà wá lọ bẹ̀, wá lọ kúnlẹ̀ pé mo wá àdúrà dé ó yẹ gbà mí. Ipò ní miscarried méjì yẹn, o ń ṣe àgàn. Go back home. When the right time is here, you will get it. And that is me. So you have to know the God you serve. Àwọn ọ̀nà wo ìwọ èèyàn mi ó lè jẹ́ kó máa lọ for church Ọlọ́run, ilé Ọlọ́run, lọ́lọ́run fi máa bless ẹ. Just do it. It's not until when you go under one pastor and say, pray for me. Ìmí inú ẹ ó lè jẹ́ pé tó bá lọ church ó lọ ń jà, ó ń gbé bínú lọ church, ó ń gbé jà lọ church. Ìmí inú ẹ ó lè jẹ́ pé toro kò fẹ́ lọ faṣọ tuntun hàn ní church ló ṣe ń lọ. Those ways are not ways to reach out to God. Àwọn èèyàn bí mo láṣọ tuntun lẹ́nìí, I want to go to church, mo fẹ́ lọ fi hàn lójú ara ẹ ò jẹ́ lọ sin Ọlọ́run nìyẹn. No. You should know the God you serve and know that thing you do that makes him happy. Gbogbo agbára tó wà lọ́wọ́ àwọn pastor yẹn, gbogbo wa lọ́lọ́run bless pẹ̀lú one gift or the other. Àwa la kì í mọ̀ lò. Everybody inú ayé yẹn mi ò believe pé èèyàn kan wà tí Ọlọ́run ò fi blessing kan or glory kan sí ní ara. But some of us misuse it. Ṣé wọ́n tó wà online tó ń sọ pé ọmọ ọlọ́mọ yẹn wọ́n gbọ́dọ̀ pa níṣẹ́ ó jẹ́ fẹ́ káwọn ọmọ tiẹ̀ ṣoríire rú yín àwọn ọmọ yẹn wá máa ní problem ẹ wá lọ sí orí àpáta ẹ wá máa yínlẹ̀ wá ládùúrà kan táì pásítọ̀ kan bá wá gbọ́rọ̀ lé yín bẹ́ẹ̀ àbí tó bá yín sùn bẹ́ẹ̀ ẹ wá ní pásítọ̀ yẹn ó bá mi sùn iye ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn gan ni ò lè jẹ́ kẹ́ pàdé ẹ lè rójú rere Ọlọ́run náà iṣẹ́ ibi tẹ̀ ń ṣe yẹn ẹ lè rójú rere Ọlọ́run ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀. But this is how I always preach it. Just be good, be happy, and show love to people. The only thing tọ́lọ́run béèrè lọ́wọ́ ẹ ní ìfẹ́ kò ń ṣe ìfẹ́ à ń bára ẹni sùn. Just love your neighbor as yourself. Ọlọ́run ò sọ gbogbo à ń gbọ́ rẹ lọ, à ń gbé kinní kan lọ, à ń gbé kinní kan lọ. Èèyàn mi báyìí gbogbo oúnjẹ tó yẹ kó jẹ láyé ẹ̀ pásítọ̀ ló lọ ń kó fún. Gbogbo oúnjẹ wọn á ní ọrẹ àkọ́kọ́ ẹ lọ kó sí church. If I get wetin I want take ọrẹ àkọ́kọ́ do, I go use am. I go use am do am. Ọlọ́run ìtí mo tí ó tó rọra fún mi àbí tó bá mi mo fẹ́ sọ Yorùbá yẹn tó tí ò nira tó rọ̀ mí lọ́rùn yẹ tó rọ̀ mí lọ́rùn láti mú wá ní. Tí n bá ṣe ju báyìí lọ ó lè affect ìrìnàjò ayé mi. Or go affect nǹkan tí mo ní láti ṣe. And that is it. Sometimes I even question that. Ọlọ́run gan kí ni kókó ilé ayé gan ta wá gan. You run after money, you run after glory, you run after blessing, you run after children, you run after husband, you run after wife. At the end of it go. Kí ni nǹkan ta tó gbogbo kí ni yẹn gan kí ló já mọ́ gan. I will allow Olu to talk. I don't want to. I have a lot to say, but Pache tún sọ lọ́wọ́, I'm still saying it. Àwọn kan tún ṣì wà tó máa pe pastor láàárọ̀ la. Daddy ọṣẹ mi yẹn ti tán. Daddy ọṣẹ tẹ́ ṣe fún mi lánàá yẹn. Ìgbà tí mo lò ó ń yabuta báyìí wọlé ni. It's just normal time o. Tọ́lọ́run kó bless ẹ o. Tó kọ rí blessing yẹn o. Ó ti jẹ́ kí daddy sọra wọn dọlọ́run.
Daddy náà wá bẹ̀rẹ̀ sí ní máa demand daddy náà bí kí daddy sọ pé tí ó bá sáwọn o kò yẹ kó débi tó dé yẹn àbí kán wá ní máa gba àdúrà kan Jésù níbo mi ò ń lọ revival mi ò ṣé mo tiẹ̀ lè pẹ́ tó bá ti sọ ní church gan pé ó yẹ gbàdúrà fún lágbájá Ọlọ́run wà pẹ̀lú wọn ó lè jẹ́ wà pẹ̀lú wọn yẹn ni màá sọ tá máa fi parí àdúrà yìí I no sabi pray ni mi fi ṣe ta because my prayer I go look and say how my prayer won't take work for your body wetin I know wey make you need that now wey dey say make I pray for you me gan wey I know wetin make me need that I never pray for myself so I just believe there's more to life and Ọlọ́run ìṣọba àkà there is Ọlọ́run tó dá ilé ayé ti sọ pé ó dá there is pain and there is joy àbí báwo ló ṣe ń sọ so why is it that little challenge tá bá ní nílé ayé yìí náà a máa ń wá solution níbi tí ọ̀nà ò sí ni àwọn mi ti ja àṣejẹ láyé yìí orí wọn ti pa bó ṣe ń jẹ dúdú ló ń jẹ funfun wọ́n jẹ́ ń fi kíní ìgbà oore lọ́gán ní ọwọ́ èèyàn ẹ̀yin obìnrin yìí gbogbo àwọn tó ń fẹ́ àyàlú àyà yín pásítọ̀ ní àáfàá ni tó bá rí yín ní ọmọ ológun wá lò ó ìmínú yẹn á ti dòfìfo kẹ́ tó wọlé ọkọ ẹ ti di òfìfo kẹ́ tó wọlé ọkọ ẹ wá wọlé ọkọ yẹn tán nǹkan wà níjọra wọn nínú ogun ìfàyàlú àyà ṣẹ́rò pa òkè ńgbà tó ní Tọ́pẹ́ fẹ́ kún sí wọ́n ló ń pariwo ògo tuntun wọ́n lábẹ́ sí ni ò bá pariwo tó fi ń pariwo ògo tuntun wọ́n ló ń pariwo ògo tuntun wọ́n fẹ́ fòun ṣògo tuntun wọ́n fẹ́ fòun gòṣó kó tó di pó kan tọ́nu Tọ́pẹ́ ṣe mọ́ yẹ àwọn tán ti lò fógo yẹn ni ṣebí kan ló máa ṣe tí ó ní tán nílé ṣe mímọ́ ẹ máa bí àwọn ọmọ ológo ẹ máa expose wọn sí nǹkan tí ó dá àwọn ìyá mi lọ máa fọmọ wọn lọ́wọ́ pé nìṣó ṣọ́ọ̀ṣì dádì ọmọ yín rèé ẹ wá gbọ́ ọmọ yín rèé ó láwọn exam kan tó ń bọ̀ lọ́nà ẹjọ́ ṣé Ọlọ́run ló fẹ́ bọ́mọ yẹn kàwé ni ọmọ yẹn ò ní kàwé pásítọ̀ àdúrà tí pásítọ̀ fẹ́ gbà ṣó fẹ́ lọ máa kọ answer sójú bọ́ọ̀dù fọmọ ni ìṣe kẹ́ encourage ọmọ yín kó pray ẹ máa ní dádì mo mọ́ ọmọ yín wá ọmọ yín rèé dádì àwa ni ọmọ mi ẹ jẹ́ kọ́ ọmọ mi wá rí mi láàárọ̀ ọ̀la wọ́n wá gba pátánjì ọmọ yẹn kò ní lè délé sọ fún mọ́mì mọ́ bóyá wọ́n ti sọ fún pé tó bá sọ wàá pẹ̀jẹ̀ tó bá sọ wàá kú ẹjọ́ ìwọ ìyá yẹn ṣé ọmọ yẹn lè forgive ẹ. So they are just a lot. Me, I love when we balance it. Tababa àrán wí wèrè pastor pọ̀ ńṣẹlẹ̀ o. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ àwọn míì náà tún gún ọṣẹ lọ́wọ́. So that one na normal thing. But me I still dey talk am. Tó bá wà kú wà rí kuri. You don't know say there plenty ni, you don't know. Àwọn èèyàn mi báyìí lára àárọ̀ wọ́n wá lu òyìnbó. Ọlọ́run ti ṣe wọ́n ti dé lu òyìnbó láyọ̀ àtàlàáfíà o. Tó bá ṣe wà ní gbogbo ayé wọn pastor lọ sì fi ń bọ̀. Nǹkan tó lè fún àwọn family wọn fún pastor ní Naija. Wọ́n ní daddy yẹn ló gbàdúrà fún mi tí mo fi dé lu òyìnbó. Tí ó bá sí pass daddy yẹn mi ò ní débi tí mo wà yìí. Àtẹ̀bára àwọn iṣẹ́ tí daddy yẹn ṣe fún mi irọ́ ni o. The right time is just here. And I think I've talked about my family stuff. Àwọn nǹkan mi tó jẹ́ family kìíní mi. The right time. Àwọn èèyàn mi tó bá yẹ pé wọ́n lọ sí sẹ́lẹ̀ bóyá wọ́n wáṣẹ́ kan tí wọ́n rí. Wọ́n wá dé redeem. Iṣẹ́ yẹn wá bọ́ sí. Wọ́n máa bọ́ redeem tó máa fi kú ni. And it's just the right time. But because you believe in church kan tí mo lọ Ọlọ́run ti ṣe yanu church yẹn ni màá sìnkú. Ẹ má bínú pé mo bọ́ yín. Thanks for having me. If I continue 3 hours, 5 hours, I will not stop. When you talk about religion, that's báwo mo ṣe fẹ́ pera mi about it. I don't like to condemn. I don't like to talk against it. I just want to believe that èèyàn tó ń ṣe bí yẹn náà reward wà fún. Púpọ̀ nu wọn náà ikú kíkú làwọn pastor yẹn náà máa ń kú. Ikú kíkú làwọn náà máa ń kú. But àwa fúnra ra wa náà àtàwa òbí náà tá máa ń sọ pastor bá mi pray for mommy. This is not about sẹ̀lẹ̀ alone. Àti redeemer ni o àti muslim ni o. Bá ṣe sọ lánàá lọkọ mi ti sọ pé àmọye àwọn pastor àmọye àwọn àfà. Mo ti sọ story ọkọ mi rí lórí platform yìí nígbà táwa Naija. Àfà kan ní òun máa ṣe wẹ̀ǹtù ṣé wàǹtù ni àbí wẹ̀ǹtù ni. Pọ́n máa ṣe wàǹtù àbí nǹkan. Pọ́n máa kàn mú wọn máa ń ṣe muslim wàǹtù. Thank you. Mi ìmọ̀ ọgbà tán bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀
mo kàn ṣáà pé tó bá ti di weekend bóyá Saturday kan á kàn jáde nínú ilé tí n bá máa rí á ti gbé polybag wọlé wá kí ni ọmọkùnrin yìí ń gbé wọlé mo yẹ ṣe bóyá wà mo bẹ̀rù kéèyàn kọkùnrin kan lò mí ẹ lè lò mí o ẹ lè rí mi lò mo ṣá ìjọ kan bá tẹ̀lé pé kí ni nǹkan náà ló bá gbé jáde bíi tasty time kìíní kan bá ní jẹ́ ń gbé tí èlè di bàbá o tẹ bá bèèrè lọ́wọ́ ọkọ mi máa ní kíni tó bá ti gbọ́ tó sọ pé ẹ ṣe kíní kan mọ́ nǹkan tèmi máa ní jẹ́ ń gbé tí èlè ni mo ní inú kíní yẹn láyé yín wà báyìí wọ́n ti gbé wá àfáà ti gbé wá jẹ́ ń gbé tí èlè o ó tún láwọn churches kan tó máa ń bless nínú group ó máa fún wọn lówó máa ṣe gbogbo ẹ̀ bóyá wọ́n bá náà dì nìkan ìjọ tó dé Canada tó yóò pe pastor kan tí pastor kan pè tó ní ọ̀nà ẹ̀ ti travel ló bá ní bẹ́ẹ̀ ni sà ó bá ní ṣé ìta ń gbàdúrà fún láti ìgbà yẹn ọkọ mi já pastor straight pé rárá o ìta ń gbàdúrà kọ̀kọ̀ fún láti ìgbà kan kọ̀kọ̀ o because nígbà tí wọ́n wà nínú oyún Teslim mo apply fún American Embassy wọn jẹ́ fún wa pastor yẹn pray láàárọ̀ ní àárọ̀ ọjọ́ tẹ́ bá ń lọ ẹ jẹ́ ń gbàdúrà fún yín wọ́n fún wa nígbà tí pastor máa connect yẹn nígbà tá padà dé Canada ló bá ń ṣe tàtìgbà yẹn tá ń gbà ọkọ mi já pastor tán straight ni o pé no kò ń ṣòun o eléyìí kọ́ ni ten pray fún yẹn a sọ fún yín gbà yẹn pọ́n deny wa náà ẹ̀yin imagine ká náà fún wa ń gbà yẹn ṣé pastor ọkọ mi ò ní tomorrow ọkọ mi kò ní lè kúrò ní group ẹ̀yin pastor yẹn lẹ máa bọ́ láti máa bọ́ nìyẹn testimony náà máa fi yín ṣe ṣáálí gbogbo ìgbà àwa la gbàdúrà fún lágbájá. mo ní pásítọ̀ kan tó sọ pé ìgbà tẹ́mi travel àwọn bínú o ṣé kò yẹ kémi tiẹ̀ wá káwọn announce in church pé ọmọ àwọn yìí tí ó ń lọ lóyìnbó àdúrà ti gbà mọ́ àdúrà gbà kọ́. so they are just we spiritually àwa èèyàn fúnra wa need láti lọ build ara wa káyé wà wákùwà kiri ọlọ́run ò ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀ ọlọ́run ò jẹ́ ń ṣọba àká fine ó ti sọ nínú ayé a máa rí ìpọ́njú ìtò máa pọ̀ jágbára wa lọ ní ká máa gbàdúrà kọ́lọ́run má jẹ́ ká rí kò séyàn tí ò face challenges rí I had a time I faced my own but I was strong I never believe bọ́n ṣe ń sọ pé kíní kan ó end mo ní nǹkan kan ó end bí mo ṣe jóbìnrin tó mo dúró tán ni mo ní kò ń ṣe májẹ̀mú èmi àtọlọ́run kankan ó end síbi kankan it is not about time. And God showed up. Ìgbàgbọ́ nínú ara ẹ, nínú nǹkan tó dì mú, tó jẹ́ fi ìkan kún nǹkan, ó máa ṣí ọ̀nà o. I'm telling you, Ọlọ́run sọ pé àní rí. So when it's time for you to face your challenges, just call on him. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ló ń jẹ́ kí n face kí ni Ọlọ́run dáríjì mi. Teach me your way. Let me know things to do that makes you happy. Ẹ má jẹ́ ń bọ́ yín Mr. Bàtà tó sá lọ, wọ́n á ní story mi máa ń pọ̀. Jésù Olúwa wa, àmín. I'm blaming the pastor, I'm blaming the lady, I'm blaming gbogbo obìnrin náà táwọn náà máa ń lọ bí ìránṣẹ́ èṣù lọ síwájú àwọn èèyàn Ọlọ́run. God bless everybody. Thank you. Thank you, ma. Thank you. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ lo àtẹ́wọ́ fúnra yín ni. Ẹ ṣé. Sister Tini, you have said it all. Like I just came up exactly what you wanted to say. Ẹ jọ̀ọ́ mẹ́rin mo sọ̀rọ̀ gbà tán. Oh, sorry. God bless you, Sister Temi. Ẹ ti sọ̀rọ̀, ẹ dẹ̀ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù. Ṣé rí number 1, Báṣàbí Sister Temi ṣe sọ pé kán bẹ́ràn wí. Gbogbo wa pátápátá ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ mo ṣe ń sọ̀rọ̀ yẹn lénìí mi ìdẹ̀mọ̀ pé irú topic bíi eléyìí máa wá sórí bíbá. Mo ní everybody wa ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé àwa fúnra wa ni wòlíì ara wa. When you believe pé ìwọ fúnra rẹ ni wòlíì ara ẹ, in fact o ti bọ́ nìyẹn. Kò sí tí nǹkan kan bá ṣẹlẹ̀ àwọn míì problem táwọn ọ̀pọ̀lọpọ̀ ní ni pé aláìkí pé ẹjọ́ ẹ gbàdúrà fún mi, ẹjọ́ kí lẹ rí nípa mi, ẹjọ́ ní kíní kankan. You yourself ẹ̀yin fúnra yín ọkọ mi máa ń sá ní ọ̀rọ̀ mi ojú pé tí bá ti ṣe máa ń lọ́kàrà máa ti bọ́ra mi sí o. Yes, mo máa ń ṣe dáadáa. Olúwa bí mo ṣe wá lélẹ̀ bó ṣe dá mi ní kí ló rí báyìí tí nǹkan bá ti le jù fún mi I do like that. I prayed. Àwa fúnra wa a gbàdúrà pa àní ìṣòro tó máa ga ju ẹ̀mí wa lọ but kì í ṣe gbogbo ìgbà la máa sọ pé pásítọ̀ ẹ gbàdúrà. Ṣé rí gbogbo eléyìí tán pariwo pé sẹ̀lẹ̀ ṣé ẹ fẹ́ gbọ́ kò sí gbogbo bí
tán tí kẹ́dìyẹ alẹ́ àti ọ̀rọ̀ chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ o àti gbogbo chọ́ọ̀chì pátápátá I'm sorry to use that statement pé kò síbi tí gbogbo wọ́nranwọ̀nran yẹn ò kì í sí bẹ́ẹ̀ náà nílé aláwo bẹ́ẹ̀ náà nílé àwọn àfáà bá a bá ṣe gbéra wa bẹ́ẹ̀ náà ṣe máa gbé wa. ok mo máa ń sọ kankan fáwọn kan wọ́n máa ń fi mí rẹ́rìn-ín ṣe rí tá a bá ti ń sá fógun jù gan lógún máa ń léèyàn kiri. mo sọ fún àǹtí kan mo láǹtí mo ní ẹ̀yin kan ń sápẹ́ ẹ̀ wálé mo ní mo láwọ̀ àtàwọn àjẹ́ yẹn gan ti yí mọ́ra wa ẹ̀jẹ̀ wa gan ti wá korò kò wọ́n rí wa mú mọ́ wọ́n rí ṣe fún wa mọ́ dìmọ́ tó bá ṣe ń sá tán bá ti ṣe ń sọ ilé fún ẹ tó ń wò pé kìíní wàá lọ agboolé yín wàá máa wojú ìyá kan kò sí kí ìyá pupa má sí ní agboolé yín kò sí kí ìyá dúdú má sí lágboolé yín kò sí kẹ́ni míì náà nínú àwọn tó máa fẹsẹ̀ bóyá ẹnìkan ń tẹ̀dí ẹ̀rìn wọ́n á rí lágboolé yín kò sí ókè ìgbà tó bá lọ síbẹ̀ tán sọ fún ẹ pé ìyá pupa lé yín wàá kọ́kọ́ wò ó ókè màmá òkè yẹn màmá ti sàlẹ̀ ẹ̀gbọ́n dádì mi yẹn náà pupa ó mọ́ra kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báṣà nǹkan tí child of God sọ lẹ́ẹ̀kan ó níbi tó bá ti ṣàmì jù sí ìgbà tó ń kọ́kọ́ wú ẹ pé kinní kan pé eléyìí tó ti sáré accept pé yes wọ́n á kàn fi ọ̀rọ̀ kékeré ni ó dàbí man tí twins brother ẹ̀ kú tó ń kọrin yẹn ó lójú pásítọ̀ tóun lè kúnlẹ̀ sábẹ́ kó gbàdúrà fún un ó nítorí òun mọ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ebi ló lé wọn dé nínú iṣẹ́ ìránṣẹ́ ó nígbà tán bá ti sáàfù tán dé láti sáfíìsì tán ríṣẹ́ immediately wọ́n á wò pé ọjà ibi tó ń tà ní wọ́n á bẹ̀rẹ̀ ọjà yẹn tà ṣé ẹ kàn ń sọ̀rọ̀ ṣẹlẹ̀ mo rí church CAC ní church yẹn nígbà yẹn bò torí ṣọ́ọ̀ṣì èyí márùn yẹn náà bá ṣọ́ọ̀ṣì yẹn jẹ́ tí ò sí mọ́ náà máa yẹn wọ́n ṣe wedding nínú church yẹn ó dẹ̀ fẹ́ tí kò ọkọ ìyàwó àti ìyàwó létí pé tán bá ti parí reception pé kán sì padà wá wọ́n dẹ̀ padà wá after reception pastor dẹ̀ ríran sí wọn pé wọ́n ní kíyàwó má tí ì lọlé kó sì ní ìfarapamọ́ kó má tí ì lọlé ṣe fẹ́ gbọ́ pastor yẹn gba ìyàwó yẹn lọ́wọ́ ọkọ o kó má ì lọlé oṣù kínní ọkọ lọ́jọ́ kìíní ọjọ́ kejì pásítọ̀ wá pé ìyá ọkọ wá pé bóyá kán máa lọ ní kò tí ì yá títí wedding yẹn dàrú ní wedding tán wá ṣe nínú church so ó pẹ́ tí gbogbo kìíní ti wà ẹ jẹ́ káwa fúnra wa kọ́kọ́ mọ ara wa gẹ́gẹ́ bí wòlíì ara wa kò sẹ́ni tí ìdààmú òde kò sígbà tí ìṣòro òun ṣẹlẹ̀ ṣé kò ṣẹlẹ̀ ní ṣé Kristi ò níṣòro kò rí wàhálà níwájú ara ẹ̀bí eléyìí tó ń fún ara wọn tí Jésù gan gbàdúrà tí wọ́n ní òógì ní tó ń kán lára ẹ̀ dàbí just like a blood ooru tó ń jáde lára ẹ̀ so kò sẹ́ni tí ò níṣòro last tó bá jẹ́ ẹlòmíì ní 20 mo máa ń sọ fún àwọn èèyàn mo ní 2019 mo ní mo máa ń gbàdúrà pé ọdún yẹn kọ́ lọ má jẹ́ kí ríru ọdún yẹn mọ́ nínú ayé mi ẹ̀bí covid ṣàwọn èèyàn mi ní covid mi ní anything but I'm moving from one hospital to the other wọ́n gbé mi kiri one hospital to the other nínú Amẹ́ríkà yìí one hospital to the other wọ́n ò dẹ̀ rí nǹkan tó ṣe mí wọ́n rí sickness tó ṣe mí hùn tó bá já wọn míì ni wọ́n wà nínú ìlú tí irú nǹkan yẹn ń ṣe wọ́n á ti pèlé wọ́n á ti pè wọ́n á ti ní kán máa bá wọn sá lọ sígbà kán máa bá wọn sá lọ sáwo I continue pray pé Olúwa ṣe ìyanu dó mo lè sọ categorically o kíni program tí Pastor Kúnmi ṣe tán ṣe TV tán sí mo nawọ́ sókè mo dẹ̀ ní kán wọ́n dẹ̀ mention pé ẹni tó bá nìkan báyìí mo dẹ̀ pray Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà mi ò dẹ̀ lọ sílé pásítọ̀ kan kí n lọ forí balẹ̀ síbẹ̀ pé ẹ gbàdúrà fún mi complete 2 years náà fi ń gbé mi kiri nínú Amẹ́ríkà ẹ́ńjìn oríṣiríṣi wà
so ẹ má máa jẹ́ ká kó ìṣòro wa ká máa kó pé dandan pé olùṣọ́àgùtàn kan gbúdọ̀ nǹkan kan lè máa ṣàwa fúnra wa ká tilẹ̀kùn mọ́ra wa ká gbàdúrà. Ọlọ́run ló dá wa, ó ní ké pè mí, Ọlọ́run fúnra rẹ̀ ó ní ké pè mí, ó ní èmi yóò dáhùn. Ó tún sọ fún wa, ó ní èmi yóò fi ohun ńlá àti alágbára wọ̀n ẹ́ tí ìwọ kò mọ̀. So gbogbo wa la ní access sí Ọlọ́run. Like máa kan ṣe kíní TikTok kan láìpẹ́ yìí, bí lady yẹn ṣe ń lọ tó bóyá máa kan ló lọ tó sọ pé hello, ó ní Olúwa wí, ó ní kó sọ fọ́lọ́run pé kó bá òun náà sọ̀rọ̀. Ní gbogbo ìgbà you say God says, ó ní tell God to speak with to me too. Tí o life wa ò bá tó stage yẹn, ní ṣe pé kíní. Èèyàn báyìí ẹ máa sọ̀rọ̀ pé àwọn olùṣọ́àgùtàn mú yín mọ́lẹ̀ òun ṣe gbá. Nígbà tẹ́ ẹ ń lọ sọ́dọ̀ olùṣọ́àgùtàn tẹ́ kó gbogbo ìlàjì ọyàn bí eléyìí tẹ́ wọ ba àwọn kinní kan tí ò ṣe kinní, ẹ ti kọ́kọ́ mú gbogbo ọyàn ẹ ti pápọ̀ sókè, ẹ wá kó gbogbo àárín ẹ wọ kinní dáadáa ẹ tún kó síta. Bàbá náà ṣe tó bá ń dijú kò ní máa rí nǹkan míì ni. Ẹ̀dẹ̀ ń fẹ́ gbàdúrà lọ́dọ̀ wọn. So onílé ní sọ́wọ́ àlejò dìsẹ́rù. Bọ́sà ẹnìkan máa ń sọ̀rọ̀ kan, ó ní Sátánì mọ̀ọ́mọ̀ dàbò àwọn obìnrin tó nítorí pé ó ti mọ̀ pé inú ojú ni ọkùnrin ló ti lè dẹ́ṣẹ̀. Ó ló mọ̀ọ́mọ̀ dàbò àwọn obìnrin láti kàn gbé àwọn ọkùnrin ṣubú. So gbogbo pé pásítọ̀ pé kinní kan gbogbo kìkan sọ̀rọ̀ pé church kankan àbí nǹkan kan ọ̀nà kinní. Báṣà kan tí Sátẹ́mì sọ, ọmọ tó ń ṣàìsàn tó yẹ kán gbé tó ń ṣàìsàn tó yẹ kán ṣe kinní kán gbé lọ sí rehab, wọ́n á gbé lọ sínú church, wọ́n á ní kó máa ní ìgbélé, wọ́n á ní kó máa ní àwẹ̀ funfun. Kì í ṣọ̀rọ̀ tẹ́ bá dórí òkè míì ní àwọn orí òkè míì ó ti dà wọ́n ní a lot of churches. Wọ́n bá dẹ̀ ti fẹ́ lọ gbàdúrà wọ́n á lọ. I like one woman one day, obìnrin kan fẹ́ wá rí ọkọ ẹ̀ fún counseling. Woman yẹn dẹ̀ sọ fún pé excuse me, ó lóun ní rí ọkọ òun. Inú ìjọ mi ló ti ṣẹlẹ̀, kì í ṣe pé wọ́n wí. Mọ́mì yẹn sọ fún pé please ma, pé you can't see my husband with the way you dress. Kò jẹ́ kóbìnrin yẹn wọlé sínú counseling room sọ́dọ̀ ọkọ ẹ̀, ó ní kò lè rọ́kọ òun. Ó ní tó bá ti dress dáadáa ní next time, ó ní kó padà wá fún counseling. A máa ń gbàgbé pọ́kùnrin ni ọkùnrin làwọn pásítọ̀ náà, kí ni abẹ́ tí wọ́n náà ń gbé rí. Ẹ má dá wọn lóhùn. Ta ló bá rí nǹkan gidi tí ò ní wò pé kí lélẹ̀. Ṣé kinní òun máa le jò ni? Mọ́mí madam yẹn ní o lè rọ́kọ̀ òun bí eléyìí, ó ní kó padà lọ nítorí ọjọ́ tó bá ti ṣe dáadáa kó padà wá rọ́kọ̀ òun. Ó lọ́lọ́run ló tiẹ̀ ní kó ìmáì tí ì lọ. Ìgbà tí pásítọ̀ bá ń gbàdúrà tó ń wo kúnlẹ̀ síwájú pásítọ̀ àtòkè bí eléyìí ni pásítọ̀ ti ń wo gbogbo kinní tó ti fi kinní bra tó ti fi kó sókè. Ẹ wá máa sọ pé pásítọ̀ ò ṣubú. Báwo náà ṣe ní ṣubú? Ẹ mọ̀ pé inú ojú ni kinní tá à ń sọ yìí wà ni. Kán má rí ni náà bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe sí. Àwa fúnra wa ni ká ṣẹ̀kì ara wa, lílọ sí church wa sí ṣe gbogbo ẹ̀. Ṣé kìí ṣe láti gbé àwọn olùṣọ́àgùtàn ṣubú? Ṣé kìí ṣe láti gbé àwọn ọkùnrin ṣubú? Ṣé kìí ṣe òun là ń bá lọ sínú church? In fact, báwọn míì ṣe ń ṣe tán ṣe máa ń dírẹ́sì tán ṣe máa ń ṣe, wọ́n máa sọ pé olùṣọ́àgùtàn ni olùṣọ́àgùtàn ò ṣe kinní kan, olùṣọ́àgùtàn ò ṣe kinní kan. Mo rántí màmá kan gbà yẹn, I'm sorry to use this, Celestial Church ni. Tó bá ti wá lu ọ̀sẹ̀ kan nílé, á ti tún dọjọ́ kejì bí nǹkan á ti tún gbé bẹ́ẹ̀dì ẹ̀, ó tún ṣe jọ̀nàjọ̀nà, ó tún lọ ṣọ́ọ̀ṣì. Ó dìgbà kan bàbá onílé ẹ̀ ní pé wàá jáde nílé, oní ìzáídà kó jáde. Ó nítorí òun mọye ìgbà tó fi ń lo ilé òun, ó ní ara ló ń lo ilé. Odidi oṣù mẹ́ta lọ jókòó sínú ṣọ́ọ̀ṣì láìsí nǹkan kan tó ṣe, láìsí ìkì láì ya wèrè. A máa dáná nínú ẹ̀gbẹ́ kọ́nà kan nínú ṣọ́ọ̀ṣì wọn bẹ̀. A máa ní pé ṣe lòun ń ṣe kinní kan, wọ́n ní ìgbélé ni. Gbogbo àdúgbò wa wò pé ṣé ọ̀sọ̀ tó bá ti wá lọ́jọ́ bíi mẹ́kìnní nínú ilé bíi eléyìí bọ́sẹ̀ kan, ìyá ìtùnú tó bá ti lọ bí ọ̀sẹ̀ kan, oṣù mẹ́ta inú ṣọ́ọ̀ṣì làwà tá a máa dáná ní kọ́nà kan bẹ̀ tá a máa ṣe gbogbo ẹ̀ ní kinní. Ó kọ̀kọ́ lẹ̀ òun lọ sínú ṣékinní tó bá yá náà tẹ́ ẹ̀ ń ṣe kúrúkùrùkúrú tẹ́ ẹ̀ ń wẹ̀ kúrúkùrùkúrú ẹ̀ wá lólùṣọ́ mú yín mọ́lẹ̀. Báwo lolùṣọ́ ò ṣe ní mú yín mọ́lẹ̀? Àwọn ṣọ́ọ̀ṣì míì 6 a.m. ńjọ́ Monday ọjọ́ iṣẹ́ lẹ́ máa pe program.
Ní máa ṣe pé kinní kan gbogbo wọn ní obìnrin ló jẹ́ máa pọ̀ jù ń bẹ̀. Obìnrin ló máa pọ̀ jù ń bẹ̀. Obìnrin ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ilé ọkọ mo ti rí ọkọ tó sọ fún ìyàwó ẹ̀ pé bẹ́tà kó. Obìnrin á fẹ́ kí pásítọ̀ báyìí ó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì tán ni. Ẹ jẹ́ kó fẹ́ gbóúnjẹ fọ́kọ ẹnu ilé ó máa ju abẹ́ abọ́ mọ́lẹ̀ pàkà ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ fọ́kọ ńlé o. Kọ́ọ̀pù tẹ́lòmíì fi tó lé ó lè jẹ́ àwọn tó ti fọ́ lẹ́gbẹ̀lẹ̀ lómi. Ẹ jẹ́ kó lùsọ sọ pé ẹ fún mi lóúnjẹ lọ́la special oúnjẹ wọ́n máa nu etí àwo báyìí gbóúnjẹ àwo tó máa dán báyìí lọ́ máa fi gbóúnjẹ lọ fún lùsọ. wọ́n lọ ṣẹ̀ṣẹ̀ rà á ni wọ́n lólùṣọ́ ò láìkí nǹkan àlòkù tuntun náà lọ rà. So àwa gan fúnra wa. Wọ́n ti sọ wọ́n di Ọlọ́run. They turn those people to their mini God. Báwo ló ṣe and forgetting that they are not God. They are not God. Bẹ́ẹ̀ yóò bó ṣe jẹ́yàn ẹlẹ́ran ara nìwọ náà jẹ́yàn ẹlẹ́ran ara. Ẹ máa lọ sí church ẹ máa lọ sí church ẹ kàn sọ̀rọ̀ pé sẹ̀lẹ̀sẹ̀lẹ̀ ẹ máa lọ sí church according to bí mo ṣe gbọ́ nípa Celestial Church wọ́n ní tó bá wọ garment yẹn pé wọ́n gbúdọ̀ rí nǹkan tó bá wọ̀ sábẹ́ nígbà tí bàbá Ọ̀ṣọ́fà dálẹ̀ pé kí wọ́n dẹ̀ ní pé kán má bàa máa ṣe pé bóyá eléyìí ò mi mọ̀ wọ́n ní pé kán má bàa sọ pé bóyá eléyìí ò láṣọ ẹni wà dírí wà dọ́rùn ẹni eléyìí ò ní pé kìnnìkan pé òun ni bàbá yẹn ṣe kí gbogbo everybody kó uniform kó má sí pé bóyá ẹnìkan lówó jẹ nìkan lọ àbí nǹkan kan wọ́n wá mú nǹkan táwọn bàbá oníbàbá gbogbo ṣiṣẹ́ fún gbogbo wọn wá fọ́dọ̀ yánnayànna ẹ má jẹ́ sọ pé ọ̀run abiyín o kò sí church tí ò dáa ẹ̀yin tẹ́ ẹ lọ nú ẹ̀ ní kẹ́ ẹ lọ ronú pìwàdà kẹ́ ẹ yí padà ẹ̀yin tẹ́ ẹ wà nú ẹ̀ ní kẹ́ ẹ lọ ronú pìwàdà kẹ́ ẹ yí padà obìnrin dẹ̀ ni àwọn obìnrin náà ni àwọn lámarógun ilé tó ń lé wọn àwọn lárógun ìyá ọkọ àwọn lárógun bàbá ọkọ àwọn lárí ìyàwó ọmọ tí ò wojú wọn àwọn lárí kinní kan àṣà ọ̀rẹ́ dádì mi kan ó láwa Christian gan la kógun túbọ̀ sáyé ó ní ogun táyé gan níwọ̀n tí ìṣẹ́tàn lẹ̀dẹ̀ ń pé ogun ọ̀run ogun ọ̀run ní gbogbo orí òkè wọ̀nyẹn náà ti ń pogun ọ̀run ní gbogbo ìgbà ó lóun lógun òṣetán. Ó ti ń pọ̀ jù tó nǹkan tí olùṣọ́ bá ti wá ṣe nǹkan sí wọn ìgbà ń lẹ́nu everybody máa ń dùn gbogbo I'm sorry to say gbogbo wọn tó ń jáde tó ń ṣe ń ṣe gbogbogbò ó ṣe bí eléyìí ó lè ṣe gbogbogbò why can't they help then? tá ẹ bá ń bá èèyàn ṣọ̀rẹ́ náà tẹ́ ẹ bá rí lọ́jọ́ kìíní lọ́jọ́ kejì lọ́jọ́ kẹta wọn ò rí èèyàn kan náà kó dìde fún kó wá lọ. Dẹ́jẹ̀ rí pé bó ṣe ń sound bẹ́ẹ̀ ṣe ń sọ pé ó ń sound bákan gbogbo yín lẹ́ ń sọ ó máa sọ hélè ní ó máa sọ bí lọ́la she doesn't sound right ṣe pariwo síta ń gbà. ẹ ṣe pa kúrúkẹ rẹ kéèyàn kan wò pé kíní yóò right ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀. Everybody ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe pinnu. Sorry mi ìmọ̀ èèyàn kan tó ẹ má bínú mi ìmọ̀ èèyàn kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé òkè ṣé mèyọ ni ó jẹ́ kí n rántí àǹtí mi ìgbà yẹn tí SU tọ́ṣẹ̀ èdè tó máa ń gbẹ̀sìn gan yẹn àǹtí mi yẹn tó jẹ́ ó ń lo jewelry àbúrò mọ́mísí mi ní ṣe gbogbo ẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn wà lérí ọ̀nà Egbe àbí ibi tí area synagogue àbí nǹkan kan yẹn tọ́ṣẹ̀ ẹ̀dá lọ́dún yẹn tọ́ṣẹ̀ ìdálẹ̀ àǹtí mi ó ń ṣe irun ẹ̀ ṣe gbogbo ọ̀dọ̀ wa ló ń gbé ńgbà yẹn bọ́n ṣe dé pé wọn ò ní lọ bí iṣẹ́ déédéé mọ́ nìyẹn ò tọ́ wá rìpọ́ọ̀tì èèyàn tó ń ṣiṣẹ́ ní báǹkì wípé wọn ò lọ mọ́ gbogbo ẹ̀ṣẹ̀ ni ó dẹ̀ lọ da gbogbo jewelry yẹn lọ dà sí kínní níjọ́ tí mọ́mísì mi tó trace ṣọ́ọ̀ṣì yẹn lọ wọ́n da sáfìsì rú o wọ́n da sáfìsì rú àṣé ó ti ní ọ̀dẹ̀ ti ní fíẹ́nsì tó fẹ́fẹ́ nígbà yẹn ọba ní pé brọ́dà yẹn ò dẹ̀ ń ṣọkọ wọn mọ́ àṣẹ ọtí ní brọ́dà kan tó fẹ́ fún wọn ní inú ṣọ́ọ̀ṣì kọ́ ṣàdàrin àjò wọn ṣàrùṣà àpá ọdẹ police station lọ́dún yẹn pẹ̀lú mọ́mì mi pé láyé àwọn màmá àbúrò àwọn kúrò ń bíbá yìí eventually ṣe ẹni tó fẹ́ ní kó fẹ́ maybe after 2 years later lọ gbọ́ pé ẹni yẹn ti kú later my aunty she's doing good now wọ́n ti ẹni tí mò ń sọ ń sí over 60 now pé ìjọ àṣìsọ̀rọ̀ yẹn ní pé kínní lọ́wọ́ ni ọ wá sọ fún mọ́mì mi pé mọ́mì àwọn máa appreciate o tẹ wá lé mi jáde níbẹ̀ yẹn pé ṣe mọ̀ pé wọ́n ní brother lágbájá ti kú ṣá ṣé báwọn bá ṣe di opó àbí nǹkan kan nìyẹn wọ́n á kàn brainwash àwọn èèyàn pé wọ́n á preach àwọn nǹkan míì ohun tí ò yẹ kó máa bẹ̀rù fún wàá máa bẹ̀rù fún
woman kan náà gbà ẹ́ tí mo wá Nàìjíríà ó máa so give testimony gan every Sunday I see cockroach I see this thing ìgbà tó yá níjọ́ kan ni there's one of this person ní hey man I just pray that one day God will provide money ọ̀rẹ́ tá ń sọ for you yìí and kan your fún mi sọ husband. lọ́sàn-án yìí my dad said it this afternoon pé ọ̀gá àwọn kan bí iṣẹ́ ní First Bank ní Marina gbà ẹ̀ nípò máa ní ogun tóun ní lọ́wọ́lọ́wọ́ tóun ṣe wà pé ìyàwó òun ni ó fà sí òun láyà pé every time lọ́gá àwọn máa ń sọ wọn láwọn ajọ́ kan làwọn béèrè pé kí ló tó máa ń sọ kí ló bá ní kí ni ń pé tí àwọn bá jẹ oúnjẹ gidi nínú ilé àwọn ní àárọ̀ Saturday ó ní tíyàwó àwọn bá dé church níjọ́ Sunday ibi táwọn bá ti jókòó làwọn máa gbọ́ pray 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 praise the Lord ha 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 hallelujah wọ́n ní táwọn bá máa gbójú sókè bá ti dìyàwó àwọn ń ta wọ́n ní every Sunday níyàwó àwọn máa ń give testimony gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí láàrin ọ̀sẹ̀ wọ́n lábá ní God somebody praise the Lord for me. We don't even know what we want to eat at that time. We were even thinking, like, God, what can we cook? What can we eat in the house? And God revealed it to us. And we ate. Me and my husband ate. The children ate. Àwọn pé kí ni gbogbo orí burúkú ìwé ìgbẹ́ wọ́n nígbà tí ogun máa dìde sí àwọn ọlọ́gá àwọn yẹn ní kí ni àwọn yẹn náà those parts too we are not watching it. And daddy mo fẹ́ sọ nǹkan fún yín lánàá boyfriend mi níṣe ló máa sọ pé òun ò fẹ́ mi mọ́ daddy wọ́n á máa pè wọ́n daddy nígbà tí olùṣọ́jẹ̀ ti gbọ́ pé boyfriend rẹ̀ sọ pé òun ò ṣe mọ́ ọmọ ìmí ìwọ́jẹ̀ ń wo kó àbí wá olùṣọ́ náà ló kó lábẹ́. Àwọn olùṣọ́ yẹn ya wèrè normal no see but my own take is àti mọ̀ àwọn kan jẹ́ tún ṣì ń wá wọn lọ ibi tẹ́mi ti ní issue nìyẹn. They are like that, but we already know. But bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn èèyàn míì ṣe ń múra àti lọ. After hearing all of this. Ìmúra tó olùṣàgùtàn á fi ṣubú tó bá rí wọn tó olùṣàgùtàn nílé mójú kúrò òun gan náà múra lọ́ba. Òun náà múra lọ́ba àṣà máa kọ́. Tábà dá George nsìn tá à ń sọ pé yóò olùṣọ́ nǹkan tẹ̀ ń ṣe ò dá you no change anything than to speak. Fún àwa àwọn ẹ̀yin tẹ́ bá sì mọ̀ pé wà ń páńpẹ́ yẹn tẹ́ bá kọjá àbí tẹ́ wà ń bíbà for you to know that you are in bondage. If there is any shepherd that is still whispering any má worry mo níṣẹ́ kan tí mo fẹ́ parí sínú ara ẹ̀ tí n bá parí ẹ̀ sínú ara ẹ̀ mo ní nǹkan kan tí màá fún ẹ tó máa so mọ́ ara gbàgbé wọ́n ń so ẹ́ mọ́ ara lọ nìyẹn. What is it? Àwọn míì láìkì kankan máa sọ pé wọ́n ríran sí wọn ẹlòmíì báyìí bó ṣetán ní church tó yẹ kó máa lọ á sì máa pààrọ̀ ọ̀dọ̀ pásítọ̀ bóyá kankan ṣàṣọ pé wọ́n rí nǹkan. A parí sáfíìsì ńjọ́ kan èèyàn kan jẹ́ fèsì wòlíì kan pé ẹ̀yin inú mi ò dùn sí yín lénìí o bá ṣe jíṣẹ́ tó nu church ẹ̀ jíṣẹ́ ẹyọ kan fèmí mo jẹ́ wo ẹ̀yìn báyìí tó dà pé kí n san etí ẹ̀ pa nígbà tọ́lọ́run ò bá rán sí ẹ ṣé kí ló fẹ́ kó wá sọ fún ẹ ó ní bí yẹn ṣe jíṣẹ́ láti beginning of service tán ó ní kò rí nǹkan kan tiẹ̀ sọ fóun ó ló dùn òun gan o ok kí lẹ fẹ́ sọ sí yẹn tó bá wá di Sunday tó tẹ̀lé tó jẹ́ pé òun ni first person tó bá mú jáde tó bá ní ọmọ ẹ̀mí wá sùn sílé Ọlọ́run fọ́jọ́ méje fọ́jọ́ mẹ́jọ má sọ fọ́kọ rẹ má ṣe kinní kan ẹ wá dọ̀la ẹ wá ní pásítọ̀ lẹ́ṣẹ̀ ṣé obìnrin tó lọ bá pásítọ̀ tó sọ fún pásítọ̀ pé ẹ ríṣẹ́ kankan sí mi ó dùn mí o ẹ jẹ̀ṣẹ̀ mi. Pásítọ̀ dẹ̀ ní fẹ́ ṣẹ̀ lọ́jọ́ mẹ́jọ. Kò fẹ́ ṣẹ̀ lọ́jọ́ mẹ́jọ ẹ ṣe òun náà bá ní ẹ̀mí ń lò mí ìgbà tán gbé wá lélẹ̀ yìí ọmọ ẹ̀mí Holy Romano Elizabeth. Ó ti gbogbo bí ni o honestly gbogbo bí mi ò ó ti wá ń pọ̀ jù ẹ gbàdúrà fún mi ìwọ fúnra rẹ gan lè gbàdúrà fúnra rẹ Jésù ìwọ fúnra rẹ ẹ lè pray fúnra ra yín. Short cut làwọn èèyàn ń wá ní short cut ni. ẹ lè pray fúnra ra yín. now miracle ló ń wá wọn fẹ́ ṣiṣẹ́. tí bá nídìí nǹkan tí bá rí pé ó dókè ara mi I control myself to bíríbírí ọjọ́ mẹ́ta kì í ṣe pé mi ò ní jẹun àbí nǹkan mo ní máa gba àwẹ̀ kí máa ṣe lọ́wọ́ kí n máa ṣe síra wọn for like that 7 days àti pé Ọlọ́run gan òróró tó yẹn gan ẹ̀ṣẹ̀ wa náà ni ò jẹ́ k'Ọlọ́run gbọ́ ó ní etí mi kò wúwo láti gbọ́ tàbí ọwọ́ mi kéré láti gbani
nǹkan tó lóun sọ nìyẹn náà ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa òun ni ò jẹ́ kó dá wa lóhùn ẹ dẹ̀ sọ pé kinní ẹ wo kò sí mi ò kàn gbogbo everybody tó ń ṣe ń jáde mi ò láìkì kán máa ṣe kinní tán after. olùṣọ́ ò bá tiẹ̀ tí ì sọ fún wọn pé òun láìkì wọn bá wọn lè máa fojú mọ́ olùṣọ́ yẹn báyìí pé ṣé olùṣọ́ ayé wọn pé àwọn èèyàn míì believe nínú pé olùṣọ́ ẹ ti ẹ̀ domi lẹ́ẹ̀kan mo sorry láti lo the word domi like ṣé olùṣọ́ ṣé mi ò dáa tó lọ́mọbìnrin ni ṣé ẹ̀ rí mi ni. Wọn ò fẹ́ mọ bó ṣe dọ̀tí tó di fact pọ́n rí pé ó ń hẹ́ẹ̀dì ó ń lìdí sáfíìsì báyìí wọ́n ti ń tọ̀ sára so àwọn míì wà obìnrin jésíbẹ́ẹ̀lì wọ́n wà normal. tàbí tó bá túmọ̀ bible verse dáadáa. tọ́rí tó ń kò tiẹ̀ ẹ ṣe ẹ gbé mi débẹ̀ tọ́rí tẹ́kún tó bá máa tẹ̀bí tó bá dé church báyìí gámẹ̀ntì ẹ̀ ń dán tètè ìgbà ilẹ̀ mama ìtàn mama fara gún wọn báyìí ké wọ́n kí wọ́n ní o àléṣù làwa obìnrin ẹ̀ ń bá mi sọ̀rọ̀ àwọn tó ń fọ́ ibi òun làwọn yẹn náà ṣe lọ ń kó fún wa kó pọ́n pé kí ni o ò lè já mi kàkà kó já mi bọ́ màálù ẹ̀ máa yé can you imagine saying èèyàn kan pé ògo tuntun àwọn jẹ́ ń lò wọ́n ni that's the truth wọ́n ń lò wọ́n ni ẹ bá gbé mama délé ọkọ báyìí á ti di kòròfo wọ́n lò wọ́n ni. Oyaji classic. Ẹ káàárọ̀ ẹ káalẹ́ ẹ káàsán níbi gbogbo ìjọba tí ń gbọ́ wa. It's a great topic and then it's a great submission tí àwọn èèyàn ti give lálẹ́. Mo kọ́ rí pé diving into this topic is not because of you are just commenting alone. But mo fẹ́ káwọn èèyàn fi kọ́gbọ́n nǹkan táwọn èèyàn ti ń sọ látàárọ̀ so that àwa náà àmọ́ bá ṣe máa hùwà sí ní àwùjọ àbí ní ìrìn ẹsẹ̀ wa. Submission tẹ give lane is a great submission táwọn èèyàn ní láti study a lot. Ẹ sọ wọn kan lẹ́ẹ̀kan nǹkan tó náà bá máa ṣe ló máa ṣe o. Kò fún anybody lágbára àti control nǹkan grace everybody ní o. Gbogbo COVID yẹn ṣáwọn èèyàn leave ni àwọn èèyàn leave náà. Ìgbà yẹn làwọn èèyàn kan di billionaire. Ìgbà kan làwọn èèyàn di billionaire. Ìgbà yẹn moment yẹn ni àwọn èèyàn kò tòṣì mọ́ ní àsìkò ìgbédìde tí wọ́n ṣẹlẹ̀. Èèyàn kan lé èèyàn tó yẹ pé nose mask ló tà òun ló kọ́kọ́ já sí pé àti ta nose mask. Ṣí obìnrin ni she's not a billionaire láti gbà yẹn. Bíbélì náà sọ ó sọ pé èmi yóò ṣàánú ẹnikẹ́ni yóò ṣàánú fún. Ó tún wá sọ pé kò ṣe nípa agbápá àbí nípa ti agbára lòun máa fi ṣe nǹkan yẹn. Bọ̀ mo rí bíi pé ó dàbí pé Sister Temi àwa tá a jẹ́ tí ó bí sí ìjọ mímọ́ yẹn gangan ó dàbí perspective wa lórí ìjọ mímọ́ yẹn lórí ìṣẹ̀lẹ̀ ó tún yàtọ̀ sáwọn tí ọkọ̀ join in few time. Àwa la máa ń rí bíi pé bí kìíní ṣe rí lélẹ́yìí nǹkan tó sọ kọ́ nìyẹn bẹ́ẹ̀ ni ṣe ń wò ń ta kọ́ làwa tá a wà nínú ilé ṣe máa ń wò ń gbà mí. Sí Sister Temi tí n bá fẹ́ jẹ́ ìyà ẹ kọ̀ lọ sọ pé kéèyàn kọ́kọ́ pè mí pé wá gba ọṣẹ àánú yìí o ó dàbí ìgbà tó bá fi mí lọ́ṣẹ àánú ìyá ẹ máa dọ́bù ni. Because ìrànwọ́ mi ò dá lẹ́nu. G classic ó dé táìmù gbà kan mi ò fẹ́ wẹ ọṣẹ mọ́ ìyẹn personal my normal soap because mo rí àwọn nǹkan kan mo pé kí n láti gba yẹn kò sí ọṣẹ náà tẹ̀fẹ́ àní mo sọ fún mo sí mo ní ẹja padà o àná wẹ ọṣẹ o. Kí ni nǹkan tí mo fi sọ? Bá àwọn kan lára mu ni. Ẹ jẹ́ tí wàá make another comment kan. Iṣẹ́ tó dójú níjọ mímọ́ ni iṣẹ́ pé wọ́n kàn sọ pé ẹ̀yin ẹ jẹ́ ká gbàdúrà gbogbo ọjọ́ ẹ gbómi wá ọkọ ní kálukú gbómi ẹ̀ wá àbí pé ẹ̀mí ẹ̀ kàn ṣe spirit pé jẹ́ kí n kàn lọ mú kíní kí n kàn ṣe fúnra ẹ̀ ó máa ṣe ó máa go on. Kí ni nǹkan tí mo fẹ́ káwọn èèyàn sọ kí ni mo fẹ́ sọ lálẹ́ yìí
tó jẹ́ personal experience mi níbi 10 years ago because nígbà tí mo wà Nàìjíríà nígbà yẹn ṣe mọ̀ pé tẹ bá ti ń di pé ọwọ́ yín ti ń gbé sókè ẹ ti ń náwọn kankan ẹ ti ní mọ́tò méjì ẹ ti ní mẹ́ta ẹ ti nílé méjì ẹ mọ̀ pé expectation àwọn èèyàn máa pọ̀ tẹ́ bá tí ìwà bímọ ṣẹgẹ́ ẹ̀kọ́ tí mo sọ bí àwọn èèyàn ṣe máa ń ronú tó bá ti wí pé onílé a máa wí pé kí ló ṣẹlẹ̀ a máa tàgì àwọn nǹkan tó lọ́n fún ẹ̀yẹn ń gbà yẹn because ẹ mọ̀ pé most everybody kan ló mọ̀ pé nǹkan kan wà tá à ń pè ní pé èmi fẹ́ kọ́ ṣàánú ẹni yẹn wọ́n máa tàgì ẹ̀ mọ́ nǹkan kan bò kí ni nǹkan tí mo ṣe mọ́ràn ẹ̀ bọ̀ ni pé ṣẹlẹ̀ lè ní ibi tó bí wá sí nìyẹn kò dẹ̀ sí ṣọ́ọ̀ṣì kékeré ni mò ń lọ ẹ ti gẹ́sì kan tí mò ń sọ so ẹ mọ̀ pé àwọn èèyàn máa sọ nǹkan kan ẹ̀ ń gan ẹ̀ máa ní pressure nǹkan tí mo fẹ́ kí gbọ́ mọ̀ ẹ́ pé olùwòdì ẹ bá mi gbàdúrà sí iṣẹ́ nìyẹn máa fẹ́ àbí ẹni nǹkan ni máa fẹ́ ọlọ́run ò fẹ́ ní bòdì lágbára láti yàn fẹ́ ní kẹ́ni nǹkan tí agbára tó fáwọn pastors ní pé kò bless relationship yẹn because most àwọn tí ẹ sọ pé ẹ ọkọ ẹni ìràwọ̀ yín bára wọn mu àwọn ọlọ́pàá gbẹ̀yìn sílé bàbá wọn nílé ìyá wọn because agbára yẹn ò sí fẹ́ anybody but àwa láti ń fi òbí pé because ẹni tí jẹ́ wòlíì nǹkan tó bá choose fún mi ni mo máa ṣe nǹkan tó bá dẹ̀ fún mi yẹn òun ni the right thing likewise kò fún anybody láti kọ sórí short journey yẹn lọ because èmi mo jẹ́ nǹkan tó pé I no believe in that kind of stuff ẹ mọ̀ tẹ́ bá ti wà in deep into all those stuff ẹ ní believe ní pé ìwọ ló gbọ́dọ̀ sọ èèyàn kan pè mí níjọ́ yẹn ẹ ṣe bá ṣùgbọ́n ẹ̀pẹ́ ni tó ń fẹ́ yìí kò lè bímọ oyún yẹn gan ṣe ló ń yọ jẹ mo kọ lẹ́rìn ni mo pé sóbẹ ṣe rí lédè ẹni tó dẹ̀ sọ fún mi táìmì ẹ̀gan ló lóyún ṣẹ́gẹ́ so imagine pé because bẹ́ẹ̀ sì ṣe máa ń lo àwọn kan láti ṣe nǹkan kan yẹn tó bá ti rí pé o ti ń fèsì àwọn nǹkan kan wọ́n máa bẹ́ẹ̀ kúkú àwọn nǹkan kan tí ò jọra wọn láti lè ṣe kí ni láti lè put wọn náà under pressure likewise kò sí anybody tó lè ṣe nǹkan kan okay bíi 2-3 years ago mo ní issue immigration stuff mo fẹ́ rí ní òwe mi bla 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 bla. àbí kọ́ pé ìyàwó yín lé mèrè àjẹ́ níyàwó ẹ̀ yẹn o èmèrè níyàwó ẹ̀ yẹn o mo ń sọ fẹ́yàn kan lọ́sàn-án à ń ṣe revival kan lọ́wọ́ ni ní ìwé ibì kan dìde àfi gbà ò ló bá dàgbà ju bómi mo sì kéré díẹ̀ ń gbà yẹn láàrin revival ìta gbangba bí pọ́psí mi ṣe dìde látọ̀ọ́ta ni pé kí ló dé tó gbọ́mọ àwọn létí bá ó lóun ré mèrè lójú ẹ̀ pọ́psí mi ní èmèrè ní kọ́kọ́ lórí oṣù àtàjẹ́ náà wà lójú ẹ̀ ìgbájú ló wá ṣọ́ wá ti yọ èmèrè yẹn báyà pé èmèrè yẹn sì wà lára ìgbájú olóyìí gidi etí mi lọ fi o. kò sí yá dàbí pé kó da àgbájú yẹn padà bò ó ní. láti kíní ẹ bóyá kí n sọ pé trauma yẹn ló jẹ́ kí n hate sorry ẹ má jẹ́ lo the word hate ni ò jẹ́ kémi àtàwọn wòlíì gírímọ̀ so tó bá ti bẹ̀rẹ̀ kìtàkìtà kẹ má kọlù mi o má fi nǹkan ṣe mí léṣe o má kọlù mi o ìgbájú gidi ni nǹkan tí mo sọ yìí o like orí mi dà kó yí sí ẹ̀yìn popsi filẹ̀ kí ló gbọ́mọ mi létí sí àbí kọ́ wá sọ fún ẹ pé ṣoṣì níyà mo níyà o sì ní bàbá mo ní bàbá wọn wá ní sọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ mọ́ bẹ́ẹ̀ wọ́n wá ní ọlọ́run á gbàdúrà ẹ̀ ọlọ́run á gbàdúrà ẹ̀ tọ́lọ́run bá ti wá gbàdúrà ẹ̀ tán wà wá ra nǹkan kan fún ìyá ẹ̀ ra nǹkan kan fún bàbá ẹ̀ ẹ jọ̀ọ́ kí ni nǹkan tẹ́ ń gbé sínú ọkàn ọmọbìnrin àbọ̀mọkùnrin yẹn àwọn á wá máa wo àbí kí ìyàwó lè máa wo ńlọ ẹ̀ ní àjẹ́ àbí kọ́kọ́ máa wo ńlọ ẹ̀ lémèrè àbí. kòkòrò tí ń jẹ fara ẹ̀fọ́ ló wà. all this thing na one dey tell me I don waka pass am. because ṣe mọ̀ pé everybody will believe lórí ààrẹ pé àwa gangan it's like pé èèyàn tó fẹ́ gba nǹkan ni tó ṣẹ̀ṣẹ̀ rán yàn kan pé bá mi gba nǹkan yẹn lọ́wọ́ bàbá yẹn dẹ̀ fún ẹ access láti gba nǹkan yẹn ẹ̀sùn wọn kan lẹ́ẹ̀kan àdúrà tá a bá gbà tí ó gbà kò tí fẹ́ ṣe fún wa ni kò ṣe pé èèyàn kan tó padà gbà ló jẹ́ kó ṣe ọ̀dà sáà nǹkan tí mo sọ because experiment yẹn ti pọ̀ tó ti fún wa padà ti rí bó ṣe lọ okay imagine ó pè mí òun sọ pé ẹni yẹn tó wà lé yẹn kò lè bímọ ọ̀rẹ́ òun tó bá ń bí òkè nìkan mo kọ̀ dé rẹ́rìn-ín ni thank God ìgbà tó ń sọ yẹn gbogbo ẹni yẹn ti wà ní oyún ẹ wá imagine pé kéèyàn máa wà ẹ̀ deep in spirit
mo dẹ̀ sọ̀rọ̀ kan fọ́lọ́run jọ yẹn mo sọ fún ẹ pé mi ò ní jẹ́ kéèyàn kankan kó ẹ má jẹ́ gbòòrò kó ń tẹ̀. ṣọ́ọ̀kì yín o tí pásítọ̀ yẹn bá tún wá notice pé ó ti lóyún àìṣọ́ pé mo sọ fún ẹgbà yẹn pọ̀ ọmọ yẹn ò ní pẹ́ lóyún ẹ wá máa wò pé ṣé nǹkan tó sọ nìyẹn àìrọ̀ pásítọ̀ nǹkan tẹ sọ kọ́ nìyẹn àbí kọ́ sọ pé ṣé wọ́n làkọ́ bí ìyá ẹ̀ tó bá wá ní rárá o wá ní mo rí náà ipa bígbẹ̀yìn ní àbí bóyá wà lọ́wọ́ olóbìnrin bíi ọkùnrin bíi mẹ́rin wájú. ẹ wá sọ and that moment o ti mọ̀ pé iṣẹ́ yìí ò kí ń ṣe iṣẹ́ ẹ̀ mistake kékeré format yẹn you go follow up with the format tó bá ṣe ń gbé wá máa follow ẹ̀ tó bá ti lè yẹ ẹsẹ̀ níbi kan this one no be my message èèyàn yìí kan fi 1+1 pọ̀ ni. Mr. Temi ṣe mọ̀ pé àwa èèyàn gan tí èèyàn tẹ́nikẹ́ni bá fún wa ní mẹ́sẹ̀gì gan bẹ́ẹ̀ ni yẹn ṣe ń sọ àwa gangan mọ̀ nǹkan tó sọ because spirit kan máa sọ fún ẹ pé no right ni ìkọ́kọ́ máa sọ fún ẹ pé wrong ni so ìwọ gangan o ti sign nǹkan yẹn wípé nǹkan tó sọ èmi kọ́ mo ní bọ̀ kí ni nǹkan tó fẹ́ ṣe because bí àwọn èèyàn ṣe picture àwọn tó sọ yẹn gbà mí wọ́n máa ń picture bí pé ẹni yẹn gan náà ó lè jẹ́ ní tí nǹkan tó gbọ́ gan tí òye ló sọ bọ̀ a máa bìlí pé torí ẹni ìti sọ bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ ṣe àǹtẹ́sẹ̀ mi pé ọlọ́run tó dá wa gan ló sọ pé ọlọ́run wú ni mí kò fẹ́ jẹ́ kó o wé pé ẹni yẹn tó gbàdúrà fún ẹ yẹn ó ṣe bẹ́ẹ̀ nǹkan tó ń dẹ̀fẹ̀ ṣe fún ẹ ló fẹ́ ṣe ó ti rẹ́dì láti bless ẹ ló ṣe bọ́ọ̀rẹ́ ẹ̀sán ọkàn lẹ́ẹ̀kan ó ṣẹ̀ṣẹ̀ join ìṣẹ̀lẹ̀ lẹ́nu wá dé pé kí ni ẹ sáré turn around níwọ̀n àsìkò yẹn ló dé ibi tó sọ pé ó ti máa bó ṣe plan ni ẹ̀ nìyẹn pé àsìkò báyìí mo máa ṣe nǹkan kan fún ẹ báyìí àsìkò báyìí mo máa ṣe nǹkan kan fún ẹ báyìí but kí nǹkan tó ṣe ni pé sẹ́mi pé ayé yìí a ti fi bẹ́ẹ̀ gbé gbogbo kinní yẹn lé wọn lórí láti sọ ẹ̀dẹ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wa tó bá ti rí pé àwọn onílé yìí àwọn gan fẹ́ máa pọ̀ sára wọn sí ni because wọ́n bí débi pé ẹ mọ̀ pé àwọn èèyàn gan máa ń wèé pé tí òdi bá ti bá ẹ sùn àókò agbára fún ẹni ẹlòmíà máa sọ pé àti bá sùn ẹ lásán mo pè fún ẹni likewise kò gbé anything ó kọ̀ fẹ́ yẹn enjoy ara ẹ̀ ni boost àwọn táwọn sọ ẹ̀ bọ́ ṣé mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ẹ rí bí bọ̀bọ̀ kìí ṣe ń sọ wọn kan yẹn nǹkan kan tí àwọn any church tó bá jẹ́ white garment church tí wọn kàn máa ń kéèsì ní pé nǹkan tí àwọn white garment church tó bá ṣe àti àwọn tó jẹ́ tí wọ́n ṣe white garment church tó bá jọ ṣe nǹkan kan náà oní white garment yẹn ló máa lò òkè jù because white tẹ̀ ń wọ̀ yẹn òun ló máa jẹ́ kí ayé rí bíi pé nǹkan tó ṣe yẹn ò dáa likewise kí ni yẹn ń lọ everybody àárín gbogbo in fact àwọn ti pescota gan tó jẹ́ tí ò ṣe white garment gan tí wọ́n gan pọ̀ jù but nítorí ó jẹ́ white tẹ̀ wọ̀ yẹn ni tí nǹkan kékeré bá kàn án ariwo gbọ́dọ̀ talẹ̀. ẹ má bínú ṣé gbogbo àwọn onífíìmù yìí gbogbo àwọn celebrity yìí ṣé ọdún we all know that gbogbo wọn lọ ní àwọn kan àbí kan tó máa ń pè ní my father in the Lord gbogbo wọn dórí àwọn olórin dórí àwọn oníkinní kan dórí tó bá ti lè ń búùmù fún wọn báyà ní bàbá mi nínú Olúwa dádì mi nìyẹn áńgẹ́lì tọ́lọ́run lò fún mi nìyẹn kinní kan tọ́lọ́run lò fún mi nìyẹn because they are making it at that time. If she has visited that church, I mean Tope, and things are going well, jẹ́ pé kò ní introduce púpọ̀ náà àwọn ọ̀rẹ́ ẹ̀ náà sí. Taking me back to Tope Alabi, Àjànàkú. Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú, Ọlọ́run kìíní kan Àjànàkú. When things were going fine, we didn't hear anything. Gbogbo wọn àtolórin wọn ló ń fi nǹkan kan ṣe bàbá kan nígbẹ̀jọ́. Bàbá kan ni mo fara tì. Wèrè wọlé sorry ta leléyìí tó ń mẹ́sẹ̀jì mi ló ṣe who are you. dákọ̀ àtúkọ̀ wọn láti jẹ́ kí àsìkò ẹ̀ dé ló ṣe blow ni kò ṣe pé nǹkan tẹ́yìn kan gbé fún ẹ ló fi ṣe àìmọye àwọn ẹni tí ò ní bàbá ń gbẹ́jọ́ ọdẹ wà ọlọ́wọ́ gan jà àwọn tó ní bàbá ń gbẹ́jọ́ lọ rich and doing more better. But kí ló ṣe wá ní pé a ti bìlíbi pé báyìí ní that's why ẹ ṣe ń rí pé ọ̀pọ̀lọpọ̀ wọnú ìgbèkùn láti ara ẹni tó bìlíìfù nínú pé ẹni bàbá mi ní kọjú bá ti sọ bá ẹlòmíì gan ṣẹ̀dẹ̀ mẹ́ pé nǹkan tẹ́ ẹ sọ yìí wọ́n dàbí pé mo sọ ọ̀rọ̀ nǹkan lẹ́ẹ̀kan yẹn
nígbà tí à ń fèsì tí mò ń fèsì immigration stuff bí i 2 years plus náà mo dẹ̀ ń fèsì nọ́mbà yìí kò yé nǹkan tí mo sọ mo dẹ̀ sọ kọ́kọ́ fẹ́ ní bòdì mo kàn ní á bọ́ lọ́run mi fà ni mo sọ fún yín pé ìwọ ló máa ń dá ṣe nǹkan yẹn má jẹ́ kéèyàn kan gbògbó ṣó di nǹkan tí mo sọ likewise colleagues mi kan ìyẹn ti lọ submit passport ẹ̀ olùṣọ́ kan ti bá mú síbi kan gbà irọ́ máa wọ ní kíní yẹn gbọ́dọ̀ ṣe kẹlẹ̀ kan bọ̀bọ́ ló ń ṣe máa ń ṣe nǹkan kan ó ti sọ pé ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ ọ̀nà rẹ ẹnìkan kò mọ̀ àwa máa rè dín ní so bó ṣe máa ń ṣe nǹkan tiẹ̀ ọ̀tọ̀ ni kò ń gán tẹ́lẹ̀ pé ọlọ́run yìí gan kò ń fẹ́ jẹ́ kí ẹnìkan gbà glory yẹn ó máa fẹ́ jẹ́ kí pé èmi ni mo fún ẹ̀kan ẹ bó ṣe ṣe ni to get story short ó máa ṣe nǹkan yẹn bó ṣe fẹ́ jẹ́ kó ṣe é ni kò ṣe pé torí èèyàn kan gbàdúrà fún lápáyé bí gbogbo wa ṣe máa ń bìlì rẹ̀ nìyẹn láti sọ ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìwọ́nú ìgbèkùn most ilé tó túká lè ní jù àwọn tá à ń sọ ìní ló kọ̀ tẹ̀ jù because nígbà tí wọ́n lọ bá wọn ti sọ fún ẹ pé eléyìí ìdíra spẹ́sì ogun níjọba ara yín likewise ìwọ gangan lè dá shoes ok ẹni tí wọ́n gan máa ń pè wà ẹ̀ dáa tó dẹ̀ padà mọ orúkọ ẹ̀ lọ bá wòlíì kan pé ẹ bá mi wò ẹni ìyẹn tí wòlíì yẹn wá sọ fún ẹ pé ẹni ìyẹn tó wá wọ́n gan mọ̀ wípé tó wọ́n dẹ̀ lè ti ń fẹ̀ṣẹ̀ ó ti ń fẹ̀ṣẹ̀ bọ́ọ̀sì ojú ẹ lójoojúmọ́ o. ó ti gbá létí rí o. kò ní gbogbo nǹkan tó lè fi sọ pé tí wọ́n fúnra ẹ lè fi mọ̀ pé òun ni o ò wá ń dúró de wòlíì kan kó confirm ẹ̀ fún ẹ. ó ti gbá ẹ létí rí o ó ti rí ìwà ẹ̀ tó wú pé ìwà ẹranko ni bọ̀bọ̀ yìí ó dẹ̀ ti mọ orúkọ ẹ̀ lọ bá wòlíì kan pé ẹ bá mi wò òun ti bílí pé ó máa change lọ́jọ́ iwájú ọlọ́run tó wá bá ẹ ṣe ẹ mọ̀ pé àwọn tó nọ́mbà ti tẹ́ sí ni pé ó máa jẹ̀yà yẹn ó ní bó ṣe máa ṣe yẹn náà tó wá ṣe yẹ́sì ni. síta tèmi 80% ti ẹni tí wòlíì sọ fún pé ó yá ọkọ ẹ̀ lélẹ̀ máa bá a lọ ìyàwó ẹ̀ lélẹ̀ máa bá a lọ most wọn 80% tí wọn lọ ti padà sílé wọn because bó ṣe ń ṣẹlẹ̀ kọ́ nìyẹn ọlọ́run fún wa lọ́kàn láti mọ nǹkan tó dáa àti nǹkan tí ò dáa brain táwọn ẹ̀ náà ní àwa náà ní nǹkan tó bá fẹ́ ṣe fún ẹ tó bá yẹ pé kò fẹ́ níbọ̀dì lágbára yẹn ká má jọ máa tọ́ra wa jẹ lórí pé yẹn ẹ bá mi wò ó wá fún ẹ ìwọ náà dẹ̀ ti mọ̀ pé wèrè yìí ó ti fọ́ ẹlẹ́jẹ̀ lójú rí ó wá padà gbà nítorí wọ́n ti sọ pé òun náà ni ó padà gbà ká gbé ẹran nítorí ọkọ mi nífẹ̀ẹ́ ó wá wọlé kí nìyẹn wá ń dọ́bù ó wá padà jà òkè wá tí o ṣe lọ mú wò ní àká débi gòkè dáàdi ẹ jà lẹ sọ fún mi pé kò rí bẹ́ẹ̀ nǹkan tí kìnìún jẹ́ ká mọ̀ pé àwa gangan ní accident ilé ayé wa ó ń bá gbogbo wa rìn nǹkan tó kọ̀ sọ ó ti bèèrè sọ fún wa pé béèrè mi yóò sì fi fún ẹ bá a sọ bàbá tó bá ti jẹ́ pé kìnìún yóò lọ má jẹ́ kí n tẹ̀síwájú jẹ́ kó dàrú lọ́nà ìwọ kankan ló lè dáṣẹ́ ṣètì rí gbogbo ẹ̀yìn ẹlẹ́ṣẹ̀ rí pé most àwọn tá à lè sọ yìí àwọn èèyàn ló máa ń tira wọn mọ́ àwọn tó pè lọ́rùn jù wọ́n mọ bó ṣe máa ń ṣiṣẹ́ yẹn àwọn tá à lè sọ yìí náà ṣáńgẹ́lì èèyàn bíi tiwa ni wọ́n ẹ sọ lóòótọ́ ẹlòmíì aṣọ tó máa wọ̀ wá bá wọn lé lásán gan orí àti máa kan ìgbà yẹn lọ́mọ máa bẹ̀rẹ̀ relationship life wọn pẹ̀lú wòlíì bọ̀bọ́ yẹn ń fi àjẹ ní gan kò fi mí lọ́kàn balẹ̀ ìyẹn náà dé ti rí pé ó ti rí kó ti wà vulnerable ni ìgbò bá kẹ tó lajú ẹ wá sọ pé yẹn wọ́n padà sí nǹkan fún yín mélòó wọn lọ fi oògùn fẹ́ likewise ojú kòkòrò ẹ lómi pé ẹ mọ̀ pé àwọn kan wà wòlíì lọ́fẹ́fẹ́ bọ́ ṣe rí àyàgbà tó bá mọ báìbù kà àbò tó lọ dá lóhùn sísá tèmi bẹ́yìn ṣe wà tó yá pẹ̀lú ojú ọkùnrin ẹ gbàgbé tẹ bá ń fún wọn jẹ lórí wàásù kẹ́ ń fún wọn jẹ àdí ẹ̀wọ̀n yẹn máa kùn ẹ̀kọ́ máa ń tọ́ àwọn fi dáàdi ẹ̀ gbàdúrà fún mi kó sọ́ ti bìlí sí pé ìwọ ni ẹkú ẹ̀sìn èní ẹ̀kọ́ ẹ̀sìn ẹgbẹ́ nǹkan tó gbé lọ sí ẹgbẹ́ gbà kẹ tó dẹ̀ rí wọn ti hẹ́ǹta ẹni yẹn ẹ̀mẹ́pọ̀ ọkàn ọkùnrin ló flexible jù àwa láṣìbù jù láti mú tó bá ti ṣó kíẹ̀sì yẹn fún wa pé tó bá ti ṣó kíẹ̀sì yẹn dáadáa wọn kọ calculate ní pé èèyàn tó mọ kú gbé sílẹ̀ ìgbìmọ̀ tó ṣe tó ìlú ìgbìmọ̀ tó ṣe jù yìí lọ kó tó mọ̀ ẹ ti rí ẹ ti change ẹ̀ mọ̀ wọ́n lọ́wọ́ ó ti di mọ́mì nìyí so kọ́lọ́kọ̀ máa bá wa ṣe káwa èèyàn ká bẹ̀rẹ̀ wò nǹkan tó fún wa ó gbé kìíní yẹn lé wa lọ́wọ́ ká má stress àwa lórí nǹkan tó jẹ́ ká stress àwa lé lórí
àwọn tá à ń sọ èèyàn bíi tiwa ni wọ́n tẹ́ni wọ́n bá fún àwọn èèyàn ní grace àwọn náà ní kọ́ mọ ibi tó ń lò sí kọ́ má kéré àwọn bí pé torí ọlọ́run pé ọlọ́run sọ pé tí bá fún ẹ tó bá lò má gbé lómi dìde tó máa ṣe nǹkan yẹn because ẹlòmíì nǹkan tọ́lọ́run tún pèsè gan kò ṣe é tó ti fún ẹ níṣẹ́ yẹn lẹ́ẹ̀kan o ti bìlí dípò pẹ̀lú ẹ wo most àwọn èèyàn tí ẹ wà àwọn tó máa ń ṣe prophecy orí tiktok yẹn ẹ kọ̀ jókòó tó bá ń fẹ́ lómi prophecy normal common sense ẹ àti mọ̀ pé nǹkan tẹ́lẹ̀ fún ẹ kò ṣe likewise bẹ́ẹ̀ náà ẹ ti rí táwọn èèyàn tí wọ́n máa dí ẹ̀mọ́ ẹni kò yẹ kó rí bẹ́ẹ̀ bọ́ bọ́lá ṣe jẹ́ pé ilé ayé máa rí nìyẹn ẹni tó bá fẹ́ lọ parun kan á lọ bẹ́ẹ̀ ni tọ́ ẹni tí èṣù bá fẹ́ fìyà jèèyàn náà á mọ bó ṣe máa fìyà yẹn jèèyàn ló ṣe dàbí pé máa ń padà sórí ọ̀rọ̀ justice for Mohbad tàwa justice for Mohbad yẹn ó dàbí creation èṣù ni láti fìyà jẹ àwọn èèyàn kan ẹ mọ ohun àwọn tó ti ẹ rí táwọn ìlú mi máa ń sọ̀rọ̀ yẹn òun ṣẹ̀ záàmù 10 times bákan ilé àsọpọ̀ lóhun ibiṣẹ́ èèyàn tí ó ní ṣùgbọ́n tó kú gan ó ní fọkànbalẹ̀ ju àwọn tí wọ́n pariwo justice for Mohbad dìde lórí ẹwọ́ ẹlòmíì láìpẹ́ ti bàjẹ́ lórí kínní because àwọn lọ́fọ́lò lọ síbi tí èṣù fẹ́ darí wọn sí ni so kọ́lọ́ńkọ́ kò máa ṣọ́ wa ni ká má ṣìrìn àwa ni ká bìlíìfù ara wa nínú pé ọlọ́run nǹkan tó fún mi kí má. ẹlòmíì tó bá rówó ṣòwò kò ní máa lọ sùn sí ṣọ́ọ̀ṣì tó bá bísì tíṣẹ́ bá ka lára dáadáa tó rówó tajà kò ní máa lọ ní gbègbèkúgbè. èèyàn míì rówó ṣòwò ìgbẹ́ tún bọ́ọ̀sì bọ́ọ̀bù yín ó rówó tajà ìgbà yẹn ló máa ṣe máa flaunt ní church títí gbogbo ẹ̀ wọ́n fẹ́ ṣe small thing náà ẹ má wọrí mo máa gbé agbára ọlọ́run cover ẹ̀ ìwọ̀nba change díẹ̀ tọ́lọ́run fún ẹ tó yẹ kó lọ multiply wà wá bẹ̀rẹ̀ wà wá ní ẹni tí wọ́n bá fẹ́ ṣe ń church I want to be there tó bá yín involve ẹ wà tún bínú pé kí ló tẹ̀ involve mi ṣe fojú tẹ́ńbẹ́lú mi ni ṣe mọ̀ pé èmi náà capable ni ṣe mọ̀ pé mi náà ṣe kinní kan ni ṣe mọ̀ pé mi náà ṣe kinní kan ni àwa fúnra wa lè ṣu ara wa inú wa lè ṣùn gbé òun náà lọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì nàìjíríà òun náà lọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì nàìjíríà máa ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò dá ẹjọ́ ta làwọn gọ́ọ̀mẹ̀ntì. àwa ni tí aráàlú gan ṣe ojú ìtìjọba ń ṣe fún wa lọ. the day they picked ìgbìmọ̀ kórè tó ń sọ yìí ní church I was not there mo èdè bẹ́ẹ̀ lọ ní àwọn kálí dẹ́ máa jẹ́ irọ́ o ọlọ́run ò pè mí mo yarí kanlẹ̀ ni mo ní rárá kò bá jẹ́ ìdákẹ́ join o there is blessing in it ẹ má worry ẹ̀yàn mi nù things I need to do I will do it when the time comes but I don't need glory from anybody kọ́ lè mọ̀ pé mi mo ṣe lè kọ́ lè mọ̀ pé àwa la ṣe lè àwa la wà ń bẹ̀. ẹ wo ẹ pa pé mo ń pariwo sọ́dọ̀ creator tí àwọn ará church gbogbo wọn ti bá creator jà tí creator jà tó lọ dóko olùṣọ́ tólùṣọ́ ní mo bẹ́ẹ̀ sùn lọ́jọ́ méjì tó ní rárá wọn bóun sùn rú yẹn ń sin àwọn ọ̀rẹ́ ẹ̀ gbọ́ gbogbo wọn gbọ́ o wọn ò ní lọ wò pé what's the solution to this lady's kidney I think there's a problem àwa dọ̀là àwa ní justice for Lágbájá. àwọn èèyàn wa náà wọn wọ́ mi ò tó máa fi gàngàn fa òun ló pọ̀ jù bó ṣe wà lẹ́yìn àwọn ọmọ ìjọ ló wà láwọn olùṣọ́ náà a lot of people ọlọ́run ò pè wọ́n rí nǹkan kan wọ́n wá lọ wẹjú tó bá ti lè déwájú wọn lọ́jọ́ kan tó sọ fún ẹ pé nígbà tó jẹun lánàá ráìsì ló jẹ tí wọn náà jẹ́ mọ̀ pé ráìsì ló jẹ ìwọ náà máa lọ pe next person wá pé olùṣọ́ yẹn wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni bí mo ṣe débẹ̀ báyìí ló sọ nǹkan tí mo jẹ́ ò lè believe ẹ̀ bí mo ṣe jẹ́ sùn lánàá báyìí ló ṣe sọ ó tún sọ irú aṣọ tí mo wọ̀ tí mo fi jẹ́ ó ní ìyẹn náà tún lọ pèèyàn mí wá tí ẹ náà bá tún dé wọn á tún ṣe ìyẹn náà tún lọ pèèyàn mí wá ìyẹn náà tún lọ pèèyàn mí wá wọ́n jẹ́ ń pera wọn Jonah olórun. So my own is me I will not just blame the shepherds I will not blame the Alpha I will blame our people gangan náà tí wọn ò nígbàgbọ́ wípé any challenges tí bá face nínú ayé yìí bó ṣe kọjú séèyàn kan ẹ̀yìn ló kọ sọ́mọlà kejì ọlọ́run tó pin ò ever pin dọ́gba òun ló jẹ́ ṣe fà á tó yẹ pé marriage gan ò dọ́gba tíyàwó bá ní ọ̀gbáǹbí ọkọ agẹ́ntù tọkọ bá ní ọ̀gbáǹbí ìyàwó agẹ́ntù a máa manage ara wa ni nǹkan tán ṣe ń pè marriage nìyẹn
ẹ lè rọ́kọ àti ìyàwó tó tutù. One way or the other, ìkan máa ṣáà ní nǹkan kan jù kan lọ ni. Ṣé Ọlọ́run tó ń pín bẹ́ẹ̀? Ṣàfẹ́ sọ pé kò mọ̀ ṣe ni. Àwọn obìnrin mìíràn ní mi ò tí máa rí o, mo fọkùnrin tó síngbọlẹ̀, tó ga gan, tó yọ̀dì, tó nígẹ̀, tó níké, tó ní kinní kan, ibi tán ti ń select yẹn ọjọ́ àjẹ́ lọ lórí wọn. Tọ́jọ́ bá wá lọ lórí wọn, wọn ò ní sọ pé gbogbo àwọn tó yẹ káwọn fi ṣadé orí lọ ti wá táwọn ti fi ṣakọlọ̀, wọn wá máa tójú bọlé pásítọ̀, ilé àfà, ilé kinní kan káàkiri. Ẹ wá máa gbọ́ mo léèyàn kan tí mò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbáwọn èèyàn kan ló ń ta àdódùn. Ṣáwọn èèyàn kan ló ń ta. Ṣáwọn èèyàn kọ́kọ́ ló ń ta ìwọ tó bá tọkùnrin ò bá kí ń fún ẹ lówó dáadáa wá ra ọṣẹ yìí. Ẹ jọ̀ọ́ ṣó ṣiṣẹ́ sí àpò ọkùnrin tó fẹ́ ra ọṣẹ láti gbowó lọ́wọ́ ẹ̀yin. Ṣọkùnrin yìí ò ní mọ̀lẹ́bí tó fẹ́ jèrè ẹ̀. O ibi tó ṣe sí o fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ ń tarú kinní yẹn, mọ́tò tí púpọ̀ nù wọn ò lè wà ní wọ́n ń wà ń sìn. They are doing very good. Ẹ jẹ́ kó gbé prayer point kan sílẹ̀. Nàìjíríà mo ti gbọ́ àwọn prayer point yẹn last. Olúwa o, ibi tí mi ò ṣe sí, Olúwa gbé mi lọ jẹ níbẹ̀ máa pa. O ò ṣe sí bó jẹ́ fẹ́ jẹ́ ńbẹ̀. Níbi tí mi ò ṣe sí. No be juju be that. Èèyàn tó wá ṣe síbẹ̀ yẹn ṣe kéèyàn yẹn dìde fún ẹni. Ibi tí mi ò ṣe sí, ibi tí làágùn mi ò sí bẹ́ẹ̀, Olúwa o. Àti wà mentally disturbed ẹ pé prayer point mi gan àti ẹ̀ kí ń rò túmọ̀ ẹ̀ a máa jálù ni àwa náà máa gbàdúrà la máa ya sóni sọ a máa bọ́ǹdì wa ni làágùn a máa bọ́. Ẹ wá mọ̀ pé ṣọ́lọ́run roròdé yìí ní tó yìí ni. Whenever the time comes, it will come. O ní wo aago alágo sáré. Àwọn èèyàn máa ní Ọlọ́run kí lèmi wá ṣe fún ẹ tó fi wá ń ṣe báyìí fún mi. O ṣe nǹkan kan fọ́lọ́run my dear. O ṣe nǹkan kan fọ́lọ́run. Tó bá mọ̀ nínú ọkàn ẹ that you did the right thing, o rìn ní ọ̀nà tó yẹ kó rìn, time yẹn ò tí tó ni. Okay, mo ti dé Canada nsìn. This is the 4th year. Kí n wá ní mo jẹ̀ láwọn ní kéèkì kan tó yẹ̀ṣẹ̀ dé tó jẹ́ pé mo ti rórúkọ wọn táwọn èèyàn ń gbéṣẹ́ fún wọn back to back. I've not been advertising myself. I've not been telling people I make cake. I've not been attending parties. Màá wá ní Ọlọ́run kí ló dé tó ṣerú eléyìí fún mi. Àwọn bẹ́kà kan ẹ̀ṣẹ̀ ń dé. Wọ́n jẹ́ tán tí ẹ̀ mọ́ṣẹ́ tó mi. Àwọn èèyàn máa ti ń mọ̀ wọ́n. Ẹ jọ̀ọ́ ṣé mi fúnra mi ṣé mo ṣe the right thing tó yẹ kí n ṣe kí n tó máa wá blessing Ọlọ́run. Ìwọ tó ṣọṣẹ ìbùkún fún tó kúrò lójú kan o ò níṣẹ́ tó ń ṣe o ò pawọ́dà o ò níbi tó ń lọ inú ilé ìwọ tàbí ìwọ tó ń wọkọ tó ṣe ọṣẹ àti rọ́kọ fún ìwọ rẹ̀ òróró mọ́yà nínú ilé ni o ò jáde nínú ilé jọ̀ṣọ́kọ yẹn fẹ́ wọnú ilé wa kanlẹ̀kùn wá bá ẹni. The little things we need to check on ourselves ká check ara wa pòkè what are those things we will leave those things untouched. Àwa máa wá sọ́dí miracle káàkiri. Will I now blame anybody for not going places like going viral in Winnipeg? Okay, I'm a good baker. I know how to bake. I do this. I do that. Àwọn tèmi kan blame mi ní àná pé you don't have to take any order. Mo wò pé mo ṣì ń build the brand ní sí mo ṣe fẹ́ káwọn èèyàn máa mọ̀ mí. Ìtúrẹ́ mo ṣe ń gba àwọn order yẹn. Order tí mo gbà yẹn ṣé yẹn ló máa jẹ́ káwọn èèyàn mọ̀ mí. Mentality àwa èèyàn ni mo lò yẹn. Number 1 ẹ kálẹ̀. Ìrònú Ọlọ́run tí tàwa èèyàn láàrò yẹn kò ṣe tọ́lọ́run. That will not make me go viral. But because me I have this èmi náà fẹ́ kíní kan àwọn èèyàn tí nígbà kó tó dípò àwọn èèyàn yẹn dé táwọn èèyàn mọ̀ wọ́n. What was I doing? I was waiting for that miracle to come to me. So me I don't wait for anybody to fault me. I fault myself. You now waiting for tí n bá dọ́rọ̀ pastor kan kí pastor yẹn sọ nǹkan kan fún mi ó yẹ kí n sùn mi ò sùn ni. Like I need to rest. I didn't rest. Mr. Paitani o àwọn náà jẹ́ ń sùn. So there are things tẹ́ pàwà fúnra wa lọ fọwọ́ ara wa fà á and at the end of it
a fẹ́ lọ gbógun kan bá èèyàn kan a fẹ́ pass blame wa sọ́wọ́ èèyàn kan ìwọ fúnra ara ẹ ló jẹ́ fa nǹkan tó ṣe ẹ́ kí wọ́n sọ pé torí mi ò make sales dáadáa lórí kéèkì nsìn church tí mò ń lọ yẹn ò dáa wọn ò gbàdúrà tó ń bẹ̀ ṣé èmi ṣe the needful ṣé mo ṣe the needful tó mo jẹ́ máa pààrọ̀ church pastor wa yẹn ò dáa guess what should I tell you that my mom was saying in ìjọba ìdìbò conversation pé kó máa lọ ó ti lò 2 years 3 years àrí nǹkan kan people are not even progressing mo kọ́kọ́ lẹ́tí gbọ́ mọ́ àsùnmọ́ bá ní talẹ́ ní kó máa lọ olùṣọ́ ṣọ́ọ̀ṣì wa nìyà the same olùṣọ́ tẹ́ ló ṣọ̀ṣẹ́ tó gbé wá fún mi lẹ́ni ẹ̀rí progress kankan so kálẹ̀ mi ti gbọ́ṣẹ́ mo ti lọ ṣẹ́ngbà yẹn náà tí ìyanu kan wá ṣẹlẹ̀ èmi àwa ní ẹ lọ́ bá ń fólùṣọ́ yẹn ní 50 million bọ́ ṣe gbé fún mi báyìí gẹ́lẹ́ ló ṣe rí they play. No look for yourself first make you dey find one miracle wey anybody wan do for you. Ìwọ tó lọ́jà tó ń ta tó ń sọ pé ìwọ tó fẹ́ ìwọ tó iṣẹ́ ọṣẹ bùkún yìí rè tó mú 500 naira tó kù lọ́wọ́ ẹ̀ tó yẹ kó lọ fi kó pure water báàgì sílé kó máa tà tó lọ fílẹ̀ ńgbà tó lọ gbọ́ṣẹ́ bùkún jọ ìbùkún wo ló ń wẹ̀ ìbùkún wo ló ń wẹ̀ ìwọ náà join association of ibi tí mi ò ṣe sí olúwa o ìṣẹ̀dá mi gbé mi lọ jẹ́ ń bẹ́ẹ̀ ibi tó ṣe sí kí ṣẹ̀dá ẹgbẹ́ lọ jẹ́ ń bẹ́ẹ̀ and you see people vibrating praying this prayer point ẹ máa wò pé ṣó mọ nǹkan tó ń ṣe bí tó ṣe sí ó fẹ́ lọ jẹ́ ń bẹ́ẹ̀. So taba me I like it when we balance it. Shepherd, we have a lot of devilish shepherd everywhere. We have our fast, but àwa èèyàn fúnra wa gan èṣù làwa fúnra wa gan. We also need to put ourselves on check. Okay, orphan ni lady kò níyà kò ní bàbá mọ́ kò ní kinní kan ṣé kò láwọn ẹ̀gbọ́n ni. Ṣé bó ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ń bọ́ síta yẹn kí lẹ apá wo lẹ sà ó dàbí ọ̀rọ̀ Mohbad ni when Mohbad was crying apá wo ni gbogbo wa sà gbogbo àwọn tó ń pera wọn ní team justice tọ́lá wa anti justice yẹn púpọ̀ ni wọ́n máa sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ gbà tán tiẹ̀ ń lé kiri ìmí ni wọ́n máa náà àwọn ò tiẹ̀ mọ̀ àwọn ò tiẹ̀ ṣe ká nígbà yẹn lọ ti jáwé dúra tó ti ń ṣe gbogbo òṣì tó ń ṣe yìí maybe Mohbad will still be with us. We are not doing the right thing but we want to pass our blame we want to pass it on somebody. Gbogbo wa la gbọ́n sìn àwọn èèyàn tó ń tẹ́ǹdì pọ̀ àwọn èèyàn tó ń ṣe kinní kan pọ̀ ẹ jẹ́ kó tún di Sunday olùṣọ́ kan tún ní eli kó tún gbọ́ṣẹ́ láwọn àwọn tájọ́ wà nígbà látàárọ̀ yìí wọ́n á fò mọ́ ni wọ́n á gbà. So we all need to go and check ourselves. Kájẹ mọ́ Ọlọ́run tá à ń sìn nǹkan tẹ́mi máa sọ nìyẹn. I will not fault kinní kan because yín olùṣọ́ yìí a máa ti kabọ̀ yín lójú ni a máa ṣe kí ìdẹ ló sí olùṣọ́ ló sí ọ̀sí ẹ̀ olùṣọ́ ò rí wa a lot will still go and fall victim àná obìnrin lẹ máa tún rí tó máa pọ̀ jù tó máa ní òun jájà yẹn this woman don fry ṣàdùkẹ́ kọ́ rèé ni. ẹjọ ṣé tèmi tọpẹ ní ọṣọba ló máa kọ́kọ́ bí ṣé òun náà kọ tọpẹ ọṣọba. May your soul rest in perfect peace, but there is nothing like justice for you. Shengo. About justice. Shengo. About justice. Because see justice. In fact, say no to justice for Tope Oshoba. I remember when Mohbad just died. Some people came out and they are telling us, "She Mohbad ló máa kọ́kọ́ kú mi." Ẹjọ́, ṣé tèmi Tope Oshoba ló máa kọ́kọ́ kú. Ṣé òun kan ló máa kọ́kọ́ kú Nàìjíríà? Kílẹ̀ bá gbọ́ pọ̀. Kílẹ̀ tẹ̀ pa ìwọ tẹ̀ ń sinmi. I don't understand. You say by time I share justice for Tope Oshoba. The fact that àwọn ará iwájú tó ti kú síwájú àwọn celebrity iwájú tó ti kú síwájú wọn ò rí justice. Tope Oshoba ò rí justice for Nigeria. A máa tó ni. Àwọn tó wà wájú náà máa kọ́kọ́ gba justice kó tó gba justice kó sì sì ní lọ́kọ́ máa rest. Besides, ẹ wá fẹ́ lé iṣẹ́ ẹ̀sán ẹ̀ tọ́kọ ẹ̀. Nítorí pé ojú olùṣọ́ torí pé wáyé tó jẹ́ pé ṣẹ́rẹ́ ẹ̀yìn ọkùnrin ẹ bá dìde láti máa jà fúnra yín. Ẹ máa continue láti máa jẹ ìyà ìmọ̀dí ni. Nígbà tó ṣẹlẹ̀ sí family Mohbad, ìtorí tó bí mi
ìyàwó ẹ sọ pé kò mọ kọ́kọ́ pa kó ọkọ ẹ àbí bẹ́ẹ̀ kọ́ a gbọ́ voice note ibi tí mo bá ti ní Wùmí tó bá pa mí ìwà àtàwọn fámìlì ẹ aṣọ tí mo ní kó má gbèsè lórí ògbèsè lórí a gbọ́ níbi tí a ti gbọ́ tí wọ́n sọ wípé ìyá ìyàwó Mohbad ìyẹn fámìlì ìyàwó Mohbad obìnrin wọ́n ní wọ́n gba $42,000 lọ́wọ́ ọ̀gá ẹ̀ tó fi kú wọn sọ owó yẹn wọn dá padà ìsìn ìbáyìí wá gbé jáde fún ẹgbẹ́ yẹn fámìlì olùṣọ́ ọkọ tèmi tọ́pẹ́ ó gbowó ó gba káà ó gba gbogbo owó ẹ̀ ó ní kó sùdà fídíò tẹgbẹ́ wà yẹn is not evidence. Your evidence is not evidence. Video tẹgbẹ́ wà yẹn the fact that pé actress ni lady ẹ lọ gé fídíò yẹn nínú Yorùbá movie ni that is not an evidence. ẹ kàn ṣọ́ ẹ̀ fún wa lójú screen ibo láti gbọ́ ohun bí tọkọ ẹ ti sọ pé yá sùdà ẹ lọ gé wá nínú movie kan tó ti ṣe yìí inú ògbó tuntun tó bóyá bẹ̀rẹ̀ ti lọ gé wá we don't care. You people should make sure you have evidence. Ìgbà tá à bẹ̀rẹ̀ kí ló pa Mohbad tá à rí gbogbo evidence tó ń pè tó ń touch àwọn family ìyàwó Mohbad ẹ sọ wípé ká lọ sùn ìyàwó ẹ ò lè pa ọkọ tèmi tọpọ ṣọlá ò lè pa ẹ má pa àwọn ọmọ tó ń kójó lè ṣọ sí ẹsìn I'm a Muslim I'm not a Christian so ẹ má pa àwọn ọmọ tó ń kójó lè ṣọ ẹ má pa àwọn ọmọ kí ló ń sọ pé àwọn obìnrin lè máa ń tètè lọ sí tó bá di tàwọn obìnrin yẹn máa gbè lẹ́yìn rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́wá jáde pátápátá tẹ́ ẹ̀ sọ wípé ọkọ tèmi tọpọ ṣọlá ló pa ìyàwó ẹ jọ ń torí Ọlọ́run ẹ̀yin nǹkan náà lè sọ wípé fámílì ìyàwó Mohbad mọ pàǹkó tó pa ìyàwó ẹ agbọ́ voice note ibi tí ó ti point out sí ìyàwó ẹ tí Mohbad ló fẹ́ lára ẹ̀ sọ torí tó bá pa mí ò lè pa gbogbo fámílì mi tó bá pa mí aṣọ burúkú tí mo ní kó má gbèsè mi lọ so now you people are now coming out how far tèmi tọ́pọ̀ ṣọ̀pá I love you so much you are a darling you are so rest in perfect peace but o lè rí justice a máa tó ní àwọn tó ti kú síwájú wọn tí ì rí justice ẹ̀yin wọ́n tó ṣe wá kú níjẹta wá sọ pé fẹ́ rí justice tàgbà wọ̀ náà until taba padà sátì bẹ̀rẹ̀ no ẹ lè lọ and I know there are some people like me that will be having this thing in their mind I know and you say to all justice for Mohbad people the justice for Mohbad movement intentionally ẹ má gbà wọn a lè ní carry over nǹkan tó wà lẹ́yìn o we no go nígbà we no go gree kí ló ń jẹ́ justice for Tèmítọ́pẹ́ ẹ lọ mú evidence wá kọ́kọ́ ẹ̀ ló pa evidence tẹ́ mú wá yẹn a lè gbà you will remember during the justice for Mohbad movement you people say wípé ìyàwó ẹ̀ ò lè pa báwo lè ṣe máa sọ fún akọ́kọ́ ẹ̀ ló pa ilé ẹ̀ sọ fún wa báwo ló ṣe jẹ́ ọkọ ẹ̀ ló pa fún wa evidence ẹ̀ ń gbé evidence ibi tó ti rà àti movie nothing Tèmítọ́pẹ́ you cannot get justice o ti táwọn tó kú síwájú ọba tèmi justice Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. ẹjọgba ó ní wèrè lè tún ṣe lé ń bó mo tún já sí ìwà tó. ọlọ́wọ́ bàbá yín wá gbogbo justice tẹ́ bá wọn. ìkérídò nínú igbó TikTok. àwọn èèyàn ti yà wẹ̀ àwọn èèyàn ti fura gan-an. social media yìí ti bà yí àwọn èèyàn jẹ́ Ọlọ́run. justice ti wá pọ̀ jù lórí social media ní wíìkì yìí o in fact táwọn òkóyè là ń jẹ lọ́wọ́ àwọn ajéwọlé gbogbo wọn ó ṣàwọnú ara wọn. ta ló tún jájé wọlé. wòlíì àgbà. kí ló tún ṣàwọn yẹn náà. a ní wòlíì àgbà gba ṣọ́ọ̀ṣì bàbá wọn ẹ̀gbọ́n ẹ̀ tún bọ́ síta ní máa kan wá ní pé ẹ̀yin ajéwọlé ẹ̀ sì kó gbá wọlé náà ẹ jẹ́ ká fínísì táwọn òkóyè àwọn Peter. àwọn yẹn máa ní problem normal ṣe ọ̀pọ̀ rẹ̀ èyí gangan ló bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ wòlíì àgbà kó tó di pàfàsùlẹ̀ kó tó di pé àbúrò ó jẹ́ ń ṣe lẹ́yìn ẹ̀ ní kó tó overtake ẹ̀gbọ́n ẹ̀. ìyá ẹ̀ mo ṣáàdì yẹn náà tó lọ gbẹ́nu sí máa ẹ̀ wá ní òun náà nọ́rọ̀ burúkú bànújẹ́ fámílì òun náà tóun fẹ́ sọ ẹ sì kó gbá wọlé náà ẹ jẹ́ ká wọlé yẹn ẹ̀gbọ́n yẹn ní spirit ló ní kóun lè nà ó ní òun wá find out later pé even though ó ti ní plans títí ẹ̀. Okay. So,